your question? Yeah, please. Okay, I don't know, maybe if you only just recently joined, but if you had heard what I said at the beginning, regardless of how the situation, whether it was a setup or not a setup, the parent is the name, I don't think it's her biological mother, I think that's just the lady that she's staying with, but let's just call her mother for now. The mother is 100% at fault for using the child as a pawn in any manner. That is not what I said. I literally said when Mr. Yomi was talking, I do not dispute that matter, regardless of how it happened. The child is under your care and is under your guardian. You are 100% responsible for anything that may or may not happen to the child. So whether or not it was Mr. Damola, it was this time. The mother is at fault. The Damola one, whether you know how Nigerian bloggers are. If they choose to just speak about don't talk about bloggers. Why they arrested her? This guy was arrested though. And he was allowed to go. After confessing that yes, I slept with her, the guy said this person is sleeping with me. They found sperm and they allowed him to is there any evidence of that? There's not been evidence. I can't testify and I cannot speak. I'm only speaking of the video that I saw. If there was I just posted I'm listening to you. I just posted the mug shot of the guy. Yeah, I saw he wasn't arrested because he went to preach to the girl. Right. The only evidence available against Ijesha was the one he was breaking the girl's hand. Yes. Could be on your sister. It's only sexual harassment. This guy in question, when he was spam, you don't understand. I understand your point. You're not getting it. You know, boss, what I think is a lot of people, is including this person, this note, they are rigid because they are what they believe is what they believe. They don't know what they believe. The reason why we're here, that is the reason why we're here is to clarify. Wait, please. Because I know a lot of people. If you're going to say maybe you should have some manners when you're talking. They don't have understanding of this. You're not calling. They don't have understanding of this case. You don't have. So I wasn't speaking French when I was we need people to know what is going on. Exactly. Please, no, wait. We want to understand this case better. Exactly. So if people do not understand, if I don't understand something and I'm asking a question and Mr. Yomi is answering, what's your mouth? Maybe you don't call me Vijay because that is not my point. I was just trying to understand Mr. Yomi's standpoint on the case. That was it. Let me explain to you. No, she actually came for argument, and I don't think it's right. You're not going to tell me what I think. What's going on? No need to argue. Hold on. Kid boys, it's okay. Now, notes. Let me explain to you. There is no evidence against Baba Ijesha that he slept with any child. Of course, yes. Princess herself cannot even testify or witness that I was there or I saw evidence that Baba Ijesha slept with this girl when she was 7. No doctor reports, no physical witness, no incidents of like, I saw that girl that time. I saw blood coming from her. I asked her, she refused to talk. It's nothing, it's blank, it's empty. She did not even say the girl told her. She said the girl told a friend. And that friend said, I am not testifying against Baba Ijesha. That is not what happened. Now, put that aside. That means Baba Ijesha sleeping with the girl, use car key, no evidence. Now, this time, she now said it was because of that I set camera. Shabi, you want to know whether Baba Ijesha will do it with the girl? By law, by normal common sense, you wait until Baba Ijesha come to your house. But unfortunately, Baba Ijesha does not know where that house is. You are not getting it. That is not a house that Baba Ijesha even know. So she needs to invite him, give him the address, then place the girl beside Baba Ijesha. And inviting Baba Ijesha is for a movie. That is not appropriate. You understand? Why are you setting camera for the person that doesn't even know your house? Sorry, if the police say, set the camera, we want to know whether he will do it. And he said, okay, when is he going to come? He said, he doesn't even know where I live. So why do you say you want to set camera? Yeah. Because it is
an organized crime. Of course. And it Thank you for says- explaining. Thank you for explaining. I completely understand that point. So obviously, I don't know what's her name, Kid Boss. When she was previously saying I came to argue, I wasn't speaking French when I was talking. I said I just want to understand your standpoint because there's a lot of things. There's a lot of class captain. So, okay. So can you hear me? Yes or no? I mean, you mean, I can hear you. Okay, so Not you like I can can hear you, but I want to. What I'm trying to tell you is Exactly. I understand what you're saying, but the thing is, when Mr. So not to side anyone. Of course not. But when my thing is, when Mr. Yomi was explaining, you now said something like, let's not have rigid viewpoints, so and so. I did not come here with a biased mind. I came here and I asked questions, and 90% of what you said, you were saying the girl is 14, truly. That's where they talk to you in my head because You were saying she's 14, you were like, as if you had the age or whether or something. not the girl is 14, Wait, the age is clearly subjective to anybody's opinion because she looks old enough. I'm not that one was not up for disagreement. That was not what I was saying. Hello, my dear. I'm listening. Naturally, between you and I, you're a very intelligent person. If without this case, with the girl coming in front of you, you are likely not to be 14 as her age. You might pick 13, you might pick 19, you might pick 17. You cannot tell me you have the monopoly of knowledge of knowing the exact age of every minor that comes before you. It can only be a guess game. And the law says, even logically said, if what you are ready to give out is a guess, don't choose to know it. So basically, as we speak now, despite the case going to trial courts and appeal courts and Supreme Court, it is still a guess game. The age game, and the girl's age is still a guess game. I'm telling you on my honor, even Lagos State government, they don't know the true age of the girl because nothing was established. And I'm telling you again, the girl was writing different ages because they never knew the case was going to go to party. So when she wrote her age in Sabo police station, when they got to party, when they said, bring the girl, when you write your statement, this is another command. The girl forgot the age. She wrote a different age. And it was still the Lagos State government, and I can tell you the DPP, Mr. Current DPP, was one defending because the woman that started the case left. The former DPP then left. Do you understand? So what we are trying to say in essence is that we might accept that what Baba Ijesha did, kissing the girl, licking the hand, because the girl is like a daughter to princess, is morally wrong. But if it will be criminally wrong, probably because the girl is 14. But this 14 that we are all agitated about, even that they went to court for, they deliberately say we will not touch on that age. By number one, not asking for the birth certificate, not allowing the mother to come and testify, not going for medical examination. The other option that would have used in getting the true age of the girl is Damola, they call her that investigation got in sleeping with the girl. Now, the guy was meant to be charged alongside with Baba Ijesha, including the security of the house killing. But the guy had already threatened that if they should take me to that court, I will prove the age of that girl that she's an adult as at that time. She's my girlfriend. I did not sleep with a 14-year-old. I didn't sleep with a minor. She's an adult. So if you take me to that court, knowing the implication that if the guy maintain and give evidence that the girl is like 19 as they claim then, Lagos State government, princess, a couple of them, to be paying millions. In spite of the video, that is a story, what you can hear. They will be paying damages and they will say sorry to the man that whatever he did with the girl is two consensual adults. So why should princess record them and throw it to social media? It becomes a crime on the part of princess. Simple thing. But because even the judge, during delivering a judgment, said, I can confirm that, of course, there is no intention to have sex or rape the girl. Because it doesn't make any sense. Possible princess, I want to go and escort. The girl is not Baba Ijesha's girlfriend. Baba Ijesha needs to rape, force her, punch her, tear her bra, and princess, who is the colleague, gone to escort someone that she's coming back. Should make any sense, babe. You will not agree that the intention of the man is to have sex. No, his intention is just to only kiss, smooch the girl, touch her boobs, and then relax her and say,
You know, because that is what they want just to do. And I was trying to explain that they went to cut that part and said, Yomi Fabiyi said he only went to kiss and touch books. You know, all these terrible criminal blogs that are faceless and enjoying the anonymity of social media, they believe they have the leeway to destroy anybody's life. It's their own lot. They can only brainwash people that are ignorant and, you know, that fall for their bait and stuff. That's why I'm talking what I'm talking now. Governor Sanwo-Olu sọ ní tí mo sọ ìgbà sọ kọ́ pé chief judge Nàìjíríà wa ohun tí mo sọ yìí wọ́n mọ̀ pé òótọ́ lè mi sọ. And it takes a whole lot of courage to see somebody of my status to maintain this. The only mistake they were making is Baba Ijesha is Yomi Fabiyi is doing it because it was Baba Ijesha. I don't do things because of sentiment. I trust human rights. It's my forte. It's what I want to do. And I know that Nigerians, let me say 95% of Nigerians, they don't know their rights, they don't know the law. And they'll be saying Nigeria is a lawless society. If people can be encouraging torture by police officer, they'll say, I get torture. That means people won't know. They don't even know their rights. But they will see them come on social media and be trying to form public opinion. That is why the political class, they continue to exploit the Nigerian youth. Look at even Iyabo Ojo, the old nonsense. She has a hand in Mohbad's death. The friend testified. The driver testified. What did Lagos State government and police did? Lagos State police did. They covered everything up and they gave her a leeway. She's enjoying. Now an investigation was done. She's now seen as a suspect in the death of Mohbad. Spending Mohbad's friend said, even when Mohbad was bleeding inside the house, this woman was cursing Mohbad while the guy was in pain. Now, they took Mohbad. He said, why did you take Mohbad to hospital? He said Mohbad does not like hospital. But when it was already late, they took Mohbad to two hospitals, and the two hospitals said, you brought a dead body. Is that not a serious crime? When they were going to be burying Mohbad, Mohbad's wife, packaged jazz and white clothes, throw it on the coffin of Mohbad. Iyabo Ojo saw everything. She put Wunmi under her elbow. And none of you people that protested, you're all irrelevant. She even came out and said, I regret asking for the exhumation. So it's absurdity. You need to start playing a part. Stop staying too much on social media. Educate yourself. Get informed. Balance the story. Stop tilting towards sentiments and emotions. Understand that objectivity and logical reasoning is the key for a young person. You are nation builders. All the parents now are getting old. If you are still in this kind of thinking, how do the country get better? Do you now understand? How do we now include what's it called? Damola Ati Okele in this? How do we bring them back to this case now? If they want to, is it Baba Ijesha or Princess herself that will bring them back? Only the government or the police can revisit the case. Even it's so terrible in this country that in the light of a new lead, you will still be begging the government to do the right thing. We don't have a working system. Majority of us, we have millions, we have 250 million Nigerians. Only few people understand the nitty-gritty of rule of law. What we do is social media and nonsense and sentiment. That is why all these blogs, they will be dictating the pace of the country. They will be ambushing and setting people up for dragging, and you'll be following suit. Because that is what everybody is raised with. Our parents are not contributing into nation development. They are interested in witchcraft. How do we destroy this person? That is why we are so good. They are witchcraft. Go and look at the parents. They are full of evil, and that is why they will change what I say. They will cut it apart. Let's destroy it. They are killing the country, and they are killing their own children and their own existence. And that's what people want. Conway, I said we all start putting pressure. I have put up the letter I wrote to the government. You saw the letter. You saw the response. I wrote to them, go into the investigation. They said, if we get a new stop, but we cannot disclose the school of the girl, the skinnico. You are meant to disclose it so that we can get the real age of the girl out. Arrest Damola. You try and say you want to sentence Damola to life imprisonment because that Damola Adekola's pen was found and that the girl said this person slept with me. Is life imprisonment direct. Evidence is one.
Now, the Amala Adekola will not want to go to life imprisonment. They want to expose princess and bring the true age of the girl and say, I did not sleep with a 14-year-old. I slept with her, yes, but I didn't sleep with a 14-year-old. I am not a pedophile. And while he's trying to prove his case, immediately he established the true age of the girl as at the time Baba Ijesha was kissing and licking her finger. If it turns out that the girl was an adult as at that time, then no crime has been committed by Baba Ijesha because there was no force, that was not a rape, and the consent was given by that girl. The only reason why everybody's shouting pedophile, he lead the hand, is because the girl is said to be 14. If the girl is not 14, to get paid almost 25, one lakh, they are both adults. But these people, they will be acting like it is justifying their love for children. Go and check them, they are all hypocrites. Only would they belong to any child rights NGO. They will only become an activist on social media. They will only, and that is where we have the problem. That is why the political class will say, this is not a generation that really care about this country. Let's continue to exploit them. They will deceive you. Any case, somebody will kill them, let's turn around and do it. Okay. Well, someone said Amala has not committed any crime if their union was consensual. If the girl is an adult, if the girl is fully 14, Amala Adekola will go for life imprisonment. Baba Ijesha has been punished for kissing the girl's hand if she was 14. Saying that they should retry Baba Ijesha, they cannot retry him again for the same crime. You can't go to jail for same crime twice. So most of these people, they have no basic knowledge. They think when they give them coins or they want to do video so that people can come to their page, they should go and carry Baba Ijesha again. It shows that there is high level of ignorance and arrogance that goes with it. Why would they get better? When the young people that are supposed to be knowledgeable, intelligent enough to understand that that is how the law works. You cannot try on that same crime. The only reason why, when they go back to the case, they arrest the other people in the light of a new evidence. Okay, Baba Omo 14, but age or age money. No shame okay, and the Baba Ijesha, and of some okay, so well, if the girl is an adult, they're sorry, it's not a crime. But the old almost 7 years, on your crew wants a bishop put one court. That is why the police came to lie. They did not have access to the CCTV. Mr. Kowe, sorry. Sẹ́rí kọ́lọ́ sàánú lọ́rọ̀ Baba Ijesha yẹn ohun tó fẹ́ ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ ẹ̀kọ́ ló pọ̀ fún Baba Ijesha ń bẹ̀ àti ẹ̀kọ́ fáwa náà ta jẹ́ ọkùnrin bẹ́ẹ̀ ni yóò fojú hàn gbangba wípé apá kan kíní kan bá gàjà òjè apá ẹ̀ kan gùn jù tán lọ àbòsí ó wà nídìí ọ̀rọ̀ yìí ó fojú hàn ariwo àtẹkùn àtàbòsí òun ló ṣẹlẹ̀ jù nínú ọ̀rọ̀ yìí nígbà yẹn. Ṣòtì tí ò bá ṣe bẹ́ẹ̀. Tí ó wà ní ọwọ́ Ìyábọ̀ ọ̀nù ìjọba máa sòrò fún princess yẹn. Ìyábọ̀ yìí náà ní ṣe gbogbo ìbálà yẹn. Ariwo àtẹkùn yẹn ni. So nígbà tẹ wá ṣe gbogbo nǹkan yẹn, ìbéèrè tẹ́mi béèrè torí mo ṣe fídíò kan recently lórí ọ̀rọ̀ yẹn gbà tí princess ń sunkún lórí kinní tó ń sunkún egbére kan káàkiri. Mo ń jẹ́ kó yẹ pé kó lọ wá jókòó sí. Okay, Baba Ijesha ṣe àbí? Ó dà ó ṣe kò tún ṣe. Ṣé bẹ́ẹ̀ ti rán lọ sẹ́wọ̀n ó dẹ̀ ti dé? Ṣé kó lọ bẹ́ sómi ni? Ṣé kó lọ kúngbà tó tẹ̀wọ̀n yẹn dé ni? Kí lẹ tún fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? So ẹ jẹ́ ní ọ̀rọ̀ àwọn pípù yìí ìṣẹ̀lẹ̀ máa ń gbé kẹ́ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kí ẹ̀yàn máa gbàdúrà fún Baba Ijesha kó rí láìfọ̀ ẹ̀lú kó fa everybody wọn lọ́wọ́ they will pay for it later. They are going to pay for it. Láìpẹ́ tó fẹ́ lò lọ́níwọ̀n tó fẹ́ kó lò ó ṣe òpérù Ìyábọ̀ yẹn ó máa ń ní lọ́kàn pé ẹni tó ń bá ti pamọ́ lẹ̀ kò gbọdọ̀ gbérí mọ́. Bó ṣe rí pé Baba Ijesha ní pé ó sọ̀rọ̀ padà yẹn ó ti di problem fún pé òun máa fi àwọn bọ́ọ̀lù rẹ̀ láti òun lọ ṣe wá lọ ní fídíò ẹ mọ fídíò tó ti ní tẹ́lẹ̀. O gbọ́dọ̀ stop. Ibo ni audio fídíò yẹn wà? Ibo ni audio fídíò yẹn wà? Ibo ni audio fídíò yẹn wà lóòótọ́? Ẹ lè rí láíláí Ibo ni audio fídíò yẹn wà? Ẹ́díò tẹ máa gbọ́ ní ìgbà tí Baba Ijesha ń bẹ̀bẹ̀ nìkan. Ibi
just like I have a question. Wọ́n lè ó ti dé padà ó dẹ̀ ti dé lábìínú jàre mọ́mì Navazi mú bọ̀ ó ti dé padà ó dẹ̀ ti dé láti wá lògo tọ́rọ̀ bí kò lè rí lòdì so ó máa lò kò sí nǹkan tó fẹ́ yẹ sí ẹ ló ṣe kò ṣe ó ṣàti lọ jìyà ó dẹ̀ ti dé nìyẹn so wọn bá máa sunkún kọ́ máa sunkún kiri sókàn dùn mí Bíọ́lá bóyá nítorí pé Bíọ́lá jóbìnrin ló ṣe bẹ̀rù irú fídíò yẹn èmi kọ́ mi lè delete ẹ̀ torí kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ mi lè bring down fídíò yẹn láéláé lórí platform mi mo máa fi síbẹ̀ ni kò sí tó lè ṣẹlẹ̀ ó ṣàti lọ ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ṣé tó wá fẹ́ tún gbé ni wọ́n lè wá tún gbé pé ó dẹ̀ ń fi àwọn kan pé kọ́ má tún lọ fẹnu jóhun náà bọ̀ ẹni tọ́lọ̀ wò jábọ́ yìí ò lè jábọ́ kí ọba jẹ̀ṣà má panic. wọ́n ti kọ́ káńsù Bíọ́lá náà ṣó fún wọn ni ṣó ṣe pé ṣó sọ̀rọ̀ tí ò dání ó yẹ kí ṣe ní pàṣẹ. èèyàn yín tá fi èèyàn ó ní kó wá sọ sáìdì ẹ̀ ní kóòtù gan ṣé máa ń gbẹ́jọ́ ẹnìkan dá kóòtù ìgbàdá yìí lọ gún ẹ̀ only you that speaking here there and everywhere. Yes now. So why this thing? You were not ready to listen to him then. Gbogbo yín tí ìwọ ẹni tí ìyàwó jẹ bó ṣe kọ́kọ́ mission bó ṣe rú Kẹ́mi Olúlọ́yọ̀ pa nìyẹn very dark man tí gbogbo yín ṣe kọ́ lélẹ̀ ni ṣé kí yẹn ò padà lẹ́wọ̀n yìí ṣé kò lọ sẹ́yìn ó mission kóhùn fún yẹn jẹ gidi ó ń lọ́wọ́ tó ti ọ̀gá ìṣà Liza Anjorin Yomi Fabiyi gbogbo aró ti fún jẹ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dínú mẹ́láyè nígbà tó bá ọdún yorùbá jáde ó sọ fún yẹn pé màá jẹ́ kó mọ̀ kóbìnrin lóṣù oṣù agbára obìnrin tó máa ń lò nìyẹn òun làwọn ṣe jáde pé tó bá bàbá yín kẹta ọ́n ní nàrà bá lè fẹsẹ̀ tó fi yẹn kún ní gbúrò wọn mọ́ iṣẹ́ tó wù ní nìyẹn ẹ wá wo òṣèré tíátà wo which actress or actor lẹni tó nírú wà yẹn. kò sí o èmi ò rí mi o ọmọ àti wẹ̀rẹ̀ actress abuké ayé ò ṣe fẹ́ nìkan o mi ò rí kí mi wọ́n ti o. wà pẹ̀lú Ṣèyí Tinubu agbára wẹ̀rẹ̀ tó ti lọ láti bàyẹ̀ nìyẹn o pẹ̀lú MC Olúọmọ agbára tó ń lò nìyẹn o kì í sọtọ́ fún ilé ni pẹ̀lú àwọn oògùn fẹ́fẹ́fẹ́ àwọn yẹn ní kọ́ńtìtì máa gbọ́ sí pé ẹ̀ ń fún ọmọ ìlágbára ó gba yí ọkùnrin jẹ́ lọ something máa ṣe yín because gbogbo dẹ́ ṣe yẹn orí burúkú yẹn mọ́ Nàìjíríà orí burúkú tí kẹ́ ṣe ti pọ̀ jù ẹni lùtùtì ọ̀fẹ́ náà lè lọ sẹ́wọ̀n ẹni lùtùtì ọ̀fẹ́ bá orúkọ ẹ̀jẹ̀ ẹni lùtùtì ọba finish ẹ̀ ẹ̀ wò bá tí mò ń ṣe human rights tí mò ń sọ̀rọ̀ pé princess should be arrested for parental negligence. It's a germane protest campaign. Nínú kéésì bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn, mi ì sọ pé bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀ṣà ṣe kò ṣe, èmi ò mọ tó ṣẹlẹ̀. This guy said, màá yóò mọ̀ pé màá bẹ́ẹ̀ nà tó bí owó, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí olórí burúkú Davido yẹn, ó pè yẹn gbà yẹn. Wẹ̀rẹ̀ nínú olówó tó dàbí iṣu àká, iṣu náà ti ṣe wùrà, tó ti gírọ̀, kò mọ́ àtì, wéètì tó gbé irun bábà ló ṣe tẹ́lẹ̀, mo bó ṣe wọnú industry wa. Gbogbo àwọn wèrè burúkú yẹn kó ogun ọjọ́ kiri kan tó kẹ́ bá kí wá gbogbo ọkọ̀ yọnu sí lára bí olórí burúkú báyìí àti tí wọ́n tẹ́rọ̀gì sórí ẹ̀. Gbogbo àwọn wèrè yẹn kó wọn jọ pọ̀ ẹ wá wọ́n sùsùn wọ́n ń sọ̀kọ̀ gidi èmi jà ẹ wá ń sọ bálabàla wàá lọ fẹ́ gbogbo blọọgì rẹ máa fún lówó ó yá àtàkì Yomi nígbà tí ń ṣe bọ̀ láti 2000 ṣé mi ò jẹun mi ò kọ́lé mi ò ra mọ́tò mi ò ṣe fíìmù mi ò lọ lóyìnbó gbogbo ọ̀kà burúkú yìí get enough to stop gbogbo public béèrè pé justice for Mohbad ẹ wo millions of people to protest now they are diverting the entire stuff ìyàwó Mohbad wọ́n ti ṣe investigation ní Abuja the presidency said they should go and re-investigate we wrote petition to the president they took the case from Abuja to Lagos to Abuja they did their re-investigation and they lined out 7 key suspects that have been alleged ìyàwó Mohbad yẹn wọ́n tún ní she is accused of theft criminal intimidation concealment of evidence and murder nígbà tó dé Abuja ó tọ̀nà rẹ̀ yìí she was arrested the next thing they released her so all of you that protested there àwọn tó ń fún lówó agbára lórí yìí nìyẹn pé jámù kankan that is the country you want to continue to live in gbogbo alábàpadà kú later gbogbo alábàpadà kú but what about your children. You now realize that Nigerians mean koko. Jamu koko. That is what we are fighting. Agbára burúkú yìí ẹ̀mí ọjọ́ sí rí. Ṣé ilẹ̀ máa kọ́kọ́ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni? That you believe that the power you have is to continue
to rubbish the Nigerian masses and the Nigerian Oh, èmi ò rò pé agbára ni system wa tí ò gbádùn ni. Jọ sá, mo ní question wa system. ẹ jẹ́ kí navas kan tó yẹ question. You can only do it where the system is not working. Talk to Jare. Gbogbo wa la mọ̀ pé princess ti rí ọ̀sán. Mo ní question kan, ṣé bá ṣe agitate fún truth tí ẹ̀yin bẹ́ ṣe agitate fún truth ṣé kò possible kan revisit case yìí ni despite that she's not around? The truth can be revisited, but the truth of the matter is this: if they revisit the case, Lagos State government, if eventually want to your 6 count charges, gbogbo ìtọ́jú ojúlówó crime gidi wọ́n ti yọ kúrò lórí bàbá Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ni. They have to remove it because wọ́n rí pé irọ́ burúkú lọ́pàá mọ́mọ́ yẹn, but ìgbésí tó wà bẹ́ẹ̀ yẹn, he must be travelling with that cross of guilty. And despite the fact that process of the evidence, of the gather evidence here, on a normal day is not tenable in any court of law because it was not done by police. Now, okay, you are not seen, we are said that the way they are gathered the evidence is not okay. Now, you touched a 14-year-old. The onus is on the police and Lagos State government to prove the age of the girl, so that Baba Ijesha will know why he went to court, prison, and was punished. Then why would you punish Baba Ijesha for licking the hand of a 14-year-old, and you left the person that had sex with a 14-year-old to walk free? The same 14-year-old person refused to ordinary birth certificate jáde into lower no. So whether the man is active, whether it was a trap, whether he naturally had developed feelings for the girl and the girl accepted, the core of the matter is there was already contact between both of them. How did we come about it? Why was it scheduled? Most of these people on social media says we don't want to know how it happened. It happened. The law does not look it happened. You are judging the whole matter from the side, and they are telling us that we are looking at the case entirely to keep quiet. We know our justice system. And the top finish, and they are saying we should stop talking. And you understand? So whether anybody likes it or not, somebody is saying develop feelings. We, every human being, we have right to sexual feelings. Most of you don't even know. Number one, only right to sexual feelings. Pastor, you right to sexual feelings. Your father has right to sexual feelings. Your governor has right to sexual feelings. Your president has right to sexual feelings. Your soldier has right to sexual feelings. Now, do pastors, do they fall to temptation by going into adultery or fornication? Yes. But that thing, that fornication, to shepherd anybody underage is crime. But to shepherd anybody, to get adult is just a moral offense. It's not a crime. Now, presidents, they do the same thing. Your father do the same thing. Your mother fled, my mother fled. Your father fled, my father fled. Your son fled, my son fled. So everybody, we have rights to sexual feelings, and flirting is a social culture. Flirting becomes a crime if you flirt with a minor or a child. Now, the onus is now on princess to get only power, the care of that child, the protection and custody of that girl is in her hand. Why do you throw the child into where she would? Now, even if anybody thinks, oh, she wants to gather evidence, you might say that on social media. You might say that in the corner of your room. But in the court of law, the big case in law, do you have right to ask a minor to submit herself because you want to gather evidence? No. Does our law allow that? No. Why are you acting as if it is part of our law? I'm speaking law, you are speaking. Hey, TikTok. Only TikTok, let me see my religion. And so, Thomas didn't get a job. They might deceive and I came as a bit. Bomber, yes, you segment of Ijesha. Plan a princess. You are only an hypocrite and you'll be bringing problem and cost to this country because you are an hypocrite. You know the sitting of that girl, everything the girl did was pre-planned and they arranged it with that girl and it's punishable with life imprisonment. If she's 14-year-old, it is a criminal offense for any adult, including police, to groom a minor or a child to be engaging in any sexual activity.
If the girl is not touched, no evidence can be gathered. That means she must be touched, and she doesn't want to be touched. You ask her to sit there because she rely on you for food and shelter, and you make sure that you must be touched because we must gather everything. Do everything to be touched. Because without being touched, there is no evidence. So why do you want an innocent child to be touched? Can any judge come out and say it is tenable under the law? But child protection. We have wrong people in government, and they're saying with the likes of the Iyabo princess, I should keep quiet. When all my life I've been fighting for children, fighting for abuse, sexual abuse against women. One of my so I should go to Sori Kodoni, it means what in against rape, what to protest relationship against rape, what to defend your Canada, what to be Yamosi court, don't know my and why you go away because some criminals have access to social media, but any on the fake account, you know, the blog don't support me. Back to where they can't give you, in 30 years' time, it's also in my house. Tony, everyone know I'm facing level me, and what do you see your family is sucking me? And we are backwards. We are arguing with him. Now we are having the knowledge. So he's actually been right. When we say, Timbati is part of later. Bishop, I'm going to come in, because you're going to free me, I'm going to come and see the gutter, baby, parking motor. And why be doing okay, you guys don't have to come and see that. Fashion to make sense. We all stand with you. Because the rubbish touching here, and you cannot judge by saying, everyone CCTV recording a lot they denied the court and the investigation, the full video. Princess don't know any decided to my favor and they proper prosecution. And if you don't want to look, and if you don't like to kiss me, to my job, 5-year-old, 7-year-old, will know. What if the man thought he is dealing with a mature girl? So when you the mother, you don't do nonsense, it's criminal, it's evil, it's wickedness. How many you go the bone of contention? You want to present the show, you want to call it Brooklyn and it's not because she cares about that girl. She just wants to destroy Ijesha and she's ready to use anything. Because why would, throughout the time, even when she was why is Princess not asking that Dabola should be prosecuted? Any honest person should say, Princess, you've run to London, but you knew your neighbor was sleeping with your daughter. He was arrested. Why are you not asking for his arrest and prosecution, even while you are in London? Why are you silent about him? You knew he was arrested when Ijesha was arrested. Why are you not bothered that he was not even charged to court? You don't have evidence that Ijesha slept with the girl. So why are you not talking? Why you and your co-travelers where they take your brother, you don't know why even the Iyabo. Why are you not talking about it? Want to challenge the Iyabo here? At the time you watch a video in 2025. I am challenging both of you. Ask the justice government to do it. Iyabo Ojo went behind me. Who they not do your court? Who they started when they come from the judgment? Without me being aware, one sounds me later, me be coco. Ìwà ìkàbùrúkú tó bá ṣe yẹn ìjọ ìwòsàn pé eléyìí ò padà gé ọ̀hún wájú wọn. Without telling me, ìwọ tó yẹ kí n ti gbé lọ court kó ti lọ́ máa ṣe wọ̀, ó rò bó mọ̀ yan ni. Ká ló mú èèyàn tí mo mọ̀ tó fẹ́ kó ń kó dàgbà yẹn, á máa bẹ̀ mí ni. Mo gbójú pé wò, let me leave this girl. Wẹ̀rẹ̀ tí ṣe bẹ́ẹ̀ ni mo tún kí. Mo kàn kí torí pé mo báyìí pé I am a loyal breed. Ẹni pọ́n mi lé náà, ń gbà yẹn sàṣì gan. On the 20, October 20, Iyabo Ojo kan náà ló wà ní káàkiri tó bẹ́ẹ̀ ṣọ̀kọ́ wá sí láìpẹ́. Mo ní gbogbo ilé ìtajà ní argument yẹn kò yé ni. You can have argument. O lè fẹ́ bring me down. Mo ṣe fíìmù, mo ti lè lọ́ọ̀tì bẹ́ẹ̀ ló padà. Let me leave her. Bẹ́ẹ̀ mo fún jẹ́ gidi. Àti mo mọ̀ pé mo fún jẹ́ gidi. Kó lè mọ̀ pé wèrè wà nílẹ̀. Ó jẹ́ sílẹ̀ jàre. Mi lè máa bọ́ mi lè máa jà bí obìnrin. Wèrè rẹ̀ bóyá mo fọ́ fún wàásù ẹ̀wọ̀. Ọ̀rọ̀ bá máa ṣògùn ju anything lọ wà láì. Kọ́bìnrin tọ̀tọ̀ ni. Àwọn ètò lẹ́nu lẹ́yìn ẹ̀sẹ̀ jura wọn lọ àbúrò burúkú náà tó ní ẹ́. Mo sọ fún ẹ pé o lè fojú kodù o fẹ́ kókò kú lójijì lọ́jọ́ kọjá. Tó lè fojú bodù mọ́ o fẹ́ kó yá àjẹ́ tó wà láyà ẹ̀ àbóyá wèrè. Ẹ kàn ṣe orí burúkú ẹ ṣe kàkiri ẹ ń ba yá àwọn èèyàn jẹ. Tó máa ṣe bá lọ fẹ́ gbé fẹ́rẹ́ dàpọ̀ ẹ̀ nìyẹn ni ó ti fínísì bọ̀bọ̀ yẹn náà. Ó ti fínísì ẹ̀ dànù.
these are even people that are close to your colleague in the same industry. You know, agbára wèrè wọ́n nìyẹn. Ìwọ kan náà ni Naira Marley yẹn sọ ma bring it down. Yomi yẹn ma bring it down. Màá bẹ tọ́tọ́ bí owó. Ìwọ Yomi yẹn kẹ̀. Oníkan tó mi. Ó bẹ̀rẹ̀ sí gbé àwọn èèyàn. Ẹ bá mi fún jẹ́. Ó pe Túndé Ẹ̀dínà tí olórúkú yẹn náà post. Àti àbọ̀ what do we do now? Mo ní èmi. Ṣé mo kọjá ìrìnàjò lọ́dọ̀ ògbó yìí? Ṣé mo jẹ́ ẹni tó fi social media lórúkọ yìí? Ṣé mo jẹ́ ẹni tí ò ní talent? Tó máa ń sọ pàpà táwọn ṣe fíìmù, táwọn act fíìmù, táwọn produce fíìmù gidi. Ẹ kò sọ fíìmù gidi tí Iyabo yẹn produce. Kọ́mú èmi Fúnkẹ́ tó yí gbogbo ẹ̀ kọ́mú ẹ̀ jáde, ṣó lè wà láàrin wa. Pọ̀tẹ́ bá ní gbogbo àwọn tó jáde tó sọ̀rọ̀ báyìí, gbogbo àwọn tó ń níran nídìí iṣẹ́ tíátà ni. Kìíní kan ọmọ ẹni sàyẹ́gbè nínú lówó gbogbo wọn yẹn gbogbo lọ́sí wá. Wọn wọ sún industry directly, wọn wá gidi, wọn lọ́gà gidi, wọn ní aṣọ gidi lórí ìkọ́ni iṣẹ́ tíátà. Wọ́n ní kìíní kan tó kẹ́ bá kí wá, ẹjọ́ talent wo làwọn yẹn. Wọ́n kàn pàrọ̀ fún yín, wọ́n fi ń lókìkí torí social media. Wọ́n ní kìíní kan Chloe, wọ́n ṣe big brother, ṣáwọn yẹn ni wọ́n ní talent. Ṣé Davido yẹn jẹ́ tó ní talent wọn ni? Ohun rẹ̀ bí ohun bí olórí burúkú, gbogbo wọn sọ̀rọ̀ sí nígbà yẹn. Ẹ wo ìkíní kan tó fẹ́ tó yìnyẹn, rọ́ọ̀gì ló tẹ́ sí lórí. Òun náà ṣàkábà sọ̀rọ̀ bí ẹgbẹ́, gbogbo wọn yẹn fake life. Ìyàbọ̀ kò sí acting gidi, kò sí fíìmù gidi. Ẹ wá wó sùsùn, èmi tẹ́mi tí mo ti ń build career mi as a human rights activist, ẹ wo bó ṣe ṣe wòye nígbà yẹn. Tí mi bá fi ẹ̀mí mi lẹ̀ kí n gbé ẹrù yẹn sórí nígbà yẹn, bó ṣe máa náà bá jìṣà lọ sẹ́wọ̀n gbére rẹ̀. And ó tún wá jáde sí ẹlẹ́lẹ́nu tún jáde ojú tí wọ́n báwo la ìfẹ́ sọ, how can we explain to the world? We said Baba Ijesha was guilty. He was found guilty. He was sentenced for having sex with a child. They cannot explain that. How do we explain to them that in 2021 to 2025 he's out? How can we say we said 16 years? What is power from going on? Because most of you are ill-informed. You run around with arrogance of ignorance. And if I'm supposed to 16 years, tell me 2 years, but 16 years, you love and to have 16 years, no matter 3 years for months. Ṣé ẹni tó fún 16 years prison calendar wo ló máa jẹ́ 16 years ẹ lọ́wọ́ fídíò tí prison ṣe ṣètà tó fi bàbá ìṣàjáde ó bẹ̀rẹ̀ sí ń parọ́ ṣé rí bàbá ìṣàjáde yẹn wọ́n fún ní 5 years 3 years 16 years ó lò ẹ mọ̀ pé prison calendar wọ́n ní consecutive ẹ lọ́wọ́ is concurrent nígbà tó jáde gbogbo wọn fọ́ lẹ́kọ̀ọ́ pé so bá ṣe deceive public to time by the government and the court they know what they are doing. Yomi Fabiyi yẹn ló sòótọ́. That's why Baba Ijesha could not be sentenced to life imprisonment. Because there is no evidence that he slept with any child. Nowhere, as Bashe saw it. They profiled 6 count charges against him. He won 4. He was found innocent of 4. So when you want us to talk about Olaka Niko, I won't be as foolish like people. Because Bashe Olaka Niko don't be. So you will set camera for somebody that have not been to your house in the last 7 years. What kind of investigation is that? You want to set camera down for somebody after you told the police. So I'm not going to say, oh yeah, we'll set the camera here. I will not investigate your opinion. See your opinion, Thomas go no so cook she personally. Personally, to make sure to one set the camera for any 2 daily. The question is, when you set the camera, you are setting camera for somebody that doesn't even know your address. Ẹ̀gbọ́n Yomi ẹ̀gbọ́n lẹ o. Ẹ̀kú ètò. Owó olúwa give everybody o missing nation. Expander. This is your first time on my page. Let me introduce you. Mo ti wà lójú wíńdò ti sọ. Ẹ̀gbọ́n lẹ̀gbọ́n. Mo ti wà lójú wíńdò, mo kàn farabalẹ̀ gbẹ́tò yẹn. Àbí ṣé mi ò wí rẹ ni? No, òótọ́ lẹ̀ ń sọ náà, òótọ́ lẹ̀ ń sọ. Onílàjẹ yóò welcome. Spider ẹ̀kọ́ lẹ̀, ẹ̀gbọ́n mi, bọ̀dá Yomi mọ̀ pé once in a while, tá a bá ń touch àwọn ibi tí fact wà. These people tend to make it look like pé a ní personal. Bàbá mo kí yín o. Bàbá olúwa mo kí respect.
Taban touch our fact. These people they try to make it look like we have a personal problem or issue with them. No, we don't have personal problems with them. We don't have any hatred towards any of them. The fact that any people normalize the evil act towards others, every one of us will play along. Point out so that few people told won't pay one more. Because anybody to support Baba Ijesha, but you for come any time, but you for work come any get, but you tell on you, it's okay. Simple. But the fact that I say impose a pay or rape, a sheba, or shawo, oku Baba Ijesha, okumo, but video tarinye, that is a set-up video. Even the court to one law, once he absorbed Baba Ijesha, there is no way Baba Ijesha slept with that girl. Yes. No way. Once he is found innocent, they removed everything. These people only deceive Nigerians that Baba Ijesha was sentenced to 16 years because he had sex with a child. He had sex with a 14-year-old. It's a lie. The only crime he committed and why he was sent was because of the meanwhile, who was arrested? Toja princess Gongo. He even accept that. Do you follow that at that time? Yes, now. Mo follow it now. Iyabo, abi princess, abi Tom. Ipe Dabola Adekola o. Why should everyone Tom here? Normally on a good day, to make a polo Tony. The way to make a so possible go arrest him Dabola Adekola and Lagos State government refused to charge him to go charge. Yes, you're right. During the time I was following the case, but boy I confessed my girlfriend Ulomonye. 14 years. Where is the girl? Why was she kept away from the media? Why didn't they present the girl in the court? Why were they hiding the birth certificate of the girl? Why was there hiding information about the girl? Why was the girl mother not in court? Why were they hiding? The question is, what were they hiding? Okay, exactly. Baba Ijesha let us accept it. Baba Ijesha wọ́n fọ́ ọkọ̀ lẹ́nu ó láìka ó ṣe gbá tó bá wùwárùwà yẹn àwọn lọ́mọ ó kún ó kọ́ lọ́hùn. Ṣùgbọ́n náà nígbà tí ẹ̀gbọ́n yẹn dẹ̀ ti wá lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ṣe gang fight tiẹ̀ tẹ lo media ẹ ti fi media rọ lẹ́wọ̀n already ó dẹ̀ ti lọ ó ti dé nìyẹn kí wàá lẹ tún fẹ́. Now àwọn mẹ́ta tó ń rán Baba Ijesha lẹ́wọ̀n Iyabo Ojo wèrè Jos Adétòun pẹ̀lú wèrè princess tó dàbí bàjẹ́ wa kò sí tó ṣọ̀rẹ́ nínú wọn mọ́ sí. àti wèrè kọ́ báyìí tó ṣèlú ní díẹ̀ ìwọ̀ kí ni kan láríìtì. Gbogbo wọn sì kẹ̀kẹ́ sọ burúkú lọ́nà máa jáde ní wèrè. nísìnyí kẹ̀kẹ́ wọn ti bàjẹ́ kò ṣeé tò wọ́n ti lọ́ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí lọ́ rìn nísìn. gbogbo olùyàwó ẹ̀ náà ti ń jẹrà ó ìdí ẹ̀ ti ń jẹrà ó ẹ̀kọ́ fúra ni o. No, ẹ̀gbọ́n, sometimes I look at Nigerians, I know we are going through a lot. I know we have been programmed to think evil is normal. I know we have been programmed to think corruption is a way to get out of poverty. But I put it to you, over the years that we have been skipping the process, over the years that we'll be skipping the stairways of success, we are yet to find ourselves in a functioning system that positions us to live right. Think about it, Egbon. I want you to take your time to check what is happening on social media. Everybody wants to take advantage of one another. You can imagine how somebody wants to do evil to you because they can as well run to social media and play the victim card. Now, Iyabo Ojo did. Baba, ìdílé mi ṣe sọ pé gbogbo nọ́ọ̀sẹ̀sì àgbọ̀dọ̀ bá dé pé ṣèbí ìkànnìlá àti kìnìlá rí. Àwọn obìnrin yìí wá ní kọ́mọ̀ ló gbé ara bá wọn sùn. Wọ́n á lè lọ pé orí bu àwọn. Yes. Ẹni ẹ̀dá máa wà lẹ́wọ̀n báyìí. Wọ́n lè mọ̀ pé fúnra ara yín lè pè wá. Mọye ilé tó ti dàrú ni. Lórí pé mo kọ̀ lẹ́mi sẹ́ẹ̀tì ọkọ mi. Kọ̀ lẹ́mi sẹ́ẹ̀tì boyfriend mi. Tẹ̀rí àwọn táwa ń dó lóṣù ṣe pé àdìṣòro. Tẹ̀rí àwọn táwa ń dó lóṣù ó sì ṣe pé kò sí ṣòro lọ́rọ̀ tiwa. Èwo ní báyìí. Báwo lè yanjú máa wà á lọ́jọ́ bẹ̀rẹ̀ mo kan fún ẹ. No, kid boss ò ṣe lọ, I'll give you kid boss.
àbúrò mi lè kí bọ̀ no. Èwo ni ẹ̀gbọ́n mi. Instead of doing on the show, I can give you. Bọ̀dá mi má wọrí. Bọ̀dá mi ṣe mọ how many people tó wà lẹ́wọ̀n out there. Ẹ̀gbọ́n mi jẹ́ ibi sáà ìjòwú ni. Ẹ̀gbọ́n Yomi o. Ẹ̀gbọ́n Yomi. Ṣé mọ how many innocent young guys or grown young men, middle-aged men tó wà lẹ́wọ̀n nítorí this particular level of ẹ̀pẹ́ ẹ̀wọ̀n rape mi. Ẹ mọ̀ pé èyí tó bọ́ sí media la mọ̀. And Baba Ijesha case became public, generally known to the people, because Baba Ijesha is an actor. And àwọn tó force Baba tó ṣe gbogbo nǹkan tó ṣe Baba Ijesha yẹn, they are known in the social space. I also want you to know, and the general public to know, do you know how much was realized through donations for that case? Do you know how much? I can bring some documentation to that. Donation, you will be scared of how far these people can go to ruin somebody's life. Now, where people are not paying attention is, I want you to pay attention to what happened during the Gist Lover days. Everybody in the movie industry, Gist Lover will tag them to be prostitute or to be gay. Think about it. No, pay attention to àwọn tó ṣe dáadáa, both young and old or middle-aged. Tó bá di pé wọ́n ti ń gbọ́ wọn, wọ́n ti ń wo fíìmù wọn dáadáa, fíìmù wọn tà. Gist Lover will find something. Láti ẹ̀rọ orí ẹ̀mí kọ́ máa pẹ̀lú èmi ń gè. Ebi tí mo lè dógbò. Mi ò ní òǹdì. Ẹ̀ẹ́dẹ́ bá dé inú tó mi ní tó dé òdì mi ní kó bọ́ tàwa sọ. Ẹ̀gbọ́n ìṣẹ̀lẹ̀. Bob Simply kan lẹ́yìn akọ́rẹ̀dé. Àbúrò mi ní ìbá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bob Simply, the reason tí máa ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú Bob Simply bóyá wá kí ni lẹ́ẹ̀kan. I can say mo lè wọ́n pé ara ro mi bẹ́ẹ̀ mo ṣẹlẹ̀ location dé. Mi ìfẹ́ sulẹ̀ lẹ̀ kó má bàa máa mú irun location ìjọ kejì ni máa allow Bob Simply kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kò ṣe pé máa sọ̀rọ̀ ra. Not because bọ̀bọ̀ ti ní phobia sleeping with a man. Òun lè ṣe ní pé ní industry àwọn obìnrin yẹn ni mò ń tẹ̀lé káàkiri. Ìgbà kan lè láti jáde nílé ìfijọ́ rìn ní. Ìgbà kan tó yà yín máa kù. Ìgbà kan Kẹ́mi Àfọlábí. Ìgbà kan Fẹ́sì Àbálòwò. Ìgbà kan Mẹ́sì Àbúṣà obìnrin. Ẹ sọ pé níbi bẹ̀rẹ̀ ọkùnrin. Olórí burúkú yìí sì pè mí ké. Ìdí tí mo yọ lọ sí mi ló kó bá mi. Ní ìmọ̀ ní sí tọ́ba ṣe fún mi ní ẹlẹ́dísù ìpè kí n máa yọjú. Ẹ máa pè mí ké. Kí mo ti jọ ké lójú yìí. Ìlú ọ̀rọ̀ sáà. BVM ló cast gbogbo olókọ́kọ́ gbé gbogbo kíní ẹ̀ jáde olókọ́kọ́ jẹ́ ká mọ àwọn iṣẹ́ ibi tí wọ́n ti ṣe fún wa nínú industry yìí. Tí ọ̀rẹ́ ìṣàyí kò jẹ́ pé ẹ̀sìnmù lọ gbé lọ. Ẹ tí o sàn, sáwọn ọmọ ìbámu ewúrú ọmọ Mílábẹ́ẹ̀lì ẹ̀bẹ̀lẹ̀. Tí Mílábẹ́ẹ̀lì story tó kọ yẹn, look at how perfect that story was. Tó bá pílẹ̀ lórúkọ ọkùnrin ẹ̀yọ̀ kan, ọ̀bọ yìí ò lè gbérí mọ́. Àfi tí orí ọ̀fẹ́ náà bá wà. You understand? Ó ní wọ́n tún fi kiri ya, ó nígbà tí ò wọlé dáadáa, ó ní ó fi nǹkan ya apáàtì dé òun. Ṣé ń gbọ́? Ẹ wúlò àwọn tó lórí pé àwọn princess yẹn, òun pákéjì tí bàbá Ìjẹ̀ṣà yẹn, gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ bá cover ẹ̀. No, anybody can say. Gọ́ọ̀mẹ̀ntì went into the case. Wọ́n believe pé bàbá Ìjẹ̀ṣà ṣe tó tọ́ ni pé irun tó gbé wá sọ́dọ̀ àwọn èèyàn, àwọn orí statement bàbá Ìjẹ̀ṣà ṣe. Ó lóun bọ́ ọmọ sùn nígbà tó wà 7 years. So kí lè wá sọ? Wọ́n ti gbà tó dé kóòtù lórí pé Nàìjíríà máa dá o. Bóyá lọ gbọ́. Àwọn akáde sọ fún wọn gbà yẹn. That is why at the end of the day they just feel like this man does not deserve life imprisonment. Even it is going to be wrong to give him double figures. Ṣé ẹ̀rọ go to court àti kiri tí wọ́n sọ fún wọn fún bàbá yẹn àbúkè lórí 5 years. I can tell you for free baba when the case came up mo kàn ṣe human rights advocacy nìyẹn. 19 lawyers on pro bono wọn náà wò gbowó obìnrin mẹ́rin ló wà náà lawyers including àwọn mẹ́rin ladies and gentlemen 2 senior advocates tàfi kọ́kọ́ lọ sí full scale wọn ò gbà wọn náírà until somebody came through and said so these people were just helping away say something okay let me help them stop me àwọn sọ pé kéèsì yẹn kò tiẹ̀ make any sense. Àwọn olùwà ṣe lè dá sí because ayé social media bàjẹ́ wọ́n ní so wọ́n pè yín wọ́n sọ fún yín gbogbo yín lè dákẹ́ nígbà yẹn
bad o. The only problem is kiss lásán kiss oríṣiríṣi style ẹni kálukú fi ṣe sexual fantasy ẹlòmíì kó máa ní kọ́ láwọn létí mo ti bá ọmọ kan sọ̀rọ̀ tó ní kẹ́mi máa ṣókì òun ṣókì mo ní ṣókì báwo irú kó olùwọ̀ ẹ̀fẹ́ tó kì í ṣókì tó bá lọ dákẹ́ sí mi lọ́wọ́ kò yẹ ṣókì abẹ́ ẹ̀ tí màá rẹ̀ pàdé àwọn ọmọ sí gbogbo àwọn tó ń ní sẹ́ẹ̀sì sí àwọn nǹkan burúkú náà máa ní kó máa ṣe nǹkan bíi pé àfẹ́ rẹ́wọ̀n yìí ṣé wọ́n gbọ́dọ̀ rìkọ́dù olú ẹ̀mí tó lọ ẹ̀ tí ṣókì kọ́ máa ní pé ọ̀fẹ́ pa ṣókì nígbà tí yóò sí rẹ́kọ̀d. ẹni ò parọ́ bí o parọ́ bí mi ṣe wà yìí you don't believe me say I dey talk true. no mo ní ìgbà tí ṣọ́pẹ́ ò sí rẹ́kọ̀d ọlọ́mọ ẹ̀kí ọ̀rí kò ṣe dáadáa tọ́mọ bá lọ kú ńkọ́. ó mú ọwọ́ mi síbẹ̀ ọ̀dà ìṣẹ́fẹ́ gbọ́dọ̀ ìyá kọ́lẹ́dé lórí fi ṣe ṣọ́pẹ́ tọ́yẹ́ kò parọ́ kẹ́kọ̀ọ́ mo ní kí mo pè ní ìgbà irú sẹ́ẹ̀tì mo lélẹ̀ ṣókì báwo. mo ní ṣókì báwo activist kò tó máa ṣókì kó máa activist máa ṣókì activist kò tó máa mo ní kí ẹ̀kọ́ tí mo déètì ní London Manchester UK London làwọn pè ní UK eléyìí ní pé tí máa bóun sùn kí máa léwu káàkiri nígbà tí mo ń léwu kí máa léwu kóhun tó lé àwọn ìbò ní ká tún máa lé ra wa gbàgbà gbogbo inú lé kí ni gbogbo ilé ṣáárà táwọn ní ti ọlọ́pàá pé somebody is in danger irú sẹ́ẹ̀sì burúkú làwọn sì ní gbogbo inú lé kí ni gbogbo ilé ṣáárà táwọn ní ti kọ́ gbogbo ẹ̀ kí ni kó gbogbo kí ni sí ṣé wọ́n gbọ́dọ̀ rìkọ́dù yẹn ọ̀ ní mr. ibo la tún já sí báyìí torí ọgbìyànmí ibo la tún já sí rọ̀lẹ́ báyìí torí ó ọlọ́run. yẹ láì kò tọrọ èmi sọ̀rọ̀ fún yín ó bá ọmọdé ẹni tó máa wọ́ fún tí wọ́n máa lọ ẹsẹ̀ fún tí ìtọ́ máa fáyé nǹkan burúkú ló máa ń jáde lẹ́nu wọn tó bá ní sex. ẹ tí ì rẹ lomi tó máa ní kọ́kọ́ náà o ẹ tí ì rẹ àwọn tí wọ́n so mọ́ bẹ́ẹ̀ ló máa kọ́kọ́ náà wọ̀. ìkọ́ tí ní ìlà owó ti rí. oríṣiríṣi ní o má ṣe. lọ́mí tàbí kó jù mí. ẹ̀dí lọ lọ́mí tàbí kó jù mí. lọ́mí kú ẹ̀ pa. lọ́mí kú ẹ̀ pa kẹ̀. kí ni wọ́n ti kí ni èwo ní ká ọdún méjì ní free sex. ìpè ó ṣe dẹ́kun ní criminal kò bá ní sex báyìí. tẹ́tẹ́ rí nǹkan táwọn pípù yẹn ṣe fún bàbá Ìjẹ̀ṣà mi ò support ẹ̀gbọ́n yẹn o mi ò mọ̀ wọn personally mi ò mọ irú nǹkan tó ń ṣe everybody ló ní fantasy ti tiẹ̀ irú àwa ń sìn àwa náà ní fantasy wèrè wa gbogbo ẹ̀dá ló ní but whatever his fantasies may or might be nǹkan tó ṣe fún yẹn ó bad àwọn pípù yẹn ò dáa ẹ̀gbọ́n mo fẹ́ sọ̀kan fún yín bàbá ìwé má bínú mo fẹ́ sọ̀kan fún yín I have never seen happy people who are genuinely happy. People who are genuinely good, I've never seen them hurt others. People who are genuinely good, I've never seen them hurt. Shari Iyabo Ojo, those creatures, they are not good people naturally. They are not. ṣé ẹni ti dé tó yẹ ní London ni èèyàn wọn bẹ́ẹ̀ ó challenge lọ́wọ́ kò rárá sí ẹ kò bá ẹ kò ṣẹ́rìtì títọ́mù yìí máa pe ẹwúrú ẹ seriousness yẹn ọlọ́pàá UK ó dẹ̀ ti sọ fún wọn tó lọ bóyá it's been recorded only there is a man here sexually harassing me. If it was not a video, if it was an audio the guy was releasing later tó bá ní didn't you sexually harass me tó bá tí yóò bá sexually harass me will she be calling to say she is sexually harassed. If it was an audio that guy is gone he will never escape it. This is the same òun ló wá pọ̀ tàwọn sì sọ pé let's accept truly. Princess said the Ijesha up, but it was because police said she should go and do it. Mo wo fídíò dé tó mu kàn mí rí ni mo ní abẹ́ ẹ̀rọ lọ. Wọ́n ti rí pé ariwo ti lọ. Wọ́n ti tún parọ́. Polisi ló fún princess níṣẹ́ ọlọ́pàá ṣe pé kó lọ ṣe investigation lọ ṣe set camera. Ọlọ́pàá ló máa ní kó lọ ṣe irú ẹ̀. Àwọn pípù yẹn ò dáa. Do you know how many people tó ń languish ní ẹ̀wọ̀n nítorí he touch my place he fuck me no fuck me. Do you know how bad it is? Lára àwọn kẹ́sì yìí ní tí oníkàkà wa yẹn wọ́n bá dárúkọ pé máa kọ́ mi fẹ́ dárúkọ onítọ̀ wọ́n ní tó bá fẹ́ bá àwọn gẹ́ẹ̀sì àmì sùn ìka tọ́ǹbù ẹsẹ̀ ló máa ti bọ́ lọ́ọ̀bù wọn báyìí. Èyí tó ní telecommunication náà nǹkan ẹ má jẹ́ dárúkọ ẹnu mi ò ní pa mí ká ní pé platform ni mo wà pa dárúkọ.
màá dárúkọ. No, ẹ má dárúkọ bí a máa lọ dárúkọ lọ́dọ̀ yín. Èyí tó ní telecommunication company tó bá fẹ́ jó wọn, òun máa ń gbé wọn fún ni náà. Ó tóbi bàbá ẹ̀ gbogbo ẹ̀. Ó ní telecommunication ìka ẹsẹ̀ bá ló máa ń kí wọn. Ìka ẹsẹ̀ ló máa ń kí wọn. Wọ́n náà wá yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí. Àwọn pípọ̀ Wọ́n náà wá yàgbẹ́ sí wọn lẹ́nu báyìí. àwọn pípọ̀ yẹn àìmọye ọmọ tó Aṣá yẹn ṣe kà. Ayé ṣe kà. àwọn pípọ̀ yẹn. Ó fẹ́ gẹ́gẹ́ evidence rí. Honestly, Ẹni tí ò mọ ní ẹ. Ok, bọ̀dá Yomi ẹ̀kẹ́ yìí máa jẹ́. Ẹ worú géèmù tó fi láìfù ọmọ Mohbad yẹn play. Kírun tó tó díje wá jáde kó náà ti di pastor. Ẹ̀gbọ́n, you can imagine the kind of society we live. Everybody is now pretending as if everybody is now saying fire for Jesus. So lórí burúkú ni kálípẹ́ platform ni wà ní màmá fi èpè. But then again, I can imagine pé all of them tó díje wá jáde ó ní Jésù olórí burúkú kan ti dé. Pé náà ó bá fẹ́ ṣe kí wọ́n jẹ. Tó díje ò ní jèrè. Really? Olórí burúkú ẹ̀ wá jáde ó wá náà òun ti di pé Jésù wèrè kan pé ò ní jẹ́ nǹkan rẹ̀. Jésù sì ò sí ìpẹ́rẹ́ ẹ̀gọ́ yẹn. Ẹ̀gbọ́n, this people, I swear. Àwọn ti náà ní jàre. Ti ń dá ló. Bẹ̀rẹ̀ bí iṣẹ́ ìyàwó ẹ̀ ti tún wá tì ní. Gbogbo ìgbàlẹ̀ Mohbad ò tí ì wọlẹ̀. Báwo ni ìsinmi ṣe fẹ́ dé? 3 years DNA. 3 years Kò lè immortuary. sísinmi. Olúwa ẹjọ́ ẹ má bínú. Ṣé ti take time yìí kẹka conversation àwọn tó díke nínú WhatsApp group yẹn? Tẹ bá farabalẹ̀ tẹ bá kà. Ó terrible. Ibẹ̀lẹ̀ ti máa mọ̀ pé if you want Nigeria to work, if you want a working system, a system that allows everybody to live right, I put it to you, it is a collective thing to fight Nigerians, to enable Nigeria as a country to work. We have a lot of permanent devil. They will make you check your sanity because if baby te ba ro àwọn wa te mo ma rí ẹ ma gbèrè pé what is going on? Ọmọ kú nínú WhatsApp group yẹn ẹ dẹ̀ sọ fúnra yín pé bàbá wèrè tó bí Mohbad olórí burúkú yẹn náà tó fún wa lọ́rọ̀ sọ pé is fighting a lost cause said by Iyabo Ojo that bàbá Mohbad is a bastard. Ẹni tó ti compromise ni torí pé nǹkan tó ṣe yẹn wọ́n expect lọ́wọ́ bàbá. Ẹ̀gbọ́n, do you know that when you have ọ̀rọ̀ tó rí ẹ̀ sọ Òṣogbo ẹ̀ náà ló wrong. Àwọn wíwà tó tọ́ mẹ́ call if everybody the father be a father. If you are greedy, claim you are greedy. Blood is not family. Ẹ bá lè wí ẹlẹ́bí. Ìwà tí yóò bá wù sí ni kẹ́wọ́ pé ìwà ilé ìlú bí kárí lẹ́bí. Kò yẹ and you have to be very careful. Watch your six. Ẹ̀wọ̀n nǹkan tí spending yẹn sọ ìjọ tí wọ́n charge spending yẹn. Ibẹ̀ ló yẹ kọ́lọ́pàá ti kọ́kọ́ sọ pé this is the end of Mohbad's case. We know who did it. Only you went to tí wọ́n mi yẹn ṣe interview. Only I hear your interview. When you say you care about him, you said you care. Who care? Which care? Somebody that was in pain on the floor and you were cursing him. Iyabo Ojo dẹ̀ rí ìyẹn ó dẹ̀ sọ pé ó mú sunu lé. Nígbà tó yẹ pé kò gbọdọ̀ fẹ́ ọmọ Yorùbá náà ọmọ ẹ̀ lọ́rẹ́ láti lọ sí àárín àwọn gwaragbara kó lọ fẹ́ ọkọ. Afẹ́yọ̀ bí tó ní nílẹ̀ Yorùbá wọ́n ní sọ pé yá wo àwọn àna. Wọ́n ní ẹ má wo ìyàwó wọ́n ní ìyàwó burúkú ṣe fẹ́ àná orí burúkú. àná burúkú ṣe fẹ́. Bẹ́ẹ̀ tó fẹ́ pé ìyàwó ẹ̀ lélẹ̀ wọ́n ti sọ fún bọ̀ yẹn pé báwo rí àwọn tó bá padà ṣẹlẹ̀ sí ẹ because we can see what she's doing nǹkan tó ṣe ń pa Mohbad àrí nǹkan tó ṣe ń pa bàbá yẹn. So all these things mi ìmọ̀ bí tó ti rí àwọn oògùn burúkú tó gbẹ fi yí wọn lọ́wọ́ because òun nìkan náà ni òun nìkan ló fẹ́ bàtẹ́ nígbà yìí wọn náà ló ní pé nǹkan dúró dáadáa á ti yí mi mẹ́rẹ̀ sí pé wọ́n tún kí ọ̀rọ̀ yẹn lẹ́yìn pé kọ́lé ṣáṣe pé kọ́ ṣàṣọwọ́ lára mi ẹlẹ́dàá mi ò yá gbà torí èmi ní màá lọ́wọ́ náà ọ̀kọ́ lọ́dún dì mí kò yẹ yín á lọ lu òsì olú ẹ̀ fúrọ̀ èmi mo yá họ tó olórí burúkú àtúgbò ọ̀rọ̀ láti lu òsì ní fúrọ̀ mi ìmọ̀ tó rí lára mi. Àwọn pípọ̀ yẹn ò da. Ìwà burúkú ẹ rí pé wẹ̀ yìí fún kẹ́hìnbọn gba kámú ni. Nígbà tó ṣe fíìmù lásìkò tó ṣe lé kò ní bó ṣe gbé rìn. Wọ́n yà ṣe ẹ pé òrè lọ́kọ̀ ìyàwó ìyá gbà fún.
o ti gbà fún kiri wọ́n bá wá fọ̀ wá tẹ́lẹ̀ yẹn wọ́n gbà fún wèrè gbẹ̀ngbẹ̀ ọlọ́wàjà kó bá àjọlù èmi ní kọ́lọ́kọ́ Ìyábọ̀ kó tó rí mi pa èmi àfẹ́ gbọ̀n ó máa ná blood pressure wọ̀run ni wọn ò bí ẹ̀dá àtúmọ̀ àpàdé lọ́rùn àtúmọ̀ bá náà kù. àfihàn agbóre ní ìjọba. Ọmọyọ̀mí ẹ̀yà àti Lizzy Anjorin ni ẹ̀yà àti Lizzy Anjorin ìyẹn ń bá bobi wèrè wí. kírìsì tó já wọn lọ́wọ́ nígbà tí ẹ̀rọ ìṣèlú náà gbà fún ọkùnrin kò ní. epic kid boss. kí ló tún lọ ṣe sálẹ̀ báyìí wọ́n lọ. ó dàbí nẹ́tíwọ̀kì ẹ ló já. ẹ mọ̀ pé owó olúwa ò tẹ bá rí gbogbo ìgbà tí Lizzy ń bá Ìyábọ̀ fún yẹn mo sọ̀rọ̀ kọ́ńtàmì yẹn because mi ò rí lè dá sí ọ̀rọ̀ àwọn tó máa ń ṣe onítíátà yìí mo sọ̀rọ̀ kan mo ní alágbẹ̀dẹ tó lurin ni Lizzy alágbẹ̀dẹ tó lurin lójú kan ó ní ìkọ̀kọ̀ tó wà bóyá ń tẹnumọ́ kínní yẹn àwọn èèyàn ń pè wèrè mo ní lady yìí mọ̀ nǹkan tó ń sọ because if you check they were once friends sometimes ago they were friends ó máa ní ìkọ̀kọ̀ tó rí. èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wá yẹn ní kò fún wèrè pọ́ọ̀tì ẹ̀ mo yá wá jókòó mi síbi mo yá kọ́ńtì ó ti tọ́ ọmọ mọ̀ tó ti dánwò sí mi lára ṣá. bàbá mi gbọ́dọ̀ máa sọ fún yín ohun tó ti ṣe ní ìkà fún èmi ó yẹ kí n ti di times 3 Lizzy. eléyìí àwọn eléyìí ní ẹ̀mí burúkú wọ́n á máa gún ẹni irin gbóná ṣáàpù irin gbóná kí ni ọ̀bẹ káwọn yẹn máa fi ń gúnyàn pa yẹn kọ́ọ̀tì wọnú náà ìwé nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. àkílẹ̀jà yẹn báwọn fún kẹ́yìn ọ̀yà gẹ́tù sí lọ́wọ́ ibù nǹkan mẹ́sì àìgbé ojú ẹ̀tù bí okó pọ̀bù ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba èyí tó ń fìyà tó máa fìyà gẹ́sì ní èyí tó yìn yẹn wọ́n tẹ̀jọ́ léṣù papọ̀ ni ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pakuru mọ́ fún kẹ́yẹ ìyá ẹ̀ ṣì máa jẹ́ ọjọ́ máa ṣe kà fúnra wọn láìpẹ́ yìí ẹ̀yin ni kẹ́ farabalẹ̀ kẹ́ wá wo fíìmù ẹ lọ́ra popcorn báwọn méjì ò ní fúnra wọn jẹ àfi tó bá yẹ pé àjẹ́ ẹ̀kọ́ lè jù kọ́ lọ ó ti wọ pé jẹ́kọ́ rí ẹ pé o sọ pé yọ̀ọ́ ti láà máa jà tó bá ṣe wèrè máa ń rún ẹ o wọ́n lè wá jẹ́ tù fún yín wọ́n mọ̀ dájú ni pé tóyìn tẹ́lẹ̀ wọ́n pé kò lè tún jẹ́ ìwọ̀n gíga. wọ́n pé kò tún rẹ́rìn wọ́n ní ṣe. èṣù máa ṣàwọn méjì because ìyẹn ti wá débi pé ẹ máa gbọ́ gbogbo ìdífò kẹ́yẹ ṣe yẹn kò lè dùbọ̀ tó ìlú òun ara nínú ìṣègùn Ìyábọ̀ yẹn ti ní problem lọ́dọ̀ tó ìlú ṣe wà yẹn bó ṣe máa ṣe kà fún kó máa jókòó tẹ̀tẹ̀rẹ̀ kó máa bà. Ọmọyọ̀mí tó yàbí Fúnkẹ́ tó yàbí Fúnkẹ́. Fúnkẹ́ ti gápa rẹ̀. ó pè wọ́n Ìyábọ̀ yẹn pé ìwọ ni sàwáwò ìwọ ni sẹ́ẹ̀tì òun tàwọn tó yẹ kò ṣe sẹ́ẹ̀tì Fúnkẹ́ ó jù lọ àyàfẹ́ ó jù lọ in always ṣùgbọ́n pé ìwọ alájọ wà papọ̀ lájọ ń rú Fúnkẹ́ ìtẹ́lẹ̀ suddenly o tún wá padà di wà tí Fúnkẹ́ wá dira imú ẹjọ́ ṣe prayer ẹjọ́ ṣe fíìmù papọ̀ ń bọ́ ní kò ń wà òfin lóhùn pa mo fọlọ́ máa búra mo mọ àwọn mo mọ amúra wa dáadáa mo máa jẹ gba lọ́wọ́ tó yìn yẹn kò sí bó ṣe fẹ́ yìí mo ìfẹ́ mọ̀ kó tó fẹ́ ṣe gbọ́dọ̀ ṣe ó lè má jẹ lọ́sùn yìí o ó máa jẹ láìpẹ́ yìí ó lè ti máa fún jẹ gan gbogbo ètí Fúnkẹ́ lọ ẹ wo yóò lè tán yá wèrè náà bú yìí o wọ́n máa yìí fúnra wọn jẹ ó lè máa padà kó bá wù mí yẹn náà ó máa padà àkóbá yẹn máa padà bá yẹn fíjà yẹn bá máa fi heavy ẹ lọ ra popcorn kò gbá làwọn méjèèjì the combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn so ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọ̀la pé ó kọ̀ wípé wò ìyẹn bọ́ sẹ́gbẹ́ pọ̀ ó mọ̀ káwọn méjì lòún fún jẹ papọ̀ ṣùgbọ́n ẹni tó ya wèrè jù níjọ́sí kò sẹ́ni tó ya wèrè tó yìn o ẹ má bẹ́ẹ̀ o ẹ tó ń finish anybody jù òun nìyẹn mi ní parọ́ fún yín ohun tó bá èmi tó ti fún èmi jẹ wọ́n kọ́ wípé èmi náà ní Ọlọ́run mo yà gbà kámú ni kò yẹ yín wọ́n rún mi gidi o wọ́n rún mi gidi mi ní parọ́ fún yín wọ́n rún mi gidi. àṣẹ mọ̀ pé aṣebi oníṣaláì máa ṣebi. It has become a pattern. So aṣebi oníṣaláì máa ṣebi. Tó bá ṣebi lójúmọ́ ó máa dàbẹ̀ pé bí àwọn tí ì jẹun ni aṣebi oníṣaláì máa ṣebi. Ẹ mọ̀ tí bá wo Nàìjíríà ẹ̀gbọ́n mi o ẹ mọ̀ kọ́ at a time tí bá kàn jókòó sometimes tí bá kàn dá jókòó tí bá kàn ro bí Nàìjíríà ṣe lọ tí bá ń wo kéèsì Mohbad yẹn mo máa ń wo gbogbo àwọn tó máa ń support Ìyábọ̀ lọ́kàn mi máa ń béèrè pé is it that wọn mọ
nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Mohbad yẹn ni or I did not I don't understand I don't ẹ̀gbọ́n tí bá sọ pé bíṣárì wọ́n yọ̀ dájú ni bẹ́ẹ̀ wọ́n yọ̀ dájú ni bí o kò gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ ni mo wà sabbatical leave. mo máa brain every time mo máa rò pé èyí tẹ̀ ń sọ́pọ́tì àwọn tó pa Mohbad mọ́lé ẹ̀ àtàwọn tó secret ògbọ́dọ̀ ẹ̀yin náà lẹ sọ pé ẹ nídìí pé kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe dáadáa ẹ̀yin lẹ ń béèrè fún good governance. You understand? So, these people are asking for government to do the right thing, but supporting àwọn tó pa Mohbad sínú ilé ẹ̀ àtàwọn tó obstruct justice. Ṣé láàrin ìgbà tí ṣé ẹrù wọn ọlọ́pàá Lagos State àti Lagos State government wọn ò mọ̀ pé táwọn fẹ́ mú àwọn èèyàn right suspect wọ́n yẹ kó bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà nílé Wùnmí àdúrà ṣé wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀. It's because majority of you are not participating in nation development. Social media Nigeria lè ṣe. The real Nigeria ẹbí òtí àti ń gbọ́ ríngì tónú yín o ẹ̀sùlánà ríngì tó yín yẹn bàjẹ́ o. Mò ń jọlá ríngì tó wo lẹ̀ ń gbọ́. Mo lè ti gbọ́ ẹbí òtí o. Ẹ wo Nàìjíríà kọ́lọ̀ kó wa lọ. Tẹ́bẹ́dẹ̀ rí tẹ́bẹ́rọ̀ ọmọ Ìyábọ̀ ẹ̀ bó ṣe rí bẹ́ẹ̀ dáńkọ́ ara wa báyìí ni o tó dẹ̀ ń da gbogbo ilé ayé láàmú báyìí. Dáńkọ́ báyìí náà nà. Bolobẹ́ ti gbogbo ìwà tó wà yìí bolobẹ́ ti dé. Ọ̀rọ̀ ẹ̀ ọ̀gbìn ẹ̀ fọ́nì ó fọ́nì sẹ́ẹ̀. Very insane, you know. Mr. The Prince, do you know the only thing I'm always angry about? Pé ọmọ Mohbad yẹn kú. I wish ọmọ yẹn ò kú. Mo kọ tí bá jókòó, mo máa rò pé mo wish pé mo ní one kind super power. Beneficiary ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ ìyáyé yá dẹ̀ da bí pé ọmọ yẹn má kú ló ṣe mí. Mo kọ wish ní kí ìyá tí mo jẹ sì ní jẹ́ dé. Ìyàwó lẹ́ ń jẹ. Dára sí i. Ọ̀gùn Yomi láago márùn-ún rọ̀lẹ́. In Nigeria, we have a lot of work to do, to be honest. Wọ́n ti rún wọn jọ lágbá. Èèyàn kan sọ pé àgbàyà ni wá o, ẹ̀yin àgbàyà òṣì gbogbo. Níbo ni ẹ? Ẹ lọ wo fámìlì ẹ̀ bóyá by rapist bàbá ẹni tó sọ̀rọ̀ yẹn o. Bàbá ẹ̀ máa ń wọ̀ fírèkì o. Kẹ́mọ́ tó fọ́nì jù onílé ajé Prince. Gbọ́ mi. Nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́ ṣẹlẹ̀. Nínú gbogbo tá à ń sọ yìí, Ọ̀gùn Yomi ẹ̀jọ̀ nínú gbogbo tá à ń sọ yìí, pẹ̀lú bọ́yé ń ṣàlàyé tó látàárọ̀, ẹnìkan dẹ̀ sì tún ní gọ́ọ̀tà tí wàá kọ́ gbẹ̀yìn àgbàyà òsì, apààyàn lẹni tó kọ kìnìún yẹn, apààyàn wọ́n ló pa ọkọ ẹ̀, ìkà ni ẹ̀ ìkà. Ẹjẹ́ sẹ́kọ̀ọ́ fún nípa láìpẹ́. Ìwọ́n wà subjective kan, iye wọn ò fi tètè ṣe. Ṣé rí most of àwọn tó wá ń comment tó ń sọ sí yẹn lẹ́tí bàbá wọn sọ fún wọn ìwà àtàwọn sọ ìgbà tí bàbá wọn ṣe inú láìfù wọn tẹ́gbọ̀n wọn ṣe inú láìfù wọn kọ́sì wọn ṣe inú láìfù wọn lè wá rà. Bàbá Ìjẹ̀ṣà ó lè ní fọ́ọ̀tì ti tiẹ̀. But nǹkan tẹ́ni kó wá ṣe yàtọ̀ sí nǹkan tó ṣe. Ẹ gbé fọ́ọ̀sì jáde tó bá àpọ̀gùn yín dá yín lójú. Wọ́n mute kìnìyàn náà, wọ́n mute ẹ̀. Tí ògùn yín bá dá yín lójú ní sọ pé bàbá Ìjẹ̀ṣà right o but tí ògùn yín bá dá yín lójú pé kàtà ṣe right ẹ gbé first note video yẹn. Prince ilé tí bàbá Ìjẹ̀ṣà ẹ̀ bá gbọ́dọ̀ mi ó dà ẹ̀kọ́ bí you understand. wọ́n advance oríṣiríṣi táwọn èèyàn dẹ̀ ń fẹ́ra wọn báwo ni tí ẹ ṣe yàtọ̀ tí ò ṣe right. Nígbà tí Nawazi nígbà tí gẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ pé ó wà ní 7 years that's 7 years time bàtà bá yẹn wà 7 years yíyẹ tó sọ yẹn ilé tí princess tí wọ́n ti fídíò bàbá Ìjẹ̀ṣà ẹ̀kọ́ ló ń gbé o dábìí sí pé bàbá Ìjẹ̀ṣà wọlé tí ó wà yẹn ìwọ princess ló sọ pé kojú wo bí ibẹ̀ yẹn fún báwo ló ṣe máa sẹ́ẹ̀tì kámẹ́rà lẹ́ẹ̀dẹ́ ẹni tí ò mọ ilé ẹ̀. Imagine
Wickedness now. It's not it's all a setup, it's obvious. But think about the car. So, gbogbo yẹn ṣẹ̀ṣẹ̀ fọwọ́ kan yẹn. The lady was Bàbá Ìjẹ̀ṣà lè tún sọ pé ó ní kó ń kó kámẹ́rà dání. Ọ̀gbìn Yomi, Bàbá Ìjẹ̀ṣà ní kó ní kó ń kó kámẹ́rà dání. Fọwọ́ kan yẹn is part of their plan. Fọwọ́ kan yẹn, wọ́n máa mo sọ pé wọ́n set it up for flirting. Ọ̀rọ̀ mo fíìmù yẹn tí ò bá fọwọ́ kan, wọ́n lè pa síbẹ̀. Gbogbo fọwọ́ kan yẹn. No, for more clarification. Yomi, for more clarification. Yomi, we have a question. That's your son. Conversation tí president tó sẹ́ni sí bàbá Ìjẹ̀ṣà pé kó wá fún kiri kí ló wọ́n ṣe lè release as public. Ṣebí bàbá Ìjẹ̀ṣà sọ nínú interview tó bá lè lọ sí àwọn ní. Bàbá Ìjẹ̀ṣà ló máa mú jáde. Bàbá Ìjẹ̀ṣà sọ pé kó lọ sí network provider pé kó jọ gbọ́ conversation àwọn nǹkan tó sọ pé kò wá ṣe pé kó lọ síbẹ̀. Ó sọ nínú interview yẹn náà. Ẹ wo àwọn bí wọ́n ṣe ìkàdán. Wọ́n ní ká wá á. Iyabo Ojo ti bẹ̀rẹ̀ o, wàláì. Wọ́n ti fi ṣe ní ìgbà kéésì bàbá Ìjẹ̀ṣà yẹn, I went away in self-exile for 6 months. Onílé ajé Prince mo wá padà sí Nàìjíríà ní January 2022. Ìjọba February ni wọ́n bí Akóredé. Pé ọmọ náà tó fẹ́ bí wọn. I need to come and stand by her. Gbogbo wọn yẹn ò mọ̀ pé èèyàn kan lóyún fún mi. Mo ti wà nílùú èmi ti sá lọ ńgbà yẹn. Kọ́mọ yẹn lọ ó ti ṣe test 4 days after ni mo sá lọ. Bóyá òótọ́ ni bóyá fake test ni. Ìgbà tí mo ṣe rí picture video àkọ́mọ yẹn lóyún tòótọ́. Mo mi lè 6 months away I was away. Ṣé wọ́n pé nígbà yẹn time COVID ni? Mo ti sanwó test ní London. You must pay for the test before you fly to Nigeria. Wọ́n wá sọ pé tó bá ń fly bọ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan báyìí you must run 2 tests. Test méjì yẹn tí o bá ṣe kó pé kó jẹ́ negative you must not mix with the public o gbọ́dọ̀ lọ ṣe kó lọ quarantine rẹ. So when I arrived in Nigeria from the airport I sneak into my house that's what the law says. Ìjọ́ kejì I went for the test. I was gbàgbà di alẹ́ sí òru ìjọ́ kejì wọ́n ní mo negative. Okay, now I have to do the second one. Àdúgbò kan náà lè ní Murphy Afọlábí Kamilu Kompo oye láti sa Adékọ́lá ti jà ní gbogbo ayé ń gbé. So I had to like message your àmọ́ ti wà lára lò. Meanwhile, wọ́n ti set a trap fún mi. Ṣé ẹ gẹ́tì mi? Wọ́n ní kí ọ̀pọ̀ pè mí sí fíìmù. Torí pé wọ́n ti rọ́yàn kó kọ́ lọ bèrè pé báwọn mo fẹ́ dé sí Nàìjíríà. Èmi ò mọ̀ pé ẹni tí ó wà ní UK tó ń bèrè lọ́mi pé òun fẹ́ fi ìkọ́nọ́mì sí Nàìjíríà ó fẹ́ mọjọ́ tí mò ń lọ Nàìjíríà. Wọ́n ti sọ fún mi spiritually pé mi gbọ́dọ̀ sọ exact age tí mo fẹ́ padà sí Nàìjíríà. So I told the person mo ní mò ń lọ sí Nàìjíríà ní on the 8th. Ṣé ẹ gẹ́tì mi? So when it was time I went to London from Manchester. Wọ́n wọ́n okay on the 8th yẹn ló bọ̀ tó tọ́. Wọ́n wá ti wá pè mí sí fíìmù pé fíìmù lélẹ́yìí o mo fẹ́ ṣe ọba pé location yẹn ní Ìkòròdú ni ní on the 10th. N bá sọ pé èyí báyìí ni máa gbà wọn á jù ẹni tọrọ wáyé àbúrò sound image délé sound image ni wọ́n fi trap mi. Yẹn wá sọ wọ́n bá send owó yẹn sí mi mo ní well done owó tí mi gbà nínú fíìmù àṣọ owó ẹ̀wọ̀n ni owó ẹ̀wọ̀n làwọn wòlé pàwọn fún pé ìwọ wàá lu ẹ̀wọ̀n yẹn mo gbà owó sápò mo ní àwọn ilé ìwọ̀n káwọn gbọ́ra wọn retí mi on the 8th so that on the 10th 2 days after o ti gbọ́dọ̀ jáde. So when I got a bit upon the first day, we born Macron in London, Mandela worked to second. So when I flew into Nigeria, we should have on the second, we lost a test. Of course, negative. You guys must have around me. What's of my way to around? I'm going to be going for the second test in Ijesha. 2 days time, I'm going for second test, which is the 5th day. Wọ́n fẹ́ fọlábí kọ̀ wá bá mi lò lé ní lálẹ́
Yomi Fabiyi àbọ̀ ni àmọ́ bó ti dé káàbọ̀ sígbà kan lọ́wọ́ sọ àjọ lọ pàtí o jọ́ mọ̀ bó ti dé mi ò gbà tí mo lọ́wọ́ ṣọ́ gbogbo aṣọ tí mo ti pákéjì rẹ̀ pé mo ṣe máa fi gazọ̀ létà mo lọ já bàtà mo já gbogbo ẹ̀ n bá tàn dúdú mo kàn dẹ́dẹ́ n bá gbé mọ́tò tẹ̀lé wọn lẹ́yìn ẹ̀wọ̀n ni mò ń gba mọ́tò lọ yẹn wọ́n ti fi kọ́ bá mi sọ̀rọ̀ because on a good day I am not supposed to leave my house I have just 2 more days to run the second test kí ló fẹ́ máa kọ́ mi lójú mo lè gbé mọ́tò tẹ̀lé wọ́n fi Àfọlábí mo ti lọ turn ní ìbèṣe báyìí first or second one mi ti tó tọ́. Who is farming the comment section? I don't farm the comment section. When they don't come, die in silence, then you. I'll kú sí no tọ̀pá. Block your daddy, lórí burúkú. Inú tọ̀pá ló lọ kú sí olóògùn. Tó ti yẹn, bí mo ṣe ṣe kí ni, mi ti tòótọ́, mo ṣe gbé mọ́tò tẹ̀lé wá padà. Ẹni mo sọ pé kí ló lọ ṣe? Wá padà kí ló dé? Tọ̀pá. Bí mo ṣe sọ, mo ní kí ló ní kẹ́ máa pè mí jáde ìbúra mọ́fì? Ẹ bá ṣerú ẹ̀mọ̀ láyé irú wa wo lélẹ̀? Ẹ dàgbà bínú. Mo ṣáà bẹ̀rẹ̀ sí pọ̀ lólé pé ayé máa wò báyìí pé ewu bí Yomi ṣe gọ̀ wọ́n tó ti ṣe kéésì bàbá ìjà pé against the Lagos State government. Lagos State ti fẹ́ rẹ̀ lọ́wọ́ wọn rí ẹlú ọ̀rọ̀ ẹ̀wò. Wọ́n wá lu àwọn ará ẹ̀ kọ́kọ́ mú ẹ lẹ̀ fáwọn. Àbí mi ẹ weekend. Ayé wò ní bọ̀ ẹ kò máa rí bẹ́ẹ̀ rí nínú pátì yẹn. Èèyàn kọ́ máa go live ni. Ọlọ́pàá wá débẹ̀ àwọn náà arrest gbogbo wa. Àwọn náà lọ máa stage ọlọ́pàá tó máa arrest. Àwọn ni why you just came back to Nigeria so why did you go to a party? Àwọn ọ̀rẹ́ ní mú kékeré tìlú fún kí wọ́n sì fún wọn fọwọ́ ra lórí fẹ́rẹ́fẹ́. Wọ́n máa bu tèmi jó mi gidi. Wọ́n ní wọ́n ti mú Yomi ẹ̀rọ lọ. Bọ́lá ṣe kó mi yọ nìyẹn. Ẹ bá wà nígbà tí máa sá lọ ńgbà yẹn náà. Ìyẹn sá bọ́ àbí kí ló ya ẹ sá wèrè. Òun ló ń polówó lórí péjì ẹ pé ẹni tó bá mú àdírẹ́sì lé mi 200,000. Bọ́lá ṣe kó mi yọ ìyẹn gan orí ọ̀fẹ́ náà. Ilé tí mo gbé landlord yẹn kọ̀ change switch mi. Ó ṣe lára ọkọ mo wọ̀n ẹ̀. Second one tó máa ṣe máa yẹ parí fíìmù bàbá yìí. Mo kàn ní kí ẹ lọ ra nǹkan kí padà dé. Ó ní mo tọ́ ìsílẹ̀. Bó ṣe change báyìí mo ní why did you change? Ó ní òun lòún ṣe nínú WhatsApp. Mo ní not on your life. Mo ní you know what return the money I paid I'm leaving your house. Ó ní tí wọ́n bá jáde mo máa dẹ́rù. Ó mọ̀ pé woman yẹn ló blọ́ọ̀kì fíìmù tó ṣe ń gbà yẹn. Olórí kan lọ blọ́ọ̀kì fíìmù yẹn lórí YouTube ń gbà yẹn. Fíìmù Ìyábọ̀. Woman yẹn ni. Ọ̀pọ̀ lórí YouTube. Báyìí ẹni tó ṣe fíìmù ló bẹ̀rù. Ó ní ká máa rìpọ́tì péjì òun. Oníkọ́lọ́ máa rìpọ́tì ẹ̀ ń gbà yẹn. Oníkọ́lọ́ máa rìpọ́tì ẹ̀ ń gbà yẹn. Olóhùn ní ẹ̀kọ́ lọ́ba torí fíìmù kan. Mo ní no problem. Èmi wá lọ ṣé mo wá líǹkì mo bẹ̀rẹ̀ sí pé káàkiri ẹlòmíràn láwọn èèyàn èmi. Wọ́n gbé lọ sí kóòtù wọ́n ṣe gbẹ adájọ́ ní kiri tòun láti máa blọ́ọ̀kì fíìmù. Ìjọ yẹn lẹni tí Ìyábọ̀ Gbénga Adéyínká gbogbo wọn yẹn. Ìjọ yẹn lọ fẹ́ declare me wanted. Mo lè ti sáàbù tí wà London báyìí. Ètò ẹ̀ṣẹ̀ tó wà pàrọ̀ kan fún yín. Lára àwọn fáǹsì mi tí wọ́n ti engage pé wọ́n máa fún wọn ní owó pé tó bá ti declare me wanted ní Nàìjíríà lórí fíìmù ọkọ̀ ìyàwó ẹ̀ pé wọ́n máa protest níwájú ilé tí mo wà ní London. Gẹ́ẹ̀ yẹn ló wá sọ pé Yomi ní òde kúrò nílé tó wà yẹn pé I love you I don't want any trouble to wọ́n ti ní káwọn wá káwọn ká mi mọ́ bẹ̀ mo ní fún kí ni. Wọ́n ṣe kéèsì yẹn báyìí wèrè wọ́n sẹ̀ kúrò ní kóòtù ìjọ yẹn gbogbo yẹn làwọn ti rí ta ti ṣe prayer lórí ẹ̀. Àṣà àwọn olórí wọn fẹ́ kọ́ declare báyà láyà wọn wanted nǹkan burúkú lọ́mọdé ẹ̀ ṣe. Ẹbí kò gbólú àwọn ọ̀p. Nǹkan burúkú ló dánwò gbà yẹn torí òun pé kò sí ni ó máa ṣẹlẹ̀ ṣá ni. Jọ́ọ̀jì yẹn wá sọ pé kí ni títí ẹni sùúrù náà ẹni Yomi ṣe ọkọ Ìyábọ̀ ẹni ẹ sọ pé story yìí náà ni ṣé ọkọ Ìyábọ̀ tó ń wò ni àbí mi ibẹ̀ ni wọ́n ti jẹ́ tùdú kókó prosecutor yẹn sọ pé àníṣe ẹ declare Yomi commit a crime kò sí àti wọ́n fíìmù tẹ́lẹ̀ sọ wọ́n ti yà láti June olúwa mi ẹ̀ ti gba kéèsì rárá wọn ti call off strike wọ́n ti ya fíìmù báwo ló ṣe máa lọ pẹ̀lú òfin tẹ̀ ṣe pé kọ́ bá sọ̀rọ̀ lórí kéèsì wọ́n ní kéèsì yẹn ni mo sọ̀rọ̀ pé kéèsì tí mi mọ̀ mi ìmọ̀lúkọ jẹ́ yẹn mi ìmọ̀ bí sí kéèsì lọ báwo ló ya fíìmù lórí ẹ̀ argument tó wà láàrin mi àti ìwọ Ìyábọ̀ ni mo fi sínú fíìmù yẹn part yẹn is a different story gbogbo àwọn wèrè tó wà lórí social media wọ́n dẹ̀ tẹ̀lé púpọ̀ láwọn sọ pé fíìmù minor ni mo ṣe bẹ́ẹ̀ lọ mú minor mi ọ ṣàparọ́ oríṣiríṣi. Lọ́wọ́ fíìmù yẹn ò kọ́ tó conclude o.
ẹ wá ní èpè ìjà Nàìjíríà ẹni gbogbo ìnira pọ̀ nígbà tí gbogbo nǹkan tẹ̀ fi social media yìí ṣe àwọn ẹlẹ́ni òkùnkùn bí irú àwọn Ìyábọ̀ yẹn they keep using you to destroy lives. You see blatant crime and wickedness. Máa twist ẹ̀ wọ́n ayé lọ́wọ́ pé wọ́n ní kí ẹ ṣáà bá tèèyàn jẹ́ máa join wọn. Tẹ́lá wọn ẹni tí ò fẹ́ join yín tí máa bring onítọ̀ náà. Wo olú Bíọ́lá yẹn sì ó kọ̀ grant interview. Express yourself. Kò ṣe kó sọ fún bàbá Ìjẹ̀ṣà, oh I didn't know you didn't do it. Fọ̀rọ̀ ṣe lọ bá ṣe lọ tákù yín káyé fẹ́lẹ́. Ṣèbí yín káyé fẹ́lẹ́ náà interview bàbá Ìjẹ̀ṣà. Wọ́n mọ tó ń ṣe. Kò sí èyí. Ìmú tó ń rí ni pé the way the man is enjoying his freedom now. Kí ni ẹ̀ máa go viral? Mrs. Biola ti ṣe apology video sí Iyabo Ojo. Ọ̀dà àrùkọ ọ̀tà àwọn náà ti ṣe apology video. Kí ni Bíọ́lá apologize fún kí ló ṣe? Bẹ́ẹ̀ni Miss Biola apologize ọ dárúkọ àǹtí Iyabo ọdẹ dárúkọ princess náà ló fídíò rẹ̀. Pẹ̀lú ẹ̀ náà kọ́ ṣe princess òṣèlú rọ́bìṣì ẹ̀ náà ni. So ó ti yé ìkọ́mọ̀ sọ. So at the end of the day, whether you like it or not, the circle kan náà ni gbogbo wọn jọ wà. Ìwà kan náà ni gbogbo wọn jọ ní. So ó yí sí fún ẹ má jẹ́ káwọn bí ìbàdí mi jẹ́ o. Ó lè ra ṣe kíni, ó yà kíra. But at the end of the day, wọ́n fún òṣìṣẹ́ léyà náà ni. Ẹ ti understand? That is the power àti àwọn àbí tó ti ṣe. Gbogbo àwọn kéékèèké yẹn ó ti gbé ó ti ẹ̀fọ́ àwọn. Ẹ wo kìnnì kan tó ń pè ní ọ́nì kìnnì kan ń dánwò àjọ. Ẹ ti gbogbo àwọn tó ń kójọ iṣẹ́ tó fi wọ́n ṣe lórí social media nìyẹn. Ẹ̀yin máa gbé. Iṣẹ́ tó fi wọ́n ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ti ní WhatsApp group ẹ lọ bí báyìí kẹ́ lọ àtáàkì yàn wọ́n lọ àtáàkì ni. Èyí tó yẹn ló máa kọ́ ṣe lóko bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kò sí èyí so kó náà ṣe kéde tó fi take over gbogbo náà ṣe wà lẹ́nu nìyẹn. They just want to be obeyed. Àwa ni gbọ́dọ̀ gbà fún wa lórí ilé ẹ̀kọ́ nìyí o ń tá àbá fẹ́ ni. Torí ìwà burúkú ló máa jẹ́ kí èèyàn fẹ́ máa sọ pé mo fẹ́ ṣàfẹ́ take over everywhere. Èmi ni Ọlọ́run ló máa bá ti gbogbo wọn jẹ́ òfo lómi ẹ̀kọ́ ń ṣe. Wọ́n ò ní gbádùn. That's what they keep doing. Àwọn tó ń ṣe nìyẹn. So kò easy. Àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé irú àwọn guys òwe yẹn náà? Àwọn guys yẹn, àwọn ọkùnrin wo ló ń tẹ̀lé wọn náà? Àwọn ará wọn bí tí wọn náà nìyẹn. Because mi ò expect pé kí ló fẹ́ bá irú àwọn obìnrin tó ń wùwà bẹ́ẹ̀ yẹn tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí bá bóbìnrin sọ̀rọ̀ tí bá bá sọ̀rọ̀ Mohbad wàá fi mọ bí èèyàn máa jẹ́. Bàbá jẹgẹjẹgẹ àwọn tó tẹ̀lé wọn náà nìyẹn. Imagine báwo ni máa bá rà àwọn ọmọ yẹn sùn náà. Tí wọ́n bí ìmọ̀ I don't understand mo kàn máa ń wò pé àwọn ọkùnrin mi gan try ìgbẹ́jà. Àwọn ọmọ tó ti balẹ̀ ayé jẹ́ náà ti bọ̀ọ̀rù jẹ́jẹ́ pé. Oṣù tó lásán náà ni gbogbo àwọn yẹn táwọn yẹn lógún ń dì wọ́n ni. Gbogbo ṣá ẹ bá gbọ́ ojúbọ òun ló wá ń di àwọn yẹn ní ojúbọ. Turn left onto Whitney Side. Àti ló tọ́ left yóò báyìí o. Ẹ bá tọ́ left yóò. Apá òsì rẹ̀ ni. Tí o ṣe yá bá left yá. Ṣé mi mo máa ń lọ lé màá ni mo yẹ mọ́ láti ibi iṣẹ́. Ok ilẹ̀ ń ṣe àkójá ìgbọ́ tọ́ left. Ṣé bí wọ́n máa ń lo navigation lọ ní ọwọ́ ẹ bá tọ́ left yóò rẹ́kọ̀ọ́ lé. Ìwà lọ náà pààyàn báwa rẹ̀. Àwọn kan bí ló tọ́ left yóò. Àwọn yẹn mú left wọ́n mú lẹ́sí left gẹ́gẹ́. Wọ́n lè prescribe oògùn tó máa lò fún wọn tí gbogbo bipolar disorder tó wà lára wọn yẹn tó máa fi wálẹ̀. Wọ́n máa gbogbo àwọn gẹ̀ẹ́sì wọn. Ogun burúkú ni bàbá yìí ogun burúkú ló fèsì ẹ̀ wọ́n finish ẹ̀. Ogun bí wọ́n ń pé àwọn òrí finish tó tún ó sì padà lè sọ̀rọ̀ padà. Orí yẹn wà ní wọ́n pé kò jọ sí. Gbogbo ògùn tẹ́ bá prescribe fún wọn kò ní bá wọn lára mu. Ó máa gbòdì lára wọn. Wọ́n máa ṣe Ó ní kí ẹ bíkọ́ wọ́n wà lára wọn náà. Tòbí sí ẹ̀ ọlọ́mọdé àgbùpá pé ayé o ẹ̀dí ayé ò ní wà o. Gbogbo tí ó ṣe wọ́n wà lára wọn mẹ́. Wọ́n nídìí. ẹ̀gbọ́n ẹjẹ́ ìsọ̀kan fún ìbúra Yomi. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí èèyàn? Gbogbo àwọn tó ń ṣàbòsí èèyàn fún ọ́n ṣàbòsí tiẹ̀ náà. Tó bá rò pé bóyá ọ́n ṣàbòsí ẹ̀. Ṣé rí gbogbo àwọn olórí burúkú tó tẹ̀ tẹ̀lé? Ṣé rí gbogbo àwọn olórí burúkú? Ilé tọ́lọ̀ mi ò mọ̀ kọ́dẹ̀ fún ládírẹ́sì bẹ̀ kó fún ẹ̀ wá síbẹ̀ kó wá ṣiṣẹ́ bẹ̀ kó lè lẹ̀ wọ́n gbére. Ogun pọ̀ lóríṣiríṣi o. Princess yẹn bá olórí burúkú ayé àtọ̀. Èèyàn tó bá ti ọgbẹ̀gbẹ̀ ẹ̀gbọ́n ẹ̀kọ́ jókòó kẹrù. Ṣé rí àwọn tálákà
àtàwọn tó bá ugly ìwà kan náà lọ́jọ́ ní wọ́n máa operate in the same forum ni. ṣẹ́rí tí tálákà bá dé bí. mo fẹ́ pàtẹ́wọ́ o mo fẹ́ rẹ́rìn jáde. tálákà ò kíá ò fẹ́ bá tìǹà jẹ́ ni. ṣẹ́rí ẹni tó jẹ́ tálákà tó bá débi táwọn tó rí jájẹ́ wà automatically a máa rí wọn bí èèyàn. àwọn olókùnrin wà yẹn náà. tẹwárí àwọn olókùnrin ugly yẹn tó bá ti débi táwọn tó fáìn wà báyìí there was ọmọ ṣe bí olórí burúkú. inú ẹ̀sọ̀ bá bí wọ. èèyàn tó ọkùnrin wà gan. èèyàn ẹni tó ọkùnrin fáìn jùlọ ọkùnrin fáìn jùlọ. bẹ̀rẹ̀ jẹ́ ìsọ́nà fún ẹ tó bá lóṣù ní ìmọ̀báyà tó bá lóṣù tó bá ń lọ club dáadáa tí bá ti rí obìnrin tó fáìn àti obìnrin tí ò fáìn tọjọ dúró mẹ́ni toast wọn. tó bá lọ toast ọmọ tó fáìn eléyìí tí ò fáìn kò ní jẹ́ kó tẹ̀lé ẹ. ó máa dá ọgbà ẹrú ni. Oní bàbá Ìjẹ̀ṣà rẹ́pìsì ni kò dẹ̀ rẹ́pù wọrí àbí kò accept láti rẹ́pù wọrí ṣé wò ló bó ni ni. Abẹ́rẹ́ tó bá dàbí àkàṣù ẹ̀bà ọ̀rọ̀ rẹ́pù rú wọrí. Kò fáìn rárá. You are calling him a rapist and he is closer to you more kò dẹ̀ make attempt lórí wo. ìyẹn túbọ̀ sí pé dead ni ẹ́ dead. Ẹ̀gbọ́n so if it's a rapist how is he now becoming a pedophile at the same time? Because pedophiles don't even like to have sex with a grown-up and to more right to left or interest. It's not the young women you beg them only she 1 year come on the sex with you. Ẹ̀gbọ́n ẹ jẹ́ kí wọ́n boss ẹ jẹ́ kí wọ́n pa ilé rẹ̀. Ká ní princess ẹ̀gbọ́n ẹ jẹ́ pa ilé rẹ̀. Ẹ princess ó dà yẹ princess ló lù yẹ. Ẹ bá yà pé ó kà á lára oníjọ́ mi kò ní dà fún ẹ. Òun ni àwọn fámìlì ìyàwó ẹ̀ ẹ jẹ́ pa ilé rẹ̀. Tí princess bá mọ bó ṣe ń discuss nípa òun nínú WhatsApp group tó bá mọ nǹkan tó ń sọ nípa wọn nílé ayé ẹ kò ní bá wọn ṣerú nǹkan tó ṣe yẹn tó bá ní idea the kind of thing they say ṣé ẹbí mi tọ́ra ẹ̀gbọ́n these people don't know how these people operate o tẹ bá fẹ́ mọ̀ ẹ̀gbọ́n you will know how deep it is ẹ kò lọ farabalẹ̀ kẹ lọ ka WhatsApp group messages sí very dark man expose sí Iyabo Ojo ṣí yẹn ibẹ̀ lẹ́tọ́ mọ̀ pé ayé burú ẹ̀yin náà ẹ̀wọ́rù jìgàn yẹn àárọ̀ yẹn ọlọ́run ni kó tó ya lórí burúkú ẹ̀ láàárọ̀ ọlọ́run ni kó tó ya láàárọ̀ ṣẹ́rí kó lórí burúkú ẹ̀wọ́rù olórí burúkú ọmọ jìgàn yẹn all the while tó wà nínú WhatsApp group yẹn all along tó wà nínú WhatsApp group yẹn tí wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún ọmọ Naira Marley yẹn àṣejìgàn ti gbélé Naira Marley rẹ̀ gbọ́n. ní $1 million ojú bá dé ṣé ìpàdé kan fún yín. ó bá rí fún wọn jìgàn tó wò yẹn jìgàn tó wò yẹn. bẹ́ẹ̀ni jìgàn ti tó bẹ́ẹ̀ rí I saw the video more than 2-3 times tó dúró sẹ́yìn Naira Marley yes. jìgàn yẹn àjọlọ primary school ṣé ẹ gbọ́dọ̀ mi we grew up in the same area àjọgbé ládùúgbò ni nígbà tó máa dé movie industry náà Bristol mo ti pè sí fíìmù rí nígbà tí Ìyábọ̀ tó tọrẹ nígbà yẹn pé òun sùn mí ẹ̀rọ fìgbà yẹn ní kí ìsọ̀rọ̀ ìjìṣà yẹn $100 million ṣé o pé gbogbo yẹn ni mo rí bí kọ́mẹ̀ntì ẹ̀ tó sẹ́ẹ̀dì sí mi ti jìgàn yẹn ló jẹ́ kí n feel like what is life all about o tún lọ kọ́mẹ̀ntì lọ pé hey we don tell am e don happen mo bá ẹ̀ ìwọ ó yẹ ni gbogbo kó ṣòfò ẹlòmíì ẹ bá lọ wò ìran ìdúró great grandfather àwọn ancestor wọn ni Judas Iscariot they betray anybody for crumbs for coins. Ẹ lọ lọ́wọ́ fún ọ̀pẹ̀lú ẹ̀kọ́ àwọn ọ̀pẹ̀lú WhatsApp group yẹn ayé yọ̀ lọ́wọ́ máa jẹ́ bẹ́ẹ̀ náà ọ̀n gbé ìwòwò somebody like yourself ọkùnrin bíi tiẹ̀ wọ́n gbé wá sínú bẹ̀ wọ́n náà fẹ́ lọ syndicate ẹ̀ ní gbogbo media and you are part of it. you are part of it. èmi ò rí ìwèrè bẹ́ẹ̀ yẹn ẹ̀ bá mi WhatsApp group bẹ́ẹ̀ yẹn láyé ẹ̀gbọ́n ẹ̀ understand ẹ̀rọ mi ò gidi gbogbo ẹ̀ níta ntọ́ ṣe ní kọ̀rọ̀ ó wọ̀ sí. ẹ̀gbọ́n mo fẹ́ analyse ẹ̀ fún àwọn tó wà ní ìbàyè for few people tí wọ́n lè comprehend do you know what it is or what it means pé kéèyàn ti gbélé yín ẹgbẹ́ kàṣẹ́ báyìí mo ti wá gbélé yín rí àtijọ́ jẹ àtijọ́ mu many all the while ìtajọ gbé papọ̀ there will be couple of times tẹ́ ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ mi nínú èmi náà máa ti ṣe nǹkan tí ò ní dùn mọ́ ẹni nítorí èèyàn ni wá bọ́tẹ́gbọ́n
no matter what nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa mi ò wá gbé pẹ̀lú imọ́ mo wá wà nínú WhatsApp group kan tó wá ń gbìmọ̀ bọ́ yẹ fẹ́ pa yín bó ṣe fẹ́ ṣe báyìí fún yín mo dẹ̀ wá bẹ̀ títí tó fi carry out bó ṣe káàsù ọmọ Mohbad yẹn Naira Marley títí tọ́mọ yẹn tó fi gbọ́mọ yẹn wá sí Nàìjíríà pa tó fi lọ ṣẹ̀wọ̀n 4 months lórí ikú Mohbad títí tí wọ́n tún fi plan nínú WhatsApp group yẹn pé wọ́n ti fẹ́ release àwọn Naira Marley o wọ́n tún plan nínú WhatsApp group yẹn bọ́ọ̀ máa return wọn sẹ́wọ̀n pé wọ́n gbọ́dọ̀ jáde and Jigan was there. Ẹ̀gbọ́n tẹ bá take time tẹ lọ ka WhatsApp message yẹn sẹ́ẹ̀ ibẹ̀lẹ̀ ti máa bẹ̀rù ayé ẹ bẹ̀rù ayé tẹ́lẹ̀ ẹ máa bẹ̀rù ayé dì mọ́. àdé mi ti bẹ̀rù dáadáa. Now àwọn Iyabo Ojo gbogbo wọn they were scared nínú WhatsApp group according to the message tí mo kà ń bẹ̀ ni pé ìgbà tó fẹ́ release Naira Marley àti Sam Larry they were scared of attack pé àwọn Naira Marley lè wá attack àwọn. You can imagine they were doing everything to make sure they didn't get out of prison. Nǹkan ṣe pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà iná nìyẹn ṣé ní ìyàbọ̀ rẹ̀ ṣe jáde yẹn sọ́nà kó gbàdúrà kó fojú kọ̀ mọ́ ni. Náà bọ́dá Yomi tó bá release àwọn máa pa síta ń bẹ̀. Bọ́dá Yomi bọ́dá Yomi o nobody would have known pé Jigan wà nínú WhatsApp group yẹn tí o bá ṣe pé very dark man expose WhatsApp group yẹn. Nígbà tí wọ́n sọ fún mi pé kí n má lọ sí location while fighting for justice for Mohbad èmi ò mọ̀ kó kọ̀ọ̀kan tó wà WhatsApp mi ìṣẹ̀lẹ̀ kó ní tíátà kan wà lóde yẹn ṣé mi sì ti máa rí pé wọ́n náà wá mi ọlọ́pàá fẹ́ mú mi wọ́n á sá sí location kan akọ́ni kọ́lọ́run akọ́ni èmi wọ́n kọ́ mú mi ṣíkú àwọn ìyá mo ti escape mo wà láàrin àwọn èèyàn mi ní wọ́n kọ́ àwọn ọlọ́mú iṣẹ́ mi lẹ̀ máa ti ẹ̀sùn yẹn wà location ṣé mi ní mọ̀ pé èmi ò ní mọ̀ pé òun lọ́jọ́ sọ̀rọ̀ information kan pé ẹ wọ báyìí ẹ̀dá gbọ́ báyìí. Mo bẹ̀rù èèyàn o. Ibi tí mo dárìn mi nìyẹn throughout lórí case Mohbad tí mo fi máa dé stage wọ́n fi lọ tún kéèsì yẹn tó fi tún ṣe wọ́n tún gbé ẹ wá gbogbo wàhálà tá a ṣe wọ́n rí investigate wọ́n rí new suspect wọ́n ní Wùmí yẹn já olè wọ́n ní lẹ́yìn ìgbà tó fún lọ́wọ́ lukú Mohbad ó jí nǹkan ó já olè ẹ wá mọ̀ pé òótọ́ yẹn gan wọ́n ti rí nínú kéèsì tí wọ́n gbé kúrò lẹ́kọ̀ọ́ ṣé ẹ gẹ̀ẹ́sì mi wọ́n ti rí nínú nǹkan tó gbé kúrò lẹ́kọ̀ọ́ ẹ wọ́n yẹ sọ́dà sí wọ́n rí ti bọ̀dì lọ́wọ́ ẹ wọ́rú yẹn ó sì mú bábẹ́ náà ó tún lòun lò sí fíìmù ẹni pé kò sí regard for anybody ó wá lóun jà fún ọkọ kí ló dé tí ò fi ọmọ tó bílẹ̀ ṣe wọ́n sọ pé Naira Marley máa ń lè sí drink àwọn ọmọ òun kí ló dé tí ò lọ sọ pé kí ọmọ ẹ̀ kó padà lọ sílẹ̀ Naira Marley kó fẹ́ gather evidence kó padà lọ gbé gbára sára kó lè gather evidence. Ṣé ilé Naira Marley tẹ bọ̀dá mi ṣé ilé Naira Marley tẹ ni ọmọ ẹ ti bẹ̀rẹ̀ sí máa ṣá ni kò ṣáà ṣe ilé Naira Marley ló ti bẹ̀rẹ̀ sí máa ṣá ó ṣáà ti ń ṣá tẹ́lẹ̀. Point is this ìbò sọ pé business wà right ó fẹ́ gather evidence ló ṣe ní pé kí ọmọ yẹn ó jókòó ti bàbá Ìjẹ̀ṣà o tẹ̀síwájú náà jẹ́ kó ọmọ tiẹ̀ náà lọ fagbá náà ìdílé ní Naira Marley kó lè gather evidence. àbí kó lè sọ̀tọ̀ fún Naira Marley náà. Oní bàbá Ìjẹ̀ṣà ó parọ́ pé òkú ọmọ tòun ni bọ́wọ́ fún ẹ ló bọ́ta láì bèrè oní bẹ́ẹ̀tì ó bá bẹ́ẹ̀tì ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ bọ́wọ́ fún ẹ ló lọ àwọn ọmọ ẹ sọ pé nígbà tó wà ní Naira Marley ṣẹlẹ̀ oní ṣé kò ṣe Naira Marley ẹ tí I used to send my children. I do send my children to his house. Wọ́n yẹn ló wá parọ́ wọ́n á ní bàbá Ìjẹ̀ṣà òfò mọ́tì ìṣe láì oní ẹni bẹ́ẹ̀tì gbogbo tó bá ti di o ẹni bá fẹ́ sọ̀tọ̀ tiẹ̀ ẹni lọ gbogbo yẹn ló jẹ́ destroy Ìyábọ̀ yẹn tó lo gbogbo nǹkan tó lo ìyàwó tó dìde yẹn o. That's why they started everything. Gbogbo àwọn fídíò láti ṣe gbà yẹn wọ́n ní kọ́nà máa kọ́ tiẹ̀ wọ́n ti pa àwọn blọ́ọ̀gì rẹ̀ ní ó yẹ bẹ̀rẹ̀ sí blọ́ọ̀gì rẹ̀ sí yọ̀dún. Wọ́n wọ ìkẹ́ blọ́ọ̀gì nìkan. Ẹ lọ pé délé bí wá kọ́ máa ń kọ́ sínú newspaper. Òun tó tẹ̀lé tọ̀ yìí. I will continue to say it. Àdúgbò lọ pé délé bọ̀ bọ́ọ̀dù foundation. Bí ẹ̀yin wà láyé ìyẹn jọ́ lóṣù lọ́wọ́. Délé bí wá ló gba bọ́ọ̀lù bẹ́ẹ̀ lọ pé padà wá. Ẹ̀gbọ́n ẹ́pìkì Omijọ́lá Olúwa owó Olúwa ẹ bá mi. Báwo ni ìyá náà ṣe bọ́ sálẹ̀ látẹ̀kọ́? Wọ́n láì kọ́ wọn wà ní sálẹ̀. Ẹgbọ́n mi láì kọ́ wọn adó sókè. Nàìjíríà táìmù ti tó tẹ́ pé a máa wà lọ́jíkà pẹ̀lú gbogbo nǹkan tá a bá ń ṣe. A gbọ́dọ̀ máa bèrè question. Ó ṣe pé kọ́kọ́ máa gbé nǹkan wá papọ̀ máa ń gbà. A gbọ́dọ̀ máa bèrè question. Àwọn èèyàn ti ń ṣe ìbàjẹ́ ìgbọ̀n ó pọ̀ jù. Greed is taking over and that's the period. Ẹ bá ṣe ń gbé wálẹ̀, àwa náà máa gbé sókè.
imagine adúrú kan tí WhatsApp group ti bẹ́ẹ̀ dá pọ̀ yẹn tó expose imagine how many things to expose WhatsApp group yẹn. Imagine how many things. I'm going to stop. What is stop now? If I want to go further, àtàrí àjà náà kú ní kíní yẹn o. Oye. Tí bọ̀ yẹn gan gbogbo tó lè stop. Bóyá kó stop kíní yẹn kó bí mo wà tó lè stop. Bàbá àtàrí àjà náà kú ní o. Àtàrí àjà náà kú ní o. Ẹ̀jẹ̀ ọmọdé o. Ẹ bá rò pé ó stop ọjọ́ tó bá tún máa gbé bọ́ọ̀mù jáde ẹ má ó tó máa kọ̀ alára ni o ó lè máa ṣiṣẹ́ underground o. Gẹ́gẹ́ bí sóòótọ́ fún gbogbo yín lórí ọ̀rọ̀ Mohbad yẹn olórin tó lágbára ó wà bẹ́ẹ̀ ẹ má tọ̀ra yín o. An executive governor ó ti Parkins wà bẹ́ẹ̀ o. Àwọn ọba wà bẹ́ẹ̀ o. Àwọn ìkóso òun ṣe máa ń kéré o. Oye wọ́n ṣe pé àwọn ìyàbọ̀ yẹn náà ló ní lẹ́wù tó yẹn. Bọ̀dẹ̀ bá wo sákú àwọn tó wà bẹ́ẹ̀ nígbà tí Mohbad tó kú tó ń gbàlejò tó ń sẹ́tù owó tó fi lọ sí. Sákú àwọn tó wà bẹ́ẹ̀ márìgì yẹn ọmọ ìyàbọ̀ sákú ẹni tó gbówó fíìmù tó ṣẹlẹ̀ fún tó fi lè lo ìyàwó Mohbad sí. Ẹ bá lo ojú dáadáa ẹ wo àwọn tó wá ẹ wo olú àwọn kálíbà àwọn tó wá sí pàtí yẹn ẹ wo kíkà àwọn tó wá pàtí yẹn àti ẹjọ́ wà nínú òṣèlú ojú olóde kẹ lò òye tó gbogbo agbára tó ń fi yẹn pé ìdílé bá bá ṣẹlẹ̀ ní àwọn àbájẹ́ ṣùgbọ́n wọn mọ̀ pé obi ti tọ́lẹ̀ yẹn jà wọ́n báyìí. I can tell you all for free Wunmi is a suspect in Mohbad ọ̀nà pébi tí mo travel wáyé èmi bẹ́ẹ̀ ni mo máa ti wèrè bọ́lẹ̀ kéèsì yẹn máa parí ẹ̀ owó lẹ́yìn fi ṣe àtògbìn máa ń jẹ̀mọ́ náà làwọn fi pọ̀ sún kéèsì Mohbad lè sí kò sí tẹ́fẹ́ ṣe sí mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ní àdúrà dàrúṣà wọ́n ń gapá kiri pé àwọn ti jẹ lọ lójú ayé wọn lọ́sàn wọn ní suspect tó bá yẹ pé kò ṣe pé bí a ti wà pé ẹni tí àwọn kó dúró táwọn ọlọ́pàá wọ́n àti mo ṣe wà London wọ́n máa ti má dúrà àtàwọn táwọn bọ́lọ́ tó kù wọ́n á ti rán wọn lọ court because kéèsì ti lọ síwájú adájọ́ wọ́n ń lo owó ní owó náà fi stop pẹ̀lú ibi tó wà yẹn ṣùgbọ́n wọ́n ti expire tó dáwọn tún squad kan náà fún yẹn ẹgbẹ́ tó kù wọ́n ti yọ dànù IG tó wà bẹ́ẹ̀ máa yọ gbọ́ àwọn tó wà ní department yẹn kúrò láìpẹ́. tó jí dísù ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá o ọ̀ gbọ́dọ̀ ṣe yàmàyàmá. tó òun tó wà lẹ́yìn ṣe I understand so aláti pọ̀ sú ẹ̀ ẹni gbogbo wọn dákẹ́ gbà tó ní wọ́n ti mú jẹ́ yẹn wọ́n dákẹ́ lọ bẹ́ẹ̀ ni gbogbo àwọn òsì yẹn wọ́n sọ̀rọ̀ pa ẹ̀ mọ́ wọ́n ní dákẹ́ more noise ló máa jẹ́ ká tension kẹ́rù bá àwọn tó investigate àwọn òdèrè fọ́kú wọn. Agbára tó lọ gbé kéèsì yẹn lẹ́kọ̀ọ́ ó kọjá agbára gbọ́dọ̀ ní gbọ́kọ̀. Agbára federal executive ni. Àwọn èèyàn fẹ́rẹ̀ lè wọ́n dábọ̀ àwọn òsínú pé kọ́ máa dáwọ́ bo ẹni tó pa èèyàn. Ẹgbẹ́ mi mọ́ Aṣíwájú ni order from above. Aṣíwájú lè ní kọ́ ni order from above. Ẹ̀dẹ̀ tún sì ṣe níṣe pé kọ́ máa tún jọ pé bàbá yẹn ní order from above. Ẹ̀ẹ́dẹ́ kọ́ parí investigation yẹn. Nọ́mbà bàbá wọn láìpẹ́ yẹn máa wọ́n bọ̀. Àdúró ẹ máa gbàdúrà fáwa kọ́ ló máa fi kú tó yá pa wá kà má ṣàárẹ̀. Mo ṣe wà ń bì sí mo ti bọ̀ mo lè juwọ́ lọ wọ́n máa bíìlì ẹ̀ wọ́n máa bọ̀ lára. Mohbad máa rí justice ó máa ṣe wọ́n. Àwọn tí gbogbo nǹkan lọ́ ti ṣe wọn ò bí fẹ́ kéèsì yẹn lè padà pé wọ́n máa ti ẹ̀kọ́ sọ fún mi yẹn pé by invitation you are now a suspect you are investigating you for the death of Mohbad. Òròkó lè ṣẹlẹ̀ láyé lọ. Gbogbo bá yẹn kẹlẹ̀ wọ́n lè báwọn ti gba agbára àwọn ìyàwó yẹn lè báwọn ti lè gan. A ló ń fọ ọmọ yẹn taking entertainment ẹ̀fọ́ wémẹ̀. Ókè ẹ má. Tó sì yẹ wọn ò bìlífù pé ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó wà ní kéèsì àwọn àtàwọn mọ̀ pé Yomi Fabiyi kò sí ìdírọ́ kò ń parọ́ kò ń ṣàbòsí. He is a justice fighter bí iṣẹ́ kọ́ṣe. Èmi ò kọ́ṣe kò ń ṣe kéèsì Mohbad ló ṣe human rights. Wọ́n mọ̀ pé eléyìí he is an actor he has reputation for fighting for the truth and when he stand on anything he stand it
to the end. So reputation and precision. So that is why the president can give me audience. Go and do it. I want to do this. Sir, this case we have to do it. So they must go and take the case. Lagos State, the only power of the case they don't talk about. You have the power ahead of them. Take duplicate case and cut two cases. And that was one day to sign one here to the base on Lucy finish. By the special grace of God. No matter Mobile justice. No matter you. Exercise the money. Gbogbo tí àbọ̀ ẹ̀ ń ṣe àwọn tí wà mẹ́ owó ni gbogbo ọlọ́pàá kọ́ ló máa gba owó lórí kéèsì ó máa dé stage kan máa hájọba gangan lọ́rùn pé eléyìí sọ̀rọ̀ owó mọ́ o gbogbo àwọn tó gbogbo owó wọn pọ̀ gbogbo ọ̀gá tó wà ní kéèsì yẹn wọn lówó aṣíwájú lọ́wọ́ tó ṣáṣíwájú yẹn fẹ́ lọ fún owó bribe ni. Ó mọ̀ pé gbogbo àwọn tó wà ní kéèsì Mohbad yẹn most of them ní issue pẹ̀lú Tinubu gan most of them ní issue pẹ̀lú Tinubu. So àwọn díẹ̀ wà náà tó tẹ̀ láti yọ Búdà Ṣírò Ọbásanjọ́ lẹ́yìn aṣíwájú. Bẹ́ẹ̀ ni o kí ni ó bí Tinubu ó bí inú gan ó bí inú. Àwọn ọba yẹn ló ń ṣòṣẹ́ gbogbo wọ́n ti kàgbákò láti bẹ̀ yẹn àwọn alákàwọn ọlẹ́gbọ̀tọ̀ àwọn ọlẹ́gbọ̀tọ̀ tó wà láti wá. Wọ́n tún lọ ń ṣiṣẹ́ ilẹ̀ kan wọ́n tún lọ ń ṣiṣẹ́ àwọn ilẹ̀ kan tó kí ní ẹ̀bí Tinubu rìpọ́tì ẹ̀dọ́dọ̀ Tinubu d'Àbújá. Tinubu dẹ̀ sọ ó ìta gbẹgbẹ ló ti sọ̀rọ̀ sí Sanwó-Olú ìta gbẹgbẹ bá lè sọ̀rọ̀ sí ẹ̀. Ṣé bẹ́ẹ̀ lọ́dún ẹ̀ sọ̀rọ̀ sí wa wọlé tòní tí wèrè kan wà láwọn làwọn bá mi. Ó wọ́n Sanwó-Olú nílẹ̀ náà ó ìta gbẹgbẹ sọ̀rọ̀ Sanwó-Olú náà. Gbogbo abirù wọn ìkákọ̀sọ̀ ẹ̀dẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí tó fẹ́ tí bọ̀bọ̀ yìí rí justice. Wọ́n mọ̀ bóyá ó ní true evidence yó wọ́n fẹ́ fi ìdájì aṣíwájú òun mọ̀ pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ tí wọ́n bá tètè charge case yẹn sí court. Oyè yìí they know possible. In 3 years, at the roundabout, take the first exit. Àwọn bíbí ọ̀dà. Wọ́n lorúkọ pé aṣíwájú ni sẹ́ẹ̀ àwọn orúgbọ́n àwọn olórí káwọn dínà ìbá the justice káwọn ṣe báwo ni ṣe máa sọ wẹ̀. And at the end of the day, most of these people involved are close to the president truly. So they must separate the wheat from the shaft. Kò ṣe bá wọn máa bẹ̀rẹ̀ fún justice fún èèyàn bẹ́yẹn tí gbogbo millions of Nigerians jáde fún. Ẹ wo orú Ìyábọ̀ yẹn kó jẹ́ pé at this stage kò ní I regret asking that they should exhume the boy when you know he was buried already under 24 hours. So you asking that they should bring his body out to investigate shouldn't be something you regret. It's the right thing to do. But wọ́n ti mọ̀ pé òun pẹ̀lú tó jẹ́ pé òun fa tó ẹgbẹ́ wọ́n pọ̀ sí kéèsì boy yẹn holistically wọ́n ló regret at this stage. Nígbà tó ti wà ní o ti cross other side. Ọlọ́mọ yẹn ká ṣe àwọn Yorùbá tó. Ọlọ́mọ bá kó ayé o ilé ayé òun ni o ẹgbẹ́ ni ẹ dúró dáadáa. Àwọn olórí burúkú pọ̀ o. Àwọn pípọ̀ yóò dá àwọn ọ̀dà. Tó gbé ọ̀rọ̀ àjèjì àṣubú láàrin òun ni kìlókọ̀ máa fraka náà tó máa ń sọ black prophet yẹn tó máa ń wàásù yẹn Father fraka náà kìlókọ̀ máa yẹn ó ní when you see a man fall. Ṣé Father Baka àbí kí ni yẹn? No man tó dúdú báyìí tó ti tóbi sí yẹn fraka náà tó ní when you see a man fall don't laugh. Ó ní lẹ́yìn. You don't know more am I? Ní ìmọ̀ o. Oh, when you small boy, my big say, you will see the man, you will know the person I'm talking about, you don't know. Or anything about important. Okay, Father Khan. Oh, man, Yankee ni a freedom fighter. When you see men fall, don't laugh. Learn. Because you're on your way up. And the things that tempt people to fall, you and I are not free from that temptation, nor from the weakness that will cause us to stumble and fall. When you laugh at somebody else's fall, white or black, rich or poor, your enemy or your friend, you are laughing and opening a way for your own demise when you do that. Because to laugh and not learn, to make mockery and not to understand, is to make the same mistake yourself. Did you hear me? You see men fall.
You see a man fall. Don't laugh. Yeah. Learn. He's a beautiful speaker. A beautiful one at that. The things that makes a man fall. Ohun tó jẹ́ kí bàbá ìṣàkóso pápẹ́ yẹn. Lọ́la àwọn afọ́sọ yẹn ló jẹ́ kí anybody. Àmì Jésù. Kò sẹ́mọ̀ ekele. Kò sẹ́mọ̀ ọmọ ekele. Gbọ̀ngàn fi dẹ́. Kò sẹ́nìbọ̀dì tó lè kó sí pápẹ́ o. Ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú. Sí. Àfẹnusọ́nà bá yọ. Ẹni sùúrù ẹjọ́ ẹ̀tọ́. Mo ní kò sí ọkùnrin tó bá wà comfortable pẹ̀lú. Má bàa dúró sínú yàrá. Mo máa sọ fún gbogbo obìnrin tó wà around me. Because anything can happen. Àná ẹ̀rẹ́ tó bá ṣẹlẹ̀ tán, ẹ máa regret ẹ̀. Irú ọmọ yẹn bẹ́ẹ̀ kò yẹ kó ọmọ yẹn dúró sínú ilé pẹ̀lú bàbá Ìjẹ̀ṣà. Akínyẹ̀wò ẹ̀ sọ dúró ṣe bẹ́ẹ̀. Ó yẹ kó ọmọ yẹn kó sí Princess fún ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó dúró. Ó ń filẹ̀ kó dúró torí tó fẹ́ achieve ni. Exactly. Nǹkan tí gbogbo èèyàn sọ ni ó ṣe máa fi ọmọ ẹ̀yàn fún. Ọlọ́run máa ń ṣe tẹ́tọ̀. The prince, ẹ mọ̀ kọ́ sí prince àbùṣe. Ó lu ọmọ yẹn as a bait ni. Àánú mímọ́ náà, mo ní kárí lè reality. Ọmọ yẹn Táwọn obìnrin máa ń ṣe náà ni. Ẹ̀tọ́ ẹni bá yọ ọkùnrin jẹ́ náà ni. bẹ́ẹ̀ náà. Tó bá ti ṣe ọkùnrin, bàbá ìyásí, he's just your colleague. Oní 7 years ago ló ń ṣòro ṣẹ̀. Kò mọ ilé tó ń gbé. Obìnrin ṣòro Bàbá ṣẹ̀. yẹn ṣe rí, ó kàn dédé gbé wálé sáré dọ́mọ yẹn mọ̀ ń jọ yẹn. Báwo lè kẹ́ka gbọ́dọ̀ tẹ̀ bá wọn sọ, ó pé kó wá ṣe kọ̀ọ̀kan. Ṣé kò yí sọ pé? Ẹ̀gbọ́n mi, ṣé kò yẹ kí kóòtù kan demand pé kán play audio fídíò yẹn? Níbo? Play kí ni? Àníjọba ló bá wà wáyé ìṣàṣe kéésì. Nígbà tó ti dé péjì yẹn, àní kò jọ sẹ́jọ́ ẹ máa wọlé. Nígbà tó tún máa gba statement gan wọlé gan, statement yẹn pé jọ́ọ̀jì yẹn ọlọ́pàá sọ pé òun lòun kọ́, ó jẹ́wọ́ pé lóòótọ́ òun lòun kọ statement yẹn. Kí ló ti wá parọ́ pé bàbá Ìjẹ̀ṣà ló kọ́ tó wá gbé sí? Ó ní bàbá Ìjẹ̀ṣà ló sáyẹn. Níbo ọ̀tọ̀ ni ta ló kọ́ lábẹ́rẹ́? Ok, èmi ni mo kọ́ bàbá Ìjẹ̀ṣà ló sáyẹn o. Ìṣe àbọ̀ kò ń sọ oní bàbá Ìjẹ̀ṣà ló kọ́ wá jẹ́wọ́ sí. Judge Yewani, I am not accepting this statement now. Let's go for trial within trial. Wọ́n ní kó ṣe go to trial within trial. Ẹ lọ bèrè inú àwọn èèyàn tó wà kóòtù yẹn. Ẹ lọ sí kóòtù yẹn. Bílí bẹ́ẹ̀ ṣé nígbà tí wọ́n mú statement wá, bí statement bàbá Ìjẹ̀ṣà confessional statement, ṣé judge yẹn gbà wọlé lẹ́kọ̀ọ́ náà? Tẹ bá gọ́ọ̀gù ẹ̀gbọ́n ẹ máa bá mẹ̀. Jẹ́ máa ń gbé síta àkọ́bá lẹ́gbẹ́ mo ti ẹ lọ jùlọ. Kò yẹ wọ́n reject ẹ̀ wọ́n lọ fún trial within trial. Kí ló ṣẹlẹ̀? Jọ́ọ̀jì ẹni ẹni sùúrù. Kò sóò báyìí pé tóun bá lóun lọ ṣe kọjá ìyára òun tó bá lọ pa òun kọ́. Ṣèbí state náà ló máa ṣe kéèsì òun. Tó wà nílẹ̀ nìyẹn. Àárọ̀ ọ̀tọ̀ ní tíjọ́. Wọ́n máa ń sọ̀rọ̀ ẹjọ́ bẹ́yẹn lò síta ni. Torí pé gbogbo nǹkan tí mo ṣàlàyé gbogbo yìí ni pé gbogbo nǹkan tí princess gádà yẹn kò ń ṣọlọ́pàá ló gádà yẹn. It's illegal, it's not tenable in any court of law. Prerequisite for princess action is errored. It has no propensity in law. So, when I was talking about CCTV, the Lagos state government, I want ṣẹ̀ṣẹ̀jọ́ pẹ̀lú ní táwọn bá dẹ̀ fẹ́ ṣe ni. Ọ̀nà agbára, òun ni ẹ ṣe ní pé lẹ́gẹ̀ pọ̀ tá ń gbà yẹn pé ṣebí Lagos state APC ló bẹ̀rẹ̀ lọ́bàá fẹ́ Ìjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n. Agbára gẹ́ Ìyábọ̀ yìí pẹ̀lú onímọ́tò tó wà papọ̀ ńgbà yẹn ìgbà tó náà máa mú gbogbo wọn yẹn Ọlọ́run wá mú Ìyábọ̀ yẹn bó ṣe báyé àti aṣíwájú o àti APC o àti MC ó kọ̀ rọ́bìṣì gbogbo wọn papọ̀ pé mo fẹ́ jẹ́ wọn pé ibi jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run lélẹ̀. Gbogbo ọ̀rẹ́ Ṣèyí Tinubu tó lòun jẹ́ gbà yẹn ó bojú bàbá bọ̀ yẹn gẹ́. Rí pé létà ní tóyìn ẹ̀ṣẹ̀ mo lọ ya fọ́tò pẹ̀lú Ṣèyí yẹn nígbà tí kéèsì Mohbad tuntun gbéra ó fẹ́ lo Ṣèyí as defence system ni. Ó fẹ́ lo Ṣèyí as àbúrò ìdẹ́ni náà pé bóyá wọ́n ti mú òwe lẹ́lẹ́ni sọ́wọ́. Mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ó ti ṣe fọ́sọ́ ọlọ́dọ́ sí àsọ́wọ́. Mọ̀kọ́ tó ṣẹlẹ̀ báwo ni ìbámu bàbá àṣẹ bẹ́ẹ̀ pẹ̀lú bàbá mi tí yóò sọ sọ́ọ́rì gbangba tí ó ṣe ọkọ àwọn náà bá mi ṣe rẹ́yìn bá mi ya fọ́tò irú wèrè wo nìyẹn. ṣe rí tí bá wà lórí platform mi ó láwọn kankan tí máa ń sọ àwọn èèyàn máa ń rò pé bóyá I'm just being I don't know, maybe I don't know how people actually see or think, but I tell people òótọ́ ọ̀rọ̀ ìsọkúsọ ló máa ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. And when you see us, when you check Nigerians, we are not used to truth, we are not used to honesty, we are not used to living right, we are not used to good environment.
you can continue to deceive yourself. Nigerians are not used to good environment. We are used to toxic environment, toxic people, deceitful characteristics. Think Tebari is always standing up for the truth. Everybody is, when situation happens, nobody filter words. People like when the truth is doctored. Many of us can't doctor the truth. We say it just the way it is. We are not used to good environment. If you like, stay in Banana Island, stay in Nikon Estate, stay in Parkview Estate, stay in Lekki Phase 1. We grew up, we were raised in a toxic society. We were raised in toxic villages, toxic environment where everybody wants to dominate this. That is why you see the hunger for being a celebrity on social networks. And you check youth, everybody wants to be a celebrity on social media. Everybody wants to take a picture with everybody wants to take picture with politicians. You don't need to be attached to any politician. The job of a politician is link up, network. No! Nigeria about just system. Nigeria about just country to share. It is not even in your place to go and be asking. Can you see? I want it. Since December 15 to rule on Baba Ijesha's statement. Imagine. So who don't make me argue? Follow case when you follow it. Because the confessional statement, see, as a paper Baba Ijesha confirmed. Nígbà tí argument cross-examination wà lọ ni wọ́n realize pé òṣèlú ẹ̀ṣẹ̀ àlekọ statement. The judge yẹn tó wọ́n tó pẹ̀lú argument àmúlẹ̀ ọlọ́pàá sọ pé òun lòun kọ́. Wọ́n ní Baba Ijesha is not in a good state of mind. Wọ́n náà ti lọ ṣe léṣe kò lè jókòó. Ilẹ̀ lẹ́nu wà. Òun wọ́n fa ẹ̀mí seat kò jókòó. That was a false statement. Falsified statement. So at the end of the day, nígbà tí judge yẹn máa ṣe kíni tó bá náà tún accept the statement àwọn sáyẹn ní my lord, what is going on? Judge yẹn ní wait now, but don't worry, I will attach importance to that statement during verdict. So ní gbogbo yẹn ìjọba ti ní ẹ̀kọ́ táwọn fẹ́ achieve lélẹ̀. Wọ́n wá ń lo owó àgbàrá yẹn. Wọ́n believe pé Iyabo yẹn wà important nígbà yẹn. Ó yẹ kí wọ́n ti bẹ̀rẹ̀ election. So government Lagos State wọ́n rò pé èèyàn gidi ni. Ọlọ́run wá jẹ́wọ́ agbára ẹ̀ bó ṣe kó sí wẹ̀rẹ̀ lónìí yẹn. Àti Èkó àti Aṣíwájú àti ọlọ́bíṣì anybody pa. Ó wá takú pé òbí ẹ̀ lòún ṣàfihàn ẹ̀wẹ̀ ìta ti torí ẹ̀ tààrọ̀ èèyàn gidi. Ó yẹ Ọlọ́run wá tú àṣírí ẹ̀ jáde. Bó ṣe wẹ̀ a máa rún wèrè pa nìyẹn. Ìdáyẹ̀lọ́ fi rún lórí ọ̀rọ̀ tax pé wèrè tó ṣe yìí. Ẹ ṣe mi sáà ká ní ó ṣe gbogbo wáyé before kí kéésì Baba Ijesha wá tó wà ní kò lè jẹ lọ láíláí. Kò lè jẹ lọ. Ẹ̀yin náà wo society wa in recent time. Ẹ wo social networks wa. Every of our youth, they are not even operating rightly. Everybody is just doing a lot of nonsense just to be seen as a celebrity, just to be all this nonsense thing, just to, because you want to meet this one, you just want to do anything on social media. Aṣáwó náà ti repent. Irú tó di case agbẹ́ òun ti di pastor. Òun wá ṣe healing. Imagine contact welcome the society. Sometimes when you look at the way things are happening, you just be wondering. The same people that poses to tell you that it is wrong for any woman to be in a man's house. It is wrong for any woman to be a man's wife. It is wrong for you to serve your husband. Gbogbo àwọn olórí burúkú group of company yìí, gbogbo ọlọ́wọ́ ń jáde lọ́wọ́ àwọn ló ń di heroes, àwọn ló ń di mentors, àwọn ló ń sọ ọ̀rọ̀ nígbà wọn ti di pastor nísìn. Look at all the look at the game Iyabo Ojo played with Mohbad's Naira Marley's life during Mohbad's death.
All of a sudden, she's out now telling the same Nigerians, what kind of Arabiamolo type? Toba ti mobu, Neramali ba eto ti pada nko. Arabiamolo type. To jáde lórí media tó sọ pé o lè pa ọ́ lọ́mọ kò ṣe kinní kan o lè pa wá lọ́mọ Naira Marley o lè pa ọ́ lọ́mọ nígbà tọ́rọ̀ wá dihùn tí gbogbo àṣírí bẹ̀rẹ̀ sí máa tú o wá jáde lára Arabiamolo ló ta ẹ pẹ̀lú low tone bọ̀ nígbà yẹn tó ń ṣàwọn fídíò gbogbo ìṣòrí ẹ̀ ló ń jáde nígbà tó ń sọ gbogbo kinní gbogbo ìṣòrí ẹ̀ ló ń jáde ló ń làágùn ní gbogbo ní yọ̀gbọ̀n ló ń wáyé kí irú Naira Marley yẹn náà dákẹ́ bọ́ọ̀sì ṣé irú Naira Marley yẹn náà dákẹ́. Sorry, they are because of what I think he's a quiet person. Ló bá ṣe spokesman. I don't believe it's because he's quiet. Tó gbé gbogbo audio WhatsApp wọn síta. Naira Marley is not the quiet. But BDM ló bá sọ̀rọ̀ síta náà. If not for BDM, a lè mọ gbogbo kí ni. Ṣé bá ṣe máa ní ìlú rere nìyẹn? Ó wá bẹ̀ sọ̀rọ̀ tó wá dákẹ́. Naira Marley was quiet. Ó ti dákẹ́ jù. BDM ló bá ṣe kíní. Ẹ̀bọ̀ lórí kéèsì ó quiet. Ọpẹ́lọpẹ́ BDM ló wọ́n tó dání tàbí yàná láì rìn àǹfààní. Ó ní bí rọ́bà lọ fógún ọdún. Ọjọ́ kan wá jẹ́ kámẹ́. Ojú gbogbo wa ló máa ṣe. Ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú Mohbad ó ṣọ́ọ̀bàjẹ́. We want a free society. Ẹ̀yin ni kọ́kọ́ lẹ lórílẹ̀-èdè àjọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Imagine pé gbogbo time yẹn wọ́n ti mú ọmọ Naira Marley yẹn. Nigeria ti mú ọmọ. That was intention. That was intention now. Kótó di pé wọ́n jẹ́ ọmọ ni ọmọ ìpapọ̀ yẹn. Hòtẹ́ẹ̀lì kan lọ́lọ́ náà jẹ́ sí ní Kẹjà nígbà yẹn. Tí Iyabo Ojo dúró lórí ẹ̀ gbogbo yín náà mọ̀ gbogbo yín náà lẹ mọ̀ pé Nàìjíríà ò ṣèlú gidi you are not proud of your country ẹ kàn ń lọ bẹ̀ yẹn kàn lọ ṣẹrú ni we all know we all wà lámọ̀. ṣé bóyá kí ìyàdó ìyàdó ọmọ ni ìyàdó ọmọ ẹ wá ní pé kó má kú. Ká ní kó pa fún ẹ kó tà mí ó wá jáde sí ó wá ní pé Arabiamọ ló ta ẹ what kind of Arabiamọ nìyẹn. Ó ti lọ náà nìyẹn. So now you are expecting the same Nigeria àwọn táwa sí ni àwọn tó ní wá pé ní obìnrin mi sọ o most of you don't understand what is going on the same Nigerians pé kọ́ dẹ̀ over there. A máa ń tètè gbàgbé nǹkan ni because you said you sorry the same thing applies pẹ̀lú tó tó. Gullibility ni kì í ṣe pa máa ń tètè gbàgbé àgbọ̀ tí pọ̀ jù nínú wa ni. ẹ lọ sí ẹgbẹ́ ní casket ẹ fẹ́ ra pósí ọmọ kékeré tó kú ẹ ń bóyin bí olórí burúkú wèrè tó tó díke náà olóòwò ajáde olóòwò ti di òun jésù kọ́pẹ́ ọlọ́run bàbá mi bá tiẹ̀ jẹ́. Nigeria just sọ pé all things are passed away. Oh God of now. Imagine. I was talking to somebody today, Oga, and he asked me, it's because you are talking like àwọn ará ìlú òyìnbó. Ipe pé mo sọ̀rọ̀ bí ara wọn ni I don't understand. Ẹni tó ń bá mi sọ̀rọ̀ ọmọ Yorùbá ni o. Ó lè mi sọ̀rọ̀ bí o pé nǹkan tí mò ń sọ yẹn ìlú òyìnbó ló ti máa ń ṣẹlẹ̀ pé kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó dẹ̀ fi dami lójú mo ní okay nítorí pé Nàìjíríà is bad. Sọ fún dádì ẹ̀ kó lọ gbá sójà lọ́la. So if all of us tí gbogbo wa bá dákẹ́ ta bá ń wò pé ó ti gbà. Power tap o. Okay sir. Ní sùúrù ẹ jẹ́ má bínú about 2 to 3 minutes ago mo sọ̀rọ̀ kan ẹ jẹ́ tú ọ̀rọ̀ yẹn sọ mo ní the Nigerian people we are not used to sane society we are not used to a working society that respects people that love themselves people who operate under civility people who if you understand what it means that you are living in a society where people appreciate who you are people respect you people want progress people grow up collectively people do things collectively if you have lived in a society that understand how humanity goes and operates you will not be telling somebody pé ọ̀rọ̀ tó sáyẹn ìlú òyìnbó ló ti ṣe ọ̀rọ̀ tí mo sọ ti ṣe mo parọ́ we grew up in a toxic area toxic society. Ó ti wá mọ́ wa lára wọ́n ti wá sọ wa wèrè di norms. Nítorí everybody just live on it ẹ̀dẹ̀ tí ẹ̀dẹ̀ sùn lórí ẹ̀ lórí wa wèrè every day. Do you know the reason why we have a lot of aged when I mean aged between 40
to 100-year-old men who are and women who are fools, who are useless, who are stupid because they were once a child, they were once a teenager, they were once a youth. Foolish people grow old too. Èèyàn tó ń jalè nígbà tá kéré, nígbà tó wá dàgbà ẹ lọ fi jẹ kánsélọ̀, ẹ lọ fi rú ẹ jẹ finance minister, ẹ lọ fi rú ẹ jẹ minister, commissioner, senator. Ẹ jọ ìwà olè tó ní kékeré yẹn tó ti fi lẹ̀. Tó ti fi lẹ̀ ni. Èèyàn tó ẹ gbé nígbà kékeré kó máa tọ́ ọmọ ọlọ́mọ ní fùrọ̀, kó máa rape, kó máa ṣe gbá, kó máa ṣàwo. Ẹ múrú ẹ lọ fi yẹn jẹ woman àfihàn, ẹ lọ fún wọn sínú ààyè. Níbi tó gbé wọ́n láyé kárí àti gbogbo ìwà wèrè wọn. That is why ẹ check out tó wà ní àwọn power. None of them is in power through merit. None of them came into power through merit. Why? Ẹ lọ check background wọn. Not by competence. Ẹ wo wèrè tó fi jẹ́ minister of power. Kó máa sọ fún wa pé àǹtọ̀ náà fíríjì lẹ̀. Ẹ kàn rò ó. Ó tún sọ̀rọ̀ kan ní 2019. Ó ní ìwọ tó ní plate number Lagos. Ó wá lò ọ̀nà wa nígbàdàn. Look at it. This is not your miscalling, no. Come on. Nítorí ẹ̀mọ́ láìkí wọn lọ sí pátọ́ọ̀mù ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ ìfilẹ̀ torí inú Ká máa lọ ọ̀dọ́ yìí. No, express yourself now. I'm not stopping you. Keep on Owó ìgbọ̀jẹ̀ dorí kodo. bóyá sọ̀rọ̀ yẹn èpè ló máa fi sílẹ̀. Èpè ni o. Ó ní kó jẹ́ platform wọn ni. Ó máa fẹ́ pè sílẹ̀ fún wọn ni. activists were allowed to know expression. Oh no. You know what? President administration. Gbogbo wọn, most of them, I can tell you, almost 60% of fraudsters ni wọn. 19. Guy man. Prince, ní jẹ́yàn gidi, ní jẹ́yàn gidi. Kó o máa wù wá lórí kó o fẹ́ lọ. Nàìjíríà ṣàárẹ̀ o. Lè jẹ́yàn gidi. Kó o jẹ́yàn gidi lọ́wọ́ kó o fẹ́ lọ sínú politics because they made that word dirty. Ọ̀rọ̀ pé Nàìjíríà politics is dirty yẹn. Nigeria has a long way to go. Lórí kéèsì bàbá Ijesha ní ohun tó jẹ́ pé is commonsensical. Yet some people are saying you are supporting a pedo. Supporting a pedo. I said, nígbà tí wọ́n yẹ kí wọ́n lè fọ́tí ẹ̀ lóṣooṣù ní family yìí. Ṣé ohun tẹ́mi ṣe nìyẹn lójú ẹ̀? So nsìn wọ́n ṣe máa mú pedophile ní princess ṣeṣe. So o máa mú òṣùṣù ẹni tí ò délé ẹ rí. Wà á kọ́ sẹ́ẹ̀tì kámẹ́rà lé dẹni tí ò délé ẹ rí. Tó lè bọ̀ ló ṣe fún ládírẹ́sì. So how do you want to set a camera for somebody that has not lived in come to your house before? So at the end of the day, ọmọ yẹn tó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ pakuru mọ́ yẹn kò sínú game plan yín náà. So you are so confident that nígbà tí ojú ọmọ yẹn jókòó ti yẹn ó ti establish pé minor lọmọ yẹn fún. What if you even make sure the girl acted like an adult? That was possible. Girl yẹn ti ní sex. Kò yẹ yín lọ́mọ sọ. Ó ti mọ bó ṣe lè ṣe sọ́kùnrin. So if you presented an adult beside him, say them change the age yes to 14, that they prove well throughout the trial. Báwo ni ṣe expect ìgbẹ́ ni tẹ́ accuse ó gbà pé pedophile òun? Ẹni ẹ fọ́ọ̀sì rape ìwọ náà ìwọ tó gbé ní rapist ìwọ princess sọ pé ó ti make attempt láti rape eri. Ìyàwó rẹ̀ kọ́kọ́ ta ó ní ó ti make attempt láti rape òun ní London o. Òun kò gbà fún òun ti dé Amẹ́ríkà òun gbà sílé òun fún 40 èèyàn kọ́ báyìí wà ń bẹ̀. Báwo ni ẹnì kẹta ṣe wà bẹ́ẹ̀ gbà téèyàn fẹ́ rape ẹ? Nígbà tí ẹ kó gbogbo ọ̀rọ̀ wèrè àwọn tó ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tajú wà lórí social media wèrè ló pọ̀ jù gbogbo wa. Especially TikTok yìí. Àwọn ẹlòmíì máa sọ fún yín pé wọ́n fi fóònù rehabilitate ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ má rò bẹ́ẹ̀ rò èrè ni. Káwọn ènìyàn ṣe fẹ́ mọ̀ pẹ̀lú kọfí yẹn ní Germany ó ń gba abẹ́rẹ́ wèrè. Ó ń gba abẹ́rẹ́ wèrè náà. Tọ́jú wèrè ló ṣe fún. Àdìlájọ́ ṣe justice for Mohbad. Ó ń gba abẹ́rẹ́ wèrè náà. Ẹ wá ní inú wa bí pé ó gbé òkú èèyàn sórí péjì ó ń gbé ọmọ ìkiri síbẹ̀ ṣé èèyàn tó rí ẹ pé màmá ṣe gbogbo ìjọ kọ̀tọ̀kọ̀tọ̀ yẹn. TikTok adìlájọ́ wá justice ní fún Mohbad. TikTok
ṣẹlẹ àwọn wèrè aláwọ̀ òkú tó kó ní Facebook àwọn ọlọ́wọ́ àti TikTok àwọn aláwọ̀ òkú. ẹni tí orí ẹ pé àbúrò yẹn kan máa kú sí wọn pa àbúrò yẹn kan irú àbúrò mi tó gbé síbẹ̀ yẹn mi ò rí o gbé sí bóyá kò gbé sí but majority sọ kó gbé sí mi ò rí bàtà sọ kó gbọ́mọ mi sí but àwọn sọ kó gbọ́mọ mi sí náà ṣọ́ọ̀bù ọlọ́mọ tó jẹ́ pé last exam ẹ̀ ló ṣe ìjọ bẹ́ẹ̀ díẹ̀ ni wọ́n pa bẹ́ẹ̀ ni ẹ ṣì wà lára parent mi pàpọ̀ pọ́sí mi àti ìyá ọbọ̀ yẹn ìwọ wá ló gbé sórí péjì ẹ olófẹ́ fi bú èmi ẹjọ ṣe torí ẹ pé màṣẹ rí ẹ akóre bí o ti pè 3 years àbúyá 3 years old ẹjọ ẹṣẹ ọlọmọ ẹ ṣe ògbé síbẹ̀ ṣé ẹni torí ẹ pé kí ni òun gbé akóre ní sí péjì ẹ máa ní ṣe pẹ̀lú justice mi dà ṣé mo wá dákẹ́ láti nà ẹ èmi ò mọ̀ bó ṣe ń kọ̀ bẹ́ẹ̀ mo bó wá ṣe yẹn ṣojú ẹni torí ẹ pé ṣérù yẹn kò jọ pé èèyàn wẹ̀ ń bá lu ẹ̀ ó wá ká tó wẹ̀lẹ̀ tó lu ẹ̀ fi wẹ̀ olú ẹ̀ wá bọ̀ tàún kéwàá máa lé hó ṣé wèrè olú ẹ̀ kò ní advance bíi tiẹ̀ lọ. àwọn advance òun kọ́ ló máa pariwo ẹ wèrè sí lẹ́mí o òun lè ní wèrè. kíní tó dàbí GP tank yẹn. Jésù Olúwa wa mo kú ológun pé yẹn. mo rí dàbí princess ni mo rí bàbá rẹ ní. mo rí ṣáàtì ìjọ kan mo ń bọ̀ láti Greenwich mo wò báyìí mo ní mo ṣe wèrè tó rọ bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n lè ní wúlò yẹn kí. the prince make I make you laugh you don't see princess leg before. mo máa rí ní ṣáàtì woolish ṣáàtì woolish àṣìṣe ẹ ló ń gbé ńgbà kan náà mo máa rí náà more than 3 times. ibi gìrìsẹ̀. ó dàbí iṣu ọ̀nà. ọmọ tí dìbànjì ní ẹ̀mọ̀gbà tí kókó la ojú wà ní ozonu ní Yaba tó máa ń ṣe comedy night every Wednesday. so princess ẹni gìrì burúkú. ọlọ́run okó ẹ̀ ò lè lé okó ẹ̀ ò lè lé tó bá rí kò ní ṣe kankan tó lè àtọ́tì ọkùnrin. ṣẹlẹ̀ ti kádìkẹ́sọ̀ kéré tí kí ẹ ló ṣe bàbá Ìjẹ̀ṣà tí ò fẹ́ sọ síta pé àwọn ti lára àwọn rí ọlọ́run sọ pé ó yẹ kó fi lọ kí n kọ sẹ́ẹ̀tì wọ̀nyí kọ́ àjò kọ́ba náà dúró olórí ìkọ́tọ̀ ṣẹlẹ̀ ìdájọ́ pé èmi ò tó sí ẹ̀rí o ẹ ò tó sí ẹ̀rí relationship rẹ jọ fẹ́ ní tó máa pè é. bàbá Ìjẹ̀ṣà ò lè àdúgbìtì pọ́jọ́ ń jẹ pọ̀ bóra wọn kò lè àdúgbìtì. fún kí akíní ní àjọ rẹ̀ ní àjọ ṣọ̀rí ara wọn. Understand? So relationship wo lẹ ní? Àwọn méjì wá sọ wá pé ìméjì ẹ̀dúrà yẹn fẹ́ra yín ní. Ẹ̀rẹ́ pèrè peace. Ó pèsè wà abuse ọ̀bọ náà ní 7 years yẹn. 7 years yẹn nìkan ló abuse. Ọwọ́ lọ stage kọ́lẹ̀ look real. Ọwọ́ lọ sọ̀rọ̀ fáwọn èèyàn. Kí lè máa bọ́ tàkọ́ wá sọ̀rọ̀. Ní ìwà gbogbo àwọn tẹ wá gbé jáde. Gbogbo àwọn tẹ sọ pé àgbàlagbà. Gbogbo ọmọ kékeré tó bọ̀tà sọ pé when I was a child o, bàbá Ìjẹ̀ṣà ti abuse mi ní. Gbogbo àwọn tẹ wá gbé jáde. Àwọn tó lè parọ́ àgbàlagbà tó lè parọ́ pé Ìjẹ̀ṣà ti bá mi sùn mí. Ìyá arúgbó kan sí gbogbo ọmọ wọn kò sí mílíkì ò lè gbàgbẹ́ kọjá mọ́. Mílíkì kì í. Àwọn ẹni bọ̀tà bàbá Ìjẹ̀ṣà fẹ́ fipá bá wọn sùn. Gbogbo ẹni bẹ́ẹ̀ náà bàbá Ìjẹ̀ṣà yẹn náà ṣe wá useless tó. Náà tó bá jẹ́ bẹ́ẹ̀ ni tó tiẹ̀ ugly. Irú èèyàn tó wà pàbẹ́ yẹn ṣóbìnrin kọ́ ló máa dùn bàbá Ìjẹ̀ṣà yẹn. ẹ̀yin dáwọn lóhùn náà wọn lágbàá something tó yí ilẹ̀ pa síbẹ̀ ẹ̀yin tẹ́ ti rí ẹgbẹ́ náà lẹ̀ gbogbo rọ́bìṣì lọ́kọ̀ pa ọkọ̀ ṣòro. ẹ̀gbọ́n ó ti dún ó ti ìyẹn ti ká wọn lórí. Mísàyọ̀mí láàrin èmi àti yín ó ti fọkó dà Mísàyọ̀mí láàrin èmi àti yín níjọ́sìn yín yẹn ẹ̀yin tẹ́jọ́ tún rí tẹ́tí jẹ́ pé star ṣé obìnrin òun lé yín mú ni nígboro ṣé obìnrin òun lé yín mú nígboro. ó sún mi o. mélòó la fẹ́ rí tọ́wọ́ máa lé sáàmù gbòòrò àtọmọ 20 àtọmọ 21 confam ní industry yín yẹn ṣé kò ṣe. wọ́n wá sí pàdé pé bàbá Ìjẹ̀ṣà yóò tiẹ̀ ní star rárá kò tiẹ̀ wá. The question is this ẹni tó ti lọ ọdún 14 years lórí industry ṣé Ìyábọ̀ Òjó fún rẹ̀ tó lè bọ́ta sọ pé òun gbọ́ rí tó wọ́n ní bàbá Ìjẹ̀ṣà bá ọmọ ìkéré sùn torí pé
àwọn tó máa ní access sí jù àwọn tó ń gbé nulẹ̀ tó ń gbé àbáwọn ọmọ oní tíátà children of industry people àwọn colleague ni wà pé àwọn wọn ti ní access sọ́dọ̀ mi dáadáa wọn ò lè fẹ́ pé wọn ò ní access kẹ́rù kẹ́rù afọlábí ló máa lọ́mọ òun ò ní access sọ́dọ̀ mi tí o sàn mélòó bá fẹ́ kà tó ti yẹ kọ́ bó so ṣé at the end of the day èwo ló ṣé yóò sí ilé ẹ̀kọ́ máa sọ pé Yomi Fabiyi o video file ni o it's gonna be tó bá ẹ̀wá ni mo bóyá sọ pé mo ń date ọmọ 20 year old kọ́ àbẹ́ fọmọ 20 àbọ̀mọ 19 ẹ̀fí dẹ pápẹ́ fún mi ìyẹn wá gbéjà fún mi mo gbàjà lọ́wọ́ ẹ̀ kẹwàá ti sọ mi di kú fún kẹwàá sọ mi di pedophile èmi ò ní báyìí kí ká fi àgẹ́bí jù bẹ́ẹ̀ lọ mo máa takú ẹni ò ṣe pedophile. Tẹ́mi mo ṣe ṣáyìn lẹ́tẹ̀ dìgbẹ́sì ọmọ 20 years ni. Mi ò gbọ́. Mo ní ṣé ẹ̀yin lẹ dìgbẹ́sì ọmọ 20 years tẹ́jẹ́ pọ̀ bò tó máa fi ní pedophile ní àbọ̀lọ̀ fẹ́ bá tí wọ́n jẹ́. Kọjá pé mi kọ́ mo dìgbẹ́sì lè 20 ó ti dàgbà. Bí kò kọ́ ọdún mátà yìí sí bàbá ẹ má yẹ ká tiẹ̀ tọ́ra wa. Ọlọ́run tó prepare obìnrin tó bá ti menstruate ó ti prepare as a mother. Àwa la agree pé ní UK 16 years old ni stage of sexual consent. Ní America almost about 50 states almost about 48 ó ní 16 years ó lè bẹ̀rẹ̀ sí ṣe tó bá ń wẹ̀ tó bá ti sí force. Nàìjíríà ló ní títí wa 18 tẹ̀wọ́n káwọn máa ń gbà kan òdì làwọn ń gbà sí wa. Tó ti yẹ yín Amẹ́ríkà ní ká máa gba visa àwọn Amẹ́ríkà Nàìjíríà náà ní ká Amẹ́ríkà máa gba visa àwọn Nàìjíríà ó lọ náà ni. Now at the end of the day nígbà tẹ bá wá múlò ọmọ yẹn ti èèyàn kò mọ ní ẹ̀rí kò ní tẹ̀sán àti wọ́n mọ yẹn wá ó ní rísì láti sọ pé o fẹ́ sẹ́ẹ̀tì kámẹ́rà lẹ́ni tí ò tiẹ̀ wá lé ẹ̀ for the last 7 years. Kò wà lọ́jíkù ó ṣe báyẹn ń sẹ́ẹ̀tì trap nìyẹn àwọn púpọ̀ ìfọ̀ parọ́ fún yín ni. Kò wà lọ́jíkù rárá. Tó bá ní kó lọ pàrọ̀ ní kẹsẹ̀ tí a ní when does he normally come to your house? And he has been to that house past 7 years. 7 years ago ló ti wá ní ẹ̀gbẹ́ yìí kò mọ ibi tó ń gbé. So kí ló wá fẹ́ sẹ́ẹ̀tì kámẹ́rà wọ́n ní kò fẹ́ sẹ́ẹ̀tì lọ sí sí level. Báwo ló yẹ fẹ́ wá máa pè wá ní yóò ṣe pé Yomi ó mọ ọkọ tó ṣẹlẹ̀ bàbá yìí princess ti prepare marriage fún bàbá yìí. Ó bírèkì àti ẹ̀rí ẹ̀ bírèkì àti. Òun ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀. Ó ti arrange marriage fún. Nǹkan tó ń fa gbogbo wàhálà yìí nìyẹn. Ó lè ti àbájẹ náà ti fọkọ́ dúró ní dọ́sì yìí yẹn. Ó ti fọkọ́ kàn ní dọ́sì yìí yẹn. Gbogbo wọn ló wá apapọ̀ aláyé ẹlẹ́yẹ apapọ̀ ẹlẹ́yẹ àwọn iṣẹ́ yẹn. Ọlọ́run sọ pé ibi tí ẹ̀ máa ti kàgbá kò tiẹ̀ ní because apapọ̀ ló máa yẹ lọ́kọ̀ yẹn apapọ̀ ẹlẹ́yẹ. Lọ́ fi ń bring gbogbo alágbára dáwọ̀. Samson ìgbà pé lágbára tó kí ló bíjẹ̀ náà Samson. Gbogbo àwọn spy ayé gbogbo àwọn alágbára ayé wọ́n fẹ́ mú tí ìtọ́ fẹ́ mú yẹn ntọ́ yìí máa lò tó fẹ́ lójú ní ayé ìdíkọ́ fún bòdẹ́ wọ́n lè jọ ọmọ tó máa ti máa rí bọ̀ Amẹ́ríkà ti máa rí. Ṣé president wa gan head of state Abacha náà ó ṣòbìnrin lọ́ọ́ fi mú ni? Obìnrin lọ́ọ́ gbákù wá fún un. So kókó the matter is this lábẹ́ bó tilẹ̀ wò rí wọ́n kàn go extreme pẹ̀lú báyẹn because gbogbo story tó kọ̀ kọ́ tiẹ̀ kò tiẹ̀ make any sense. Kò jẹ́ ní gbogbo ọdún gáàdì ayé rárá gbọ́dọ̀ mo fi pé kò wà tẹ́lẹ̀bù in the court of law. Wọ́n gbọ́nù ẹ̀yìn ọ̀nà ẹ̀bùrú nítorí wọn pé actor ni bàbá Ijesha nígbà tó ti bá débi tó ti show video tó ti ń lá àwọn ọmọ yẹn tó ti lè gbé jáde àṣìkà àlèbó mọ́ ẹ̀ṣá ìdíkà lọ fún sílì kan bẹ̀. Ọ̀hún wá fẹ́ gbé jẹ́ fún ní pé ó ṣe pé torí bàbá Ijesha ó bọ́ ọmọ yẹn sùn he was found guilty of sleeping with any child ló ṣe wà found guilty torí pé kò possible kò jẹ́ pé reason of his sentence ẹ̀ nìyẹn tó ń sọ pé he has done his time táàmù kí ni ṣé ó bọ́ ọmọ sùn no so kí wàá lè pariwo pé ṣé ẹ tó bá bọ́ ọmọ sùn tó bá sentence ní court yẹn ṣọ́dún mẹ́ta ló máa lò ní. ó yẹ yín ọmọ sọ so they practically fail to want to accept that defeat pé ẹni wọn láyé fi sọ òun lè ṣe pé princess yẹn pa irọ́ ayọ̀tẹ̀ ló ṣe pa irọ́ there was one man kan tá a jọ ṣe kékeré ládùúgbò wa tó jẹ́ pé ó rape ọmọ bíi 17 ọmọ yẹn or 18 ní Unilag lecturer ní Unilag ó fẹ́ bọ́mọ ẹ̀ ṣàdmission ni so ó ń gbé ní àdúgbò bàbá ẹ̀ ló hand over pé òkè ọmọ mi rèé o bá mi bá ṣàgbé ó wà ní newspaper náà 35 years lọ fún for the past ṣé
8 years ló ti lò nísìnyí ni kò tí ì jáde ó wà ń bẹ̀ 35 ẹgọ́gùn ẹ̀ ó wà lórí íńtánẹ́ẹ̀tì pé Unilag lecturer. Ìjọba létà wọ́n mọ̀ pé gbogbo tí princess ṣe yẹn ó fẹ́ rán oró ni something is fishy but ẹni wo la fẹ́ fi ṣàlàyé ohun tó sì jẹ́ kí gbogbo kí ni ẹ̀ wọ́n wá rí pé bàbá ìṣàlùyà ìka yẹn wọ́n bá yẹ pé to anybody wọ́n rí bí wà dẹ́ pé is a pervert. Yes. Wọ́n fẹ́ accept pé he has right to sexual feelings and they falsify the age of that girl. Yes. Wọ́n ṣe sọ pé àmọ́sọ̀ nìyẹn wọ́n lè sọ ẹgbẹ́ ló bẹ́ẹ̀ ni ẹ máa ń sọ pé kò jẹ́ máìnà ni wọ́n takú sí ìjọba kóòtù lọ́rùn pé ẹ accept ẹ má lọ sí ìjì tó máìnà yẹn lọ tẹnu mọ́. wọ́n ní àwọn pé tí wọ́n bá fi lè jẹ́ pé ọmọ yẹn 18 years plus 1 day ni no crime has been committed pẹ̀lú bó ṣe ní wákà bó ṣe gbò ẹ́ because get yẹn consent líláìka òun láìka adult ẹ bá fẹ́ ní sex kò ṣe crime ẹ jẹ́ àsòtò ọ̀rọ̀ pẹ̀lú ra wa òun ẹlòmíì yẹn tí ló máa kí ṣe tí yàn báyìí á máa ti àwọn ọmọ etí ni kò ṣe crime tó bá jẹ́ adult lẹ́jọ́ ṣe gbò yẹn but the reason why they condemn Baba Ijesha was because gbogbo ètò ṣe wọ́n dá péjì ọwọ́ pa pé àníṣe 14 ni ẹni tó ń láka ẹ̀ tó bá lè jẹ́ pé 14 ni originally he is guilty and he has gone to serve but ẹ̀kọ́ máa ní lọ́kàn pé 14 tẹ pín yẹn prove ẹ̀ fún máa yí o pé 14 ni o but ẹ̀kọ́ ní pé lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀lú agbára ìrìntẹ́ láti máa accept nìyẹn èmi kọ́ ni máa bàbá yìí máa gbọ́ sẹ́yìn kàkọ́ pé nítorí jẹ́ Baba Ijesha ó jẹ́ actor kò ní right to sexual feelings àbí bó ṣe tó bá ẹlòmíì tó bá máa kìsì àbí tó bá ní kan pẹ̀lú girlfriend tó jẹ́ adult ọmọ 21 22 25 35 bó ṣe ń ṣe nǹkan wọn kò sẹ́ni tó mọ̀ gbogbo àwọn tẹ́lẹ̀ bá wọ súùtù yẹn ìrírí ló lè yẹ bóyá wáyé tó bá fẹ́ ní sẹ́ẹ̀sì inú kíkọ̀ nǹkan mi lòun máa ṣe intel expect ní bàbá lọ́wọ́ ẹlòmíì nínú privacy wọn bọ̀ ń tọ́ra àwọn tó sẹ́ẹ̀tì Baba Ijesha wọ́n pè wọ́n ti wo age tó fẹ́ lò ká ní wọ́n prove age yẹn nobody will be talking. No room for argument. If the age was proven, no room for argument somewhere. They established the truth before he was convicted. But when you do that, and you are hiding the age, and you go to Bob and and you walk free, and you go to that's not the new prosecutor. Yet, so girlfriend only girlfriend. So for them to allow that guy to go and at the process as Iyabo àti Tom wọ́n ti ẹ̀jẹ̀ kí public mọ̀ pé wọ́n arrest any other person pẹ̀lú Baba Ijesha. Wọ́n cover ẹ̀gọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ló bọ̀ sùn bọ̀bọ̀ yẹn náà ọmọ arrest yẹ. Kí ló dé tí ẹ̀jà? Ìgbẹ́ kí ló dé kí Baba Ijesha nìkan lè gbé lọ? Àti gateman náà ló ń dún ọmọ yẹn o. Gateman dún ọmọ yẹn o. But they are not interested in those ones. Even when police did their job and arrested one of them. Wọ́n dà láti bèrè pé kí ló ń tẹ release ẹ̀. Ṣé tó bá gbé Baba Ijesha ni wọ́n release bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n ọba release Baba Ijesha ni wọ́n lọ protest. Kí ló dé tí bẹ́ẹ̀ tó Iyabo àti princess kí ló dé tí wọ́n protest ìgbà tí wọ́n release Ìdàbọ̀lá? Wọ́n lè protest ni. Wọ́n lè protest. Ìgbà naturally they are not just good people. Ẹ̀wọ̀n orí ilé ìsìn ẹ̀rọ gbọ́ ẹ̀jẹ̀ ká ẹ̀jẹ̀ kúrò àwọn ilé ìmọ̀ education. Ó ní I dare you to leave. Agbọ́dọ̀ lọ sí tọ́ gbogbo àwọn ilé. Ó ní ẹ̀jẹ̀ ká fún yín o. Mo fẹ́ ká ọ̀gá tó kọ́ ni o. Ó ní I dare you to leave their worst statement yẹn. Ó ní I dare you to try lead the person finger for there. Even 21-year-olds try and force. If the 21-year-old agree to have a relationship with me, 21 ti pọ̀ jù. Tí ọmọ 18-year-old tó bá agree pẹ̀lú mi, tí bá kíìsì ẹ̀, mo lọ àwọ̀ ẹ̀, mo lọ àìtí ẹ̀, mo lọ àìtí ẹ̀, mo lọ. This set of people ni wọ́n wà lẹ́yìn Regina Daniel o. Nígbà tó fẹ́ bàbá yìí. These same people. Mẹ́tọ̀ wọn ni Regina Daniel. Àwọn tí wèrè ń ṣe. So kò yẹ kó múnẹ ṣé nẹ́ẹ̀dọ́ kò ṣe pedophile báyẹn. Nígbà tó múru Regina Daniel tó ń jẹ pọ̀ mọ́. Àwọn olówó ṣe pedophile àgbàlagbà. It's consenting adults. A 21-year-old is too much a consenting adult. An 18-year-old in Nigeria is a consenting adult. In England, 16-year-old is a consenting adult. Even in the north. No, not even They north. do it in the north. Tí bàbá 65-year-old tó bá bá ọmọ 18-year-old sùn ní America, ní England, tó bá ti jọ agree tí ò sí refusal denial of consent
tí ò sí force ń bẹ̀. Tí ọmọ 25-year-old tó bá ní sex pẹ̀lú ọmọ 28-year-old tí force bá wà ń bẹ̀, crime has been committed. Tọ́mọ 26-year-old. 20 years ló sọ. Wọ́n sọ minor kẹ̀kẹ́ lásán. You don't understand the law. Ẹ jẹ́ máa gbọ́ Yorùbá dáadáa. Institution Nigeria ó yí terrible. Àwọn ìlànà owó ní Nàìjíríà rẹ̀ oríṣiríṣi ọ̀nà àbájá. Ẹ bọ̀ àwọn alágbèsè. Keyboard. Sórí gbogbo àwọn tó wà ní comment section tó sọ pé why was he sentenced? Why was this? Àmọ́ sọ̀rọ̀ Mr. Yomi tó jẹ́ pé boyfriend and girlfriend gan tó ti ń fẹ́ra wọn tó fẹ́ ní sex inú ilé ń bà mí tó jẹ́ pé girlfriend máa sọ pé òun ò fẹ́ ṣe kinní kan tí ẹni màá ní aṣọ fẹ́ máa deny ẹ̀tọ́ mi àbí right mi ni at the end of the day náà wọ́n máa ṣe iṣẹ́ so yẹn máa sọ pé rape nìyẹn àbí emotionally rape nìyẹn. Ẹ má tẹ̀ dáwọ̀ ilé ìjọ. If your wife says no, nǹkan ṣe Nàìjíríà àtàwọn èèyàn tó wà nínú ẹ̀. Forget 25 to 31-year-old guys. The girl is 25. Even if the girl is 31, 35, and the guy is 37, if the lady says no, and you force yourself on her, you have committed a crime. If the girl is 18, and the guy is, let me say, if the girl is 17, and the guy is 19, 20, and you have sex with a 17-year-old in Nigeria, you have committed defilement and is punishable with life imprisonment. Should you understand? Even if the girl consented, even if the parents of both of you, if they know that both of you are boyfriend and girlfriend, if the girl report to the police and the girl is 17 and the guy is 19, 20, you are going for life imprisonment. Irú bí ọmọ yẹn bó ṣe wà yẹn sìn tí ọmọ 18 àbí 19 tó bá yẹ kó ní bàbá ní princess tó wá sílé yẹn tó gbọ́ ọmọ yẹn ṣe tó lè kọ́ ọmọ yẹn jẹ́ 14 it's still the same punishment ọmọ bàbá ìṣàlọ́ fún. But the question is if a 19-year-old tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn will you call the person as older person ẹ máa rí wọn bí age mate náà kó wá yẹ kó ní princess wá tọ̀ wá tó fọwọ́ kọ́ ọmọ yẹn. All of you be saying, kí ló dé máa sọ pé pedophile ló lè. Boy 19, 20, rubbish. Anybody supporting that. Torí gbogbo wọn sọ pé báwo ló ṣe wá fẹ́ mọ̀ báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé báwo kíní kan ṣe kíní kan òṣìṣẹ́ ṣe torí gbogbo in that kind of a case to know that whether Baba Ijesha is doing it or not. Number one, irúgbó yìí jẹ́ pé ọ̀sán kọ́mọ yẹn complain yẹn and it's 7 years ago and as at that time Baba Ijesha ọmọ mi tó wà mọ́ that means it is safe the girl is safe from Baba Ijesha tó bá yẹ kó tọ́ ni since he doesn't even know where the girl is. So the only thing the police can do is to establish whether this guy is truly a pedophile. The only reason they will set him up tó bá máa set him up wọ́n máa set him up pẹ̀lú ẹni tó jẹ́ pé age kọ́ ló ń bá sùn. 12 years, 13 years, one of his sex, he helped one of us. But one little real person, Agbaragba, no man behind the keeper. So, to that fall, you see, they have an evidence that, you have potential. They will make sure that they play along. If you want to work with again, now, it is his number. He agreed to meet a 13-year-old or 14-year-old in a different place. What you know, Jomo and Nest. What's your appreciation? Yeah. Or shame if I see Princess pay, Papa Ijesha was sending the money. Show Jacomo and Jomo for the Baba Ijesha. Can you simulate? Talk about set it up. One man, Baba Soro, do that. Name say, I prefer no, but you're shield. One Baba Soro, how are you? How old are you? I'm 14. Oh, okay. Okay, you like me? Yes, I like you too. Don't let your parents know. They won't know. Okay, how do we meet? They cannot give a 14-year-old to be shouting with Baba Ijesha. It is an adult that will be there that will be faking that age. But they must tell the age again before they can establish if the man is truly a pedophile. So I think you still want to go on ahead and have sex with a 14-year-old. No, I establish it. Can you imagine?
you even had this conversation with the 14-year-old and you made attempt to come and meet the 14-year-old. Before now, what you said is the outside guy rotting. Bàbá ìjọ ọmọ èjì, communicate, ọ̀tọ̀ nìkan tó gbé wọn papọ̀ ṣe, ó wá fọwọ́ kan tán, ó wá ṣàlàsọ èjì fún, ó ṣàlàyé ní bẹ́ẹ̀ kó wá ní nonsense. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀ tó bá ti di àsìkò tí ẹ lọ máa mú àwọn ọmọ yín padà lọ síbi tí wọ́n ti rape wọn àbí bí tí wọ́n ti assault wọn àbí bí tí wọ́n ti ṣàìdá fún wọn ẹ mú wọn padà lọ kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ rí ẹ fẹ́ fojú yín rí dáadáa bẹ́ẹ̀ lọ́wọ́ lẹ́fẹ́ tó máa wọ́n ẹgbọ́n Yomi ẹjẹ́ ìpáyẹ̀rì ẹjẹ́ ìpáyẹ̀rì. the other one tó jọmọ bẹ̀rẹ̀ má bínú jọ yẹ́sà sílẹ̀ kọ́lẹ́ burúkú tó máa sọ the other one tó máa tún ṣe bí eré òun ni pé real time evidence ni tó bá jẹ́ pé nìyẹn máa ń frequent nínú lẹ́yìn àbí yẹ pé bóyá nìyẹn ṣiṣẹ́ bẹ́ẹ̀ àbí ó máa wá nulẹ̀ yẹn àbí nínú neighbor rúru dàgbàlá ní kọ́nà ìfọwọ́ pé ó máa ń yọ wọlé wá bá gẹ̀ yẹn and they want to catch him in the act they will set the camera down after they tell the police ló máa wá install camera yẹn wọ́n wá fílẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa wá pé they want to capture wọ́n máa monitor ó máa wá síbẹ̀ naturally they will not inform the girl pàápàá gan pé we are monitoring both of you both of the wọ́n rí pé bọ̀bọ̀ yẹn wọlé ó wá commit the same crime ó wá ṣe and yes we now have an evidence ìyẹn kẹ́lẹ́ they will never share it on social media. Yes. Because they have been doing it before. So this is what you do. But when you will tell the girl, you will be the one to invite the guy, come into the it's no longer catching a pedophile. It's setting somebody up and pushing somebody into misfortune. So set it up and reflecting. Lo fi film yẹn pé lo stage bóyá máa jọ ṣe kọ́wé àpapọ̀ ó wá ṣẹlẹ̀ wá pèlè ọmọ 14 you don't do that. That's wickedness. Wọ́n fẹ́ bá yín ìjọ ló máa ṣe nǹkan bẹ́ẹ̀. Who they were telling it doesn't propensity in law. Bóyá wọ́n jẹ̀ bẹ́ẹ̀ bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ kú ni kò tiẹ̀ yé mi torí èèyàn jáde wá ó wá sọ story ti tiẹ̀ ó sọ part ẹ̀ ẹ̀dẹ̀ tí wọ́n antagonize ẹ̀ ṣé pé jáde látẹ̀wọ̀n yẹn wọ́n bẹ̀rẹ̀ sí máa praise yín torí kò yé mi. Aṣáàdíwèrè kan nínú wọn tó sọ pé ẹ̀ márùn láti rèpù owó gbogbo àwọn tó rèpù ẹ̀ lẹ́ẹ̀márùn sí kò sí ìtọ́ kọ́ lọ sẹ́kọ̀ọ́ olóògùn kú. Wọ́n lè pè lẹ́ẹ̀márùn let me 5 times àwọn tó lè pè 5 times ní sí olóṣìwà lórí èpè lórí ayé yìí ògbó ọlọ́kọ́t òòtọ́ kámẹ́rà kó máa pariwo bí olórí burúkú àwọn olóburúkú èèyàn. nínú ti ẹni princess yẹn pa no police ẹni tí ò délé ẹni tí kò sí garanti pé wọ́n á lé yẹn kò wá bẹ́ẹ̀ 7 years police will never tell you to go and install camera because if you install camera how are you sure it's going to come kò mọ lé ẹ ania but I will be the one to invite him why do we invite him to come and touch your child. We want a natural act not the way you like plan. ṣé kò ẹ̀kọ́ charge princess gan fún rẹ̀ pé ó yìí fún mi. àwọn ọmọ ní kó wá sá lọ ẹ wá ní pé kí ọ̀dà ké. ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà gbọ́ yẹ kó charge lady yẹn fún rẹ̀. Honestly, I don't know what is waiting for. Ó yẹ kí bàbá Ìjẹ̀ṣà fún rẹ̀. Yes, for bringing me, for setting me up. I thought he was going to setting me up. To take that move because that's what he's supposed to do. To be honest, Emi Osile travel like maybe a week before he came out. So we are modest thing because my NGO wanted to sue Princess. But it's so about my full service. There's no way they can bring her back. I think I've asked this question before. Only the government can do that kind of thing. Wọ́n gbé wá fún wájú kò kọ́jọ́ wá fojú ajé oníṣòwò. Àbíkọ́ fi àṣà. Kéèyàn kan lọ ẹ̀wọ̀n. It doesn't work that way. Àbíkọ́ fi àṣà sí. We want a sane society. Tó bá ṣe ń ṣiṣẹ́ fún bàbá kó máa ṣiṣẹ́ fún ọmọ the Lord that can work for everybody at the same time. Àfẹ́ àgbàgbà táyà. Ó fẹ́ lọ lọ ní ẹni tó bá ti ní ó fẹ́ lo ẹ̀wọ̀n ó gbọ́dọ̀ lo ẹ̀wọ̀n ẹni tó bá ti parí iṣẹ́ ní Nàìjíríà ó gbọ́dọ̀ ṣòro ó máa padà tẹ́ bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ti ń bẹ prosecute kéèsì kí ló sá lọ fún. Ní bàbá Ìjẹ̀ṣà tó ti wà kí ló fẹ́ parí àbí ta ni.
ìyàwó làbúrò máa sákìrì ẹ dúró ẹ máa bọ̀ ẹtẹ̀dúró náà ṣé tẹ̀rù bẹ́ẹ̀ ó rò báwọn òyìnbó gọ́gọ́ tóun bá fún wọn ní irú sítórì yẹn pé òun fọmọ sẹ́ẹ̀tì kìíní láti seek asylum. àwọn onísọ bẹ́ẹ̀. tẹ́lẹ̀ ń lo ìgbà náà àwọn tó gbé bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí ẹ má fọ pé wọ́n mú gbogbo ẹ̀ náà. Àwọn bloggers yẹn ló ń ba ayé àwọn èèyàn jẹ́ jù. Wọ́n kàn ń ṣe bálabàla kiri wọ́n wà informed. Bàtà máa jẹ ìjọ yìí tí wọ́n wá. Àwọn ìbáwọn ti rí kéèsì. ẹ mọ̀ pé ìgbà tí íńtánẹ́ẹ̀tì kọ́kọ́ dé ọwọ́ ẹ̀yin celebrities ní íńtánẹ́ẹ̀tì kọ́kọ́ dé sí. tó ẹ̀yin lè rówó ra fún ẹ̀yin lè rówó ra data àgbà ẹ̀yin lè ṣe big boy ẹ̀yin lè ṣe big girls. ọwọ́ yín la kọ́kọ́ dé sí so gbogbo nǹkan tẹ́ bá ti ń sọ báyìí ló máa ń bọ́ sí. ẹ rí bí íńtánẹ́ẹ̀tì yẹn ṣe rí ńgbà kan ni. tó o bá láṣọ tó o bá lídìí tó o bá ṣe bákan ò ní lè dúró. nǹkan tí wọ́n fi ń kọ́ ò ní lè dúró. wọ́n sọ ṣé bí ẹni pé it's the end of the day who would have thought. ìgbà yẹn dẹ̀rẹ̀. pé gbogbo àwọn ọmọ kéékèèké náà máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí. kò sẹ́nibọ̀dì tó mọ̀ pé olórí ibú wọn ya aṣọ ni wọ́n lè ya àwọn olórí ibú èèyàn. ẹni náà ẹ mọ ayé tó ti bàjẹ́ ni lórí pé àwọn wánàbí. wọ́n lè ya. ẹ mọ iye ọmọ tó ti pa nítorí iPhone ẹ mọ iye ọmọ tó ti pa nítorí wig ni. kid boys jẹ́ pẹ́lẹ́rìn. náà ni cancer of the skin. kid boys. a máa fi iPhone wọn a máa polówó iPhone wọn làwọn polówó cream. Ọlọ́run ló máa ṣe ìtì ló máa ṣe àwọn èèyàn ní mẹ́sàn pẹ̀lú wa gan o. jẹ́ pẹ́lẹ́rìn kid boys. ọlọ́sàn àwọn gan lọ́ba social media yìí gbogbo ìgbà tó bá ti rí actors àbí actresses àbí wèrè wọn tó bá ti wá àbí àwọn tó tó wọn. Jésì kí lọ design kúrò ní tíátà lẹ́sọ̀ fún mi sí. irọ́. ẹ lọ design please. tíátà yìí gan ló ba ayé jẹ́. Mísáyọ̀mí mọ bó ṣe ń lọ. Mísáyọ̀mí mọ bó ṣe ń lọ. big boss mo fẹ́ ẹjẹ́ àwọn ọmọ rẹ̀ bí tí àwọn náà wá ń ṣe wọ́n rò àwọn náà wá ń ṣe wọ́n rò gangan ni. ẹjẹ́ pa gbogbo alẹ́ rẹ̀. tọ́lá wá láìsàn yẹn tán wọ́n wá sórí social media wọ́n máa ṣe fine bara lórí social ẹjẹ́ pa gbogbo alẹ́ rẹ̀. ẹjẹ́ pa alẹ́ rẹ̀. ṣe rí ẹni tàtẹ́ bá ti rí wọn lórí social media tó ti sọ pé àwọn fẹ́ ta kọ́ọ̀sì kan àwọn lè ṣe àdáàtì 200,000 for 1 week kìnìkan let me teach you how to do this one to make 100 million kẹ́ lè mọ̀ pé mọ́tò tó gbà láwìn oṣù àti sanwó ti dé ilé ìsọ́mẹ́ǹtì wọn. ọ̀tọ̀ ni àbájáde ìka play game play èmi lè fọmọ yìí. ẹgbọ́n mi kò ṣe àyè náà kò ṣe àyè. èmi lọ́wọ́ bẹ́ẹ̀ fọmọ wọ́n ní wọ́n ti finish Yomi yẹn pa. ẹgbọ́n mi wọ́n ti kúrò yẹn fún mi gift báyìí. kàdákàdá. ṣé rí tẹ́ bá ti rí wọn lórí social media especially TikTok àti Instagram I will do kìnnìkan status advert 200K for 24 hours. Gbogbo irọ́ ẹ̀ láìkò tán irọ́ lẹ láìkì jù. Irọ́ lẹ láìkì. Gbogbo irọ́ ẹ̀ máa ní I like artists that are very honest that are not faking it irọ́ ni. Ẹni tí o bá ti fake yẹn ní kò ní level kò ní standard. Ṣèbẹ́ rí ẹ̀gbọ́n mi ò ṣèbẹ́ láàbúrò yín lẹ́ni sí o. Olórí ibú ẹ̀ ó ti lọ pé bàbá kan bá wọn gẹ̀rún olóhùn ní káńsà olórí ibú ọmọ. Olóṣì kan ní káńsà wèrè oní káńsà ebi ti yọ wèrè lọ fún ẹnu ẹ ti gùn bí ẹnu àgé olóṣì olóhùn ní first stage cancer ìyẹn lẹ́nu òye ìkà lẹ́nu ìkírùkà ìkírù kàá dáa fún ọ. ìkírù lòun ní káńsà wọ́n ní ẹgbà nítorí Ọlọ́run Nigerians ẹjọ́ náà kí ni gbogbo ilé. wọ́n ti parí àwọn èèyàn jẹ́ kan. rí Bobrisky náà gbà yẹn gbogbo ọmọkùnrin ti fẹ́ dòbìnrin tán díẹ̀ ló kù mọ́ wa lọ́wọ́. tí wọ́n ń display love lójú wa lójú. no sanity o me I'm tired o and I'm sure lots of us are tired we want a better country. Don't blame himself, don't blame that boy. ẹ wo Mohbad ó ní kankan bóyá èmi nìkan ni mo ń sẹ́ǹsì ẹ̀ bóyá èmi nìkan ni kẹ́ mọ̀ pé kó tó di pé ọmọ yẹn kú kó tó di pé Mohbad kú ṣé mọ̀ pé àwọn fídíò kan jáde láfítà àgbà tó kú jàre ni àwọn fídíò yẹn jáde so mo wá ń connect àwọn dọ́tì yẹn ṣé mọ̀ pé at a time tọ́mọ ẹ bá realize the situation tó wà pẹ̀lú relationship wọn àti girl tó ń pè ní Wùmí yẹn
akọ̀dédé spark ẹ wo fídíò tó fi wà lọ hospital yẹn tó ń sọ pé wáì tó ṣe mú aṣọ kan tí mo ní kó má fi sí mi lára wáì tó fi sí mi lára kí ló tó change fóònù mi dà kí ló dé tó ID ẹ̀ kí ló tó change password ẹ̀ mi ò mọ̀ bóyá ẹ má notice. You want to continue, come and join us on TikTok. This on Instagram here in the next 10 seconds we must stop. So if you want to continue, come on TikTok. Okay. And so Yomi Fabiyi Araba, come on TikTok. Now, ẹ̀gbọ́n mi tẹ́ bá wo àwọn fídíòsì yẹn àwọn fídíòsì tó surface ìgbà tọ́mọ yẹn kú mo wá wò pé ìgbà tọ́mọ yẹn ń ṣe tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀ the reason why tí ọmọ yẹn ṣe lose life ẹ̀ ni pé kò ní alábàárò ọmọ yẹn ò ní alábàárò ẹ̀gbọ́n ọmọ yẹn ò ní alábàárò kò sẹ́ni bọ́dì tó máa lọ ń bá láti sọ̀rọ̀ nǹkan tó ń kó tù. wọ́n ti ṣe bẹ̀rẹ̀ wọ́n ti ṣe ọmọ yẹn pa ni nígbà tí wọ́n ṣe ẹgbẹ́ ìyàwó ló sọ pé odidi adìyẹ ni ìyàwó ẹ̀ jẹ ẹgbẹ́ ìyàwó ló odidi adìyẹ náà fi ṣe nǹkan fún jẹ odidi adìyẹ lè yẹ kó jókòó tí ó lè parí ẹ̀ náà fi ṣe àṣejẹ. wọ́n ṣe ọmọ yẹn pa ni mẹ́ wọ́n ṣe ọmọ yẹn pa ni nà. Mr. Prince ìgbà tí mo ṣe program kan mò ń béèrè mo ní kí ló dé tó yọ zinc tó wà nínú ilé Mohbad nígbà tí Mohbad kú kí ló yọ zinc yẹn fún kí ló fọ̀ síbẹ̀ kí ló yọ zinc yẹn fún wọ́n clear every possible evidence inú ilé yẹn di sin ó yẹ kó yìí jẹ crime scene up to date ó yẹ kí ilé yẹn jẹ crime scene. àwọn èèyàn mo rò pé fílẹ̀ rent dè ní wọn fílẹ̀ rent ilé ẹ̀ wà ń bẹ̀ náà ẹ tó máa lọ gbé bẹ́ẹ̀ àjọ̀nú máa lé kó ń bẹ̀ ni àjọ̀nú máa lé yẹn ẹ tó máa gbé nínú bẹ́ẹ̀ àwọn ọmọ bíi wọ́n wá pa ọmọ yẹn wọ́n wá gbé sábẹ́ staircase ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà gbé sábẹ́ staircase ṣe rí i pé even ọmọ tó ń pè ládùúrà gbé sábẹ́ staircase ṣe rí i pé ìjìnà tó láyé ni ó yìí máa padà wá ó yìí máa padà wá tó láyé ni èdè tó máa lọ́rùn. Tẹ́ ẹ̀ gbọ́ mi, n ti fẹ́ kẹ́ fura sí. Ẹ̀yìn kà bẹ̀rẹ̀ láti ìjọ tí ẹni tán ló mówó lẹ̀ kọ́ sí Mohbad. David ẹ wo láti bẹ̀yẹn ẹ má tẹ̀ sí ìdárúkọ. Oye yín ẹ má sí ìdárúkọ. Ẹ wá wọ àwọn squad tó wà ní WhatsApp group. Kọ́ọ̀dù WhatsApp group yẹn àwọn náà ni wọ́n sáré pé àwọn ọ̀gá bọ́ọ̀ yẹn àwọn nìkan forí ko. Now ẹ wá wo Ìyábọ̀ tó dá WhatsApp group yẹn sílẹ̀ ẹ wo tíìmù àwọn tí ó wà ní WhatsApp group tẹ́wọ̀ bá tó ṣègbéyàwó fọmọ ẹ̀ ẹ wá wo squad àwọn squad tí ó pe ná Mohbad serasio tó ṣe ní Kòròdú same squad lára wọn náà ló gbọ́ fíìmù tí ó ṣe é lẹ̀ tó lóhùn ní sí. mo ti mẹ́rin tó gbówó yẹn lẹ̀. ẹ wá wo ìjọ wẹ́dí ni ọmọ ẹ̀ kí ni relationship actress Ìyábọ̀ pẹ̀lú gómìnà. ẹ wá wo bí Ìyábọ̀ yẹn ṣe gbé omi yẹn pẹ̀lú gbogbo tí gbogbo ayé mọ̀ yìí tó dẹ̀ gbé sábẹ́. ẹ wá wo bí wọ́n ṣe ń fi owó dá so when you look at all these things ṣé gẹ̀ẹ́sì mi apá kan nìyẹn ṣe ti understand òun ló fi jẹ́ pé kò sí bó ṣe fẹ́ rí gbogbo wọn gbìyànjú irú ẹni iná kẹrẹ̀rẹ̀ ẹ̀bọ̀ ẹ̀jẹ̀lẹ̀gá yẹn sọ́ra ẹ̀mí lọ́fìn rà ẹ̀mí lọ́fìn rògbò òun ní gbogbo èdè tí wọ́n sọ pé ẹ bá wọ́n sí wọ́n ní sáàkù same sáàkù yẹn náà ni wọ́n ti yọ lọ́yà tó represent bàbá Mohbad lọ́wọ́ sí. Tẹ́lẹ̀ wo nígbà tó máa sí bọ́ọ̀ yẹn àti ẹ̀gbọ́n Mohbad ó pẹ̀lẹ́ tó mú kurubé tó ń jù sójú olórí. Kí ni kálẹ́ni tó gbé iṣẹ́ yẹn kú wọn tó lè jẹ́ pé bàbá yẹn gbà òun ni òun yẹn sọ pé tí òun bá sọ ohun tí bàbá yẹn ṣe fún yín ẹ bá lè lóko pa. Kò sọ pé ọ̀ lè ẹ bá sọ fún wọn mọ̀ ibi tí blessing yẹn ti rí kurubé tó wá jù sójú olórí yẹn. Same
source náà lè máa surprise náà lè wù mí ẹ̀rọ ti rí tiẹ̀ tó ń parọ́ pé mọ́mí òun ló fún òun ní aṣọ funfun òun ló fún òun kiri kan kó òun jù sóbẹ̀ bọ̀ ó padà jẹ́wọ́ fún yóò ní industry gods ọlọ́pàá Mohbad kò sọ pé nọ́ọ̀sì ló pa Mohbad fún yín báyọ̀ bí tẹ́ bá sọ pé òun yẹn ní ẹ̀bọ lẹ́rù nìyẹn kò sọ pé nọ́ọ̀sì torí nọ́ọ̀sì kì í ṣe industry gods kò ṣòro ni. Only they took him away from me. Gbogbo interview ẹ̀ máa ń yàtọ̀. Gbogbo ohun tó máa ń sọ different interview. Ó máa ń yàtọ̀. Láti bẹ̀rẹ̀ ní tẹ̀tẹ̀lé. Gbogbo agbára tí wọ́n lò. Ṣé ìgbọ́rọ̀ mi? Tí wọ́n fi máa lò. So ibi tí wàhálà yẹn ti wà. Tó jẹ́ pé òun àti bàbá yẹn. Tẹ́ ìgbọ́rọ̀ mi. Àgbọ́yé. Part of their àdéhùn, maybe part of àdéhùn ni pé wọ́n máa help bàbá. Gbogbo owó tó wà lọ́wọ́ ọ̀gá abọ́ yẹn wọ́n á gbà fún bàbá. Ó lè jẹ́ lára tó ṣe compromise fọpọ̀ ẹ̀ náà nìyẹn. Bàtú wá di kó ọ̀rọ̀ tí wá rí bó ṣe rí. Ìyẹn ti rí ìwé. Whatever the case may be, ẹ lè dá lé mi lórí o. Ìbínú yẹn gan nìyẹn gan ṣe ṣe kiri. Gbogbo ọyàn ọmọ yẹn tó gbé síta. Ìtọ́jú tó ti bọ́ sọ́wọ́ àwọn yẹn tẹ́lẹ̀ lọ fi bínú dà síta pé ayé ẹ̀ máa bàjẹ́. Nígbà tó mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá, ó dà sórí ìta wọn. Ẹ wá ní pé ń gáàsọ̀. Kò ṣe pàtì kan nìkan ni wọ́n ti fi àjẹbọ yẹn nǹkan tí bílẹ̀ ṣe jáde ọmọ kẹfẹ́ wáńgù yẹn òun ni agbára tí wọ́n ń lò pé kò sí tó máa ṣe ọmọ gẹ́yìn wọ́n ṣe owó burúkú wọ́n ti ná lẹ́kọ̀ọ́ yẹn lẹ́nu owó yẹn wọ́n lè lọ pẹ̀lú àwọn tó investigate tó fẹ́ àrẹ́sì gbogbo àwọn tó wà ní kéèsì yẹn òun ò ní lọ wọnú presidency òun ni àwọn ọmọ yẹn ṣe jẹ́ tùbí òkú pòpò sí pé ibi ká náwó dé IG tó lọ yẹn àtàwọn tí kéèsì wà lọ́wọ́ ẹ̀ sí ni ọlọ́run ti yọ IG yẹn kúrò àwọn tí kéèsì wà lọ́wọ́ ẹ̀ ṣé wọ́n ti post wọn lọ́wọ́ mi ṣé wọ́n ti yọ wọn kúrò láwo some of them have been transferred from that place tí IG eléyìí bá máa ṣe nǹkan tí ẹni bá wọn sáyẹn lọ kí IG eléyìí náà. Professor àwọn àfààní náà sáàpù wọn yẹn Professor wọn sáyẹn lọ kí IG tuntun. òun ni first artist tó kọ́ lọ kí. so àpapọ̀ tẹ̀gbọ́n náà ti wọlé yẹn. Ìjọ tá àná sọ bọ́ yẹn pé òun ni àìjẹ ọjọ́ kejì. Ọjọ́ tó ẹni pé nọ́mbà wán òkú tiẹ̀ ó wà bẹ́ẹ̀ jọ sí nínú ilé Mohbad gan. Ẹ mọ̀ pé VDM súsáyè fún ni VDM ó súsáyè fún láti gbà yẹn nínà ó súsáyè fún ìbínú yẹn gan ni wiz òun náà ṣe post yẹn pé wọ́n ṣe máa lọ sí ọmọ ọlọ́mọ star wọ́n ṣe sí lóye torí àwọn kìnìyàn bó ṣe lè wúlò nìyẹn ògùn awúrò ògùn kìkì ni. So ti yẹn ló mọ̀ sọ. So whatever the case may be Mohbad máa rí justice but we are fighting a strong battle. Òun lè ṣe ni pé gbogbo àwọn tó ń represent wọ́n ṣe bẹ́ẹ̀ báwọn làwọn ń jà fún justice yẹn gbogbo àwọn ẹrú kúta yìí tó ń bó èmi lórí social media káàkiri yẹn gbogbo àwọn tí ara alẹ́ yẹn tó máa ń lò ẹni pé ọ̀rọ̀ wọn àti Iyabo yìí wọ̀ dáadáa. That's true. Ẹ lọ́sọ̀ pé Yomi ò rí pé gbogbo wọn ti lọ ń jọ APC gbogbo sákùn yẹn gbogbo lọ́jọ́ APC ni. Ẹ tó lọ pé wọ́n mọ̀ wọn lọ́jọ́ APC. The only way oní mo ṣe dáwọ́ ní tí mo ṣe sọ pé mo ṣe call out Ṣèyí Tinubu pé kí ni ìmọ̀ máa lẹ́yìn kò mọ̀ ní tí ọ̀rọ̀ sáà kò máa lẹ́yìn wọ́n mọ̀ ọ́n tó ń ṣe but whatever they do wọ́n fẹ́ wọ́n kọ̀ the truth will eventually establish. Yes o. Torí pé èmi tẹ́mi sọ fún bóyá pé there is a phone forensic lórí King White erégbálẹ̀ ń pè ó dìgbà tí lásìkò bá tó everybody máa jẹ́ tùbí okòpò ẹ mọ̀ lára yìí ẹ mọ̀ pé o tọrọ yìí. Oko pọ́ọ̀pù wọn ń dẹnu bò ní. O gbọ́dọ̀ gbé rí ṣé o fẹ́ dóko ni. Owó pọ́ọ̀pù yà gbọ́dọ̀ dóko. Tábà ti ká pọ́ọ̀pù ti ń gbéra o fẹ́ lala kíbọ̀dì yẹn o gbọ́dọ̀ máa jẹ́ tùbí okòpò. So that is the reality. Àtàwọn tó tún wá ti wà lẹ́gbẹ̀ẹ́ kan àwọn yẹn náà mi báwọn yẹn ṣe rí mo lè ti sọ fún wọn mo ti sọ fún wọn ní presidency mo ti sọ fún national security adviser ohun ọ̀kan gbọ́ ohun ọ̀kan máa gbọ́ mo mọ̀ pé wọn ò jẹ́ fi irú náà bẹ́ẹ̀ sórí òrìlé sùn àfi tó bá jẹ́ pé àwọn ọlọ́tẹ̀
ló wà pẹ̀lú aṣíwájú àwọn ọ̀tá aṣíwájú ló wà pẹ̀lú ẹ̀. lórí ọ̀rọ̀ yìí mo bá bàkan sọ̀rọ̀ mo ní ṣàkíyèsí ṣe mítì náà láwọn máa ṣe mítì mo jẹ́ kí n sa àwọn ọ̀rọ̀ yìí níbẹ̀ ni ó láwọn máa ń sọ ó nígbà tó dọ̀rọ̀ Mohbad ọlọ́ba tó máa lọ dá sí ó ní wọ́n lè gbẹ̀dí lórí ẹ̀ ọlọ́ba tó máa dá sí ó ní wọ́n lè gbẹ̀dí lórí ẹ̀. àwọn èsì ẹlẹ́nu mọ́ tó lẹ́yìn ìgbà kan nìyẹn àwọn yẹn gbọ́ lẹ́nu mọ́. náà yẹ nígbà tí kíndẹ́kọ̀jì ní early 2024 lọ̀rọ̀ tí mò ń sọ yìí o early 2024. àwọn náà ni ìgbà yẹn kò tí ṣe gbogbo information kò lọ́dọ̀ president we send information every ìgbàlẹ̀ ayé náà ẹ bá ti gbàdé tán lórí ìgbàlẹ̀ ni wọ́n rí pé ó dàbí pàṣírí ti wà tó tọ́ wọn. kò ṣe pé wọ́n ní báwọn tó yẹ kó fi lọ gbé kéèsì yẹn tọ́rí investigate l'Abuja. they know these things. kò yẹ kó nígbà kan tí mo kọ́kọ́ wà tí mo lọ lọ́nà kan tí mo sọ pé it's game over. wọ́n rọ́yàn wọ́n mọ̀ pé àwọn ìjọba ló rán nítorí ẹ̀kọ́ wá sábì wò pé kí ló wà nílẹ̀. mo kọ̀ lẹ́yìn fún nítorí pé àkọsí kankan mo lè ọ̀bẹ yẹn súnmọ́ ìjọba Èkó wọ́n sáré lọ báwa sáwò ká lè mọ̀ káwọn náà ti sáré ọwọ́ oṣooju lásán ni wọn ò fi dúró de corona inquest. ẹsẹ̀ ọ̀sán gbogbo ohun tí bàbá yẹn dẹ̀mọ fún tó fi kó kálá yẹn nígbà tó jẹ́ pé àdéhùn ní pé báyìí máa ṣẹlẹ̀ ó wá fẹ́ gbé ráyè ọmọ yẹn wò ní wò pé ẹ̀bẹ̀ yẹn ti jẹun lọ́lápá àbẹ̀yẹn ẹ jẹ́ kí fi náà dúró sí ilé ṣe bá jẹ́ mọ́ nǹkan tó ń lọ ni. kò sí èyí ẹ̀yìn tí mo pé gbogbo wọn yẹn wọ́n ti promise gbogbo wọn ẹnu lé ọmọ àdó lórí dàrúṣà fẹ́ dolórin bàbá náà fẹ́ dolórin dáhùn fẹ́ dolórin wọ́n ti òkú àwọn àdí star bí mo bá ti ṣe ń jẹ star yẹn ohun nǹkan tó da ohun ọ̀lẹ́ wọn ìlara yẹn ti pọ̀ jù ọ́n jowú bọ́ yẹn lẹ́nu kú ni gbogbo bó ṣe wà ní mọ́ṣúárì yẹn kò kọ́ rárá kò tiẹ̀ múfù wọn ọ̀rí wèrè wọ́n ti dé pa ọmọ yẹn ń rí káàkiri ni pọ́blíkì ló ń gbèjà ẹ̀ ń tọ́jú síbẹ̀ yẹn wọn gbéga kò lè jà fúnra àfi tí wọ́n gbé tó bá ṣe mistake sí padà ayé lè wá dìde kọ́ lọ róòkù yẹn òun ló ṣe ń postpone díẹ̀ nìkan postpone fún yẹn ṣé kò ṣe kọ̀ tìjú ni kí Lagos State kọ́ máa handle kéèsì odidi ọdún mẹ́ta àwọn méjì jọ máa gba sílẹ̀ àwọn fúnra yín ibi tẹ́ bá darúgbó sílẹ̀ wáyé tó bá yẹ àwọn sọ pé tó bá yà yín ẹ gbójú kúrò ló kéèsì àwọn wọn ò ní wọn pé public tó ń wò yìí bàbá àwọn tá a tọ́ de lẹ̀ àwọn ló máa sùn. Mohbad lọ́ba mọ̀ kan tí tó ti àṣì. táwọn èèyàn ti ń wá justice ní Nàìjíríà ní Nàìjíríà ti ń tọrọ Ijesha ẹ̀yin ló máa sún náà. àtìgbà tó sọ yẹn ti kú ni public ò lè dá wọ́n lè kọ́kúrẹ́tì public àbí àti dáṣẹ́ àwọn òkú gbogbo ẹ̀kọ́ tó bá ṣe ìgbéyàwó ọmọ ilé ìlà máa gbà ó ti wà ókè àṣejù làlọ́dá justice. ó wà very important. èèyàn ti dákẹ́. dákẹ́ mo láti dákẹ́ dákẹ́. mo dákẹ́ kẹ̀. àwọn òsì mo dákẹ́ kẹ́kẹ́ mi. sí mo dákẹ́ kẹ́ ní àyè o. sọ̀rọ̀ sókè. àwọn èèyàn dákẹ́. sọ̀rọ̀ sókè. àwọn èèyàn dákẹ́ o. gbogbo àìdí àtàwọn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀kọ́ lè orí ẹ̀kọ́ máa ti write out to anybody whether Naira Marley o whether Sam Larry o ẹ bá ti write out pé anybody lọ́wọ́ ló gbé yẹn èèyàn kan tẹ́lẹ̀ ní pé ó sì clear ló clear to me wọ́n ṣe the prime boy ẹgbẹ́ ọdún kù yẹn ẹ bá ti write it out. yes ẹ̀gbọ́n ẹ rántí pé ọmọ prime boy yẹn náà ẹ rántí pé the couple of times I spoke up about the boy I said then màá tuntun sọ again mo ní ọmọ tí ò tiẹ̀ sí nínú ilé nígbà tí Mohbad kú kò sí nínú ilé ó lọ ṣẹ̀wọ̀n kò sí nínú ilé náà kò sí nínú ilé ó lọ ṣẹ̀wọ̀n. ẹ̀kọ́ ẹgbà bíi bábí. ìkọ́ tí mo tọ́ nìyẹn but yet àwọn tó wà nínú ilé nígbà tọmọ yẹn kú àwọn yẹn rìn ọ̀fẹ́ kiri. A lot of people came to my platform that time. Governor, don't say that. Kini ko money? She ọmọ prime boy. I don't know him. I don't give a fuck. But Oto Legamaso, was he in the house when Mohbad was killed? Because obviously the boy was killed. He was not in the house. Oh, they love you. How many more to Bara? I want to know. Yes, now. We don't panic. He was killed. He was killed. Ìgbà tí ọmọ yẹn kú ṣé ọmọ tó pè ń prime boy yẹn
tó lọ ṣẹ̀wọ̀n lọ́fẹ̀ẹ́ ṣó wà nínú ilé? The answer is no. Why tó yẹ pé àwọn tó wà nínú ilé nígbà tí Mohbad kú àwọn ṣe láńgbáláńgbá kiri. Lagos State gan wọn kàn dojú tì yàn. I would even say Nigeria. I would say Lagos State. Wọn kàn dojú tì yàn. Lagos State jẹ́ Pero problem tí Mohbad wá ní finally ti àwọn ló fọkàn bírù Wùmí kó máa sọ pé wọ́n máa ké yára ìlú. àwọn fọkàn ní boy no go kó ní pride boy lọ. Kí lẹ̀ ń sọ báyìí? Bẹ́ẹ̀ bọ́rọ̀ mi. Jọ pé Zlatan tẹ̀wọ́n lórí tó close mọ́jú. Ẹ má dàrúkọ. Mo mọ̀. Ẹ sì rí kẹwàá wò pẹ̀lú Mohbad. Please listen, don't just write here. I know write them for a question. Wanted one person to boss. Kid boss. And who is this? How many kid boss? How many times have I told you? Stop responding to I've told you. How many times would the software? Kèyà ló fún ta ló fún kèyà láyò lò. Ẹ̀wọ́ yẹn. Ẹbí máa gbàdúrà pé kí ẹ gbọ́ mi. Bá ṣe ń bo èṣù yẹn. Kírù mi yẹn tó ló ṣe ṣó. Ṣé o pé sìn? Ẹlẹ́dẹ̀ẹ́ tó ń ti kọ́ máa ṣe ṣó yẹn. Mo tó fẹ́ mú jáde tọ́lọ́ fẹ́ bá mú jáde. Yes, ó gbọ́dọ̀ máa fi ṣó yẹn o. Wọ́n ti ẹ̀ bá mi bú pírẹ́sídẹ́ǹsì díẹ̀. Tó bá mi sọ pé rọ́ọ̀ni pé kò sí tó jọ kó sọ̀rọ̀ sí tu. Jẹ́ nǹkan mo sọ. Yes now. Tó bá ṣe ṣó yẹn gangan ló dáa. Tó bá ṣe ṣó yẹn gangan Èyí ló máa mú. Kóhun náà bọ́ta. Méjì mú. Irú kí n gbọ́ ìsìn yẹn kóhun náà sọ pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá bú àwọn bíbù yẹn, kí lèmi fẹ́ lọ lò tẹ́mi náà fẹ́ fi lòjọ́ pa wọ́n bẹ̀. Mo wá ti fi sábúrò alájọ náà pé ṣebí àwọn wèrè tẹ́ àti ẹ̀ lọ́bẹ̀ tọ́ àrẹ́sì wọ́n ní kò sí tó jẹ́ presidency. Ẹ̀yin tó lè ti àrẹ́sì tẹ́ ti lọ́bẹ̀. Ẹ̀yin náà lè bú wọn pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Kí ọkọ sọ? Kọ́ba ń bú wọn bẹ̀. Ẹ̀rọ káwọn wọ́n bẹ̀ pé ẹ̀wọ̀n wọlé tún pa síwájú. Wọ́n tún lọ bí ẹ̀gbẹ́ tó bá dùn. Gbàgbé pé ọ́nì náà ló pa. Kọ́ba báwọn yẹn ṣe ń bú wọn yẹn. Kọ́bú presidency lọ fẹ́ẹ́ bá mi bú wọn. Irú lọ́yà wò mí yẹn ó ti jáde láti ọjọ́ yìí. Kò ní can you imagine? Ẹ má máa sọ yẹn. Ẹni náà yóò rí jù. Family is lying. Wọ́n ti ṣe yẹn lọ Ẹni sùn dùn. lọ́yà tó wọ ṣé wèrè tó wọ kóòtù kiri tó dàbí nǹkan tó jí gbé kí nítorí ugu yẹn ẹ̀gbọ́n ẹni gọ́sẹ̀. Gbogbo súùtì yẹn ti kó ìlú. Bí nǹkan tó jí mu, ẹ máa gbà súwìtì nǹkan tí yóò máa gbà ọ̀gbẹ́ yóò bí máa gbà. Èèyàn dàbí ìkórìíra. Sàlẹ̀ ẹ̀gbọ́n lọ́yà wò ní yẹn lọ́wọ́ fúbọ̀ láṣẹ àṣà nílé ìyọ̀kọ́ ó wọ súùtì yẹn wọ bẹ̀. Ẹni tó ní yẹn máa yọjú wò báyìí ó yọjú wò. Ìlú yọjú kọ́sá padà. Bí ìlú ṣe yọjú gbùrù lẹ́kọ̀ọ́ wáyé. Èèyàn dàbí ìkórìíra. Ọ̀gbọ́dọ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ jẹ́ ìjàgbé lọ́yà. Ẹ tó ti jàgbé yàgbé lọ́yà. Yọjú lápò lọ́yà. Nínú ẹ̀ jẹ́rí nìyẹn náà. Èèyàn dàbí ìkórìíra. Ẹ mọ kéèyàn jọ ìkórìíra. Tó bá jẹ́ pátọ̀ nínú wa àwọn ètò tí mo máa gbọ́ lẹ́nu. Súùtù ẹ̀ In fact, we should do more of your combination. Ọ̀nà ìjẹni àti yọ̀gbìn. pẹ̀fúmù gidi ni pẹ̀fúmù gidi súùtù yẹn. díẹ̀ ni wọ́n kàn fi ẹ́ ń bẹ̀ ni nà kò síṣẹ́ kankan tó ń ṣe nà. Wàláì, ó lè máa padà síṣẹ́ kankan tí lọ́ọ̀yà ń ṣe. Because owó lọ́ fi ń ṣiṣẹ́. Wọ́n mẹ́ta pé wọn ò ní lọ́yà. Ó jọ ìkórìíra. Ó jọ ìkórìíra. Ó jọ ìjákulẹ̀. Ó jọ ìjákulẹ̀. Ẹ bá ní lọ́yà Kàbírù rẹ̀ tó kọ́ bí suicide lọ́la. Bẹ̀rẹ̀ ní kẹ́ mú ẹ bá mú mi o. Ọlọ́lọ́wọ́ bá mi bá ti yẹ ẹ̀jẹ̀ wọ́n wà ní gbádùn gbogbo wọn. Ọmọ oúnjẹ lẹ́yìn ọkọ̀ bọ̀dá mi. Kò sọ́mọ tó jèrè lẹ́yìn ọkọ̀. Lọ́yà yẹn bá gbọ́ ọmọ oúnjẹ kórìíra. Akọ̀ kù sẹ́kù. Gbọ́dọ̀ kórìíra. Ọlọ́run ní fèrè fún wọn. Ọmọ oúnjẹ lẹ́yìn ọkọ̀. Kò sí gbogbo wàhálà tí ọkọ̀ máa jẹ láyé. Wọ́n ń jèrè ẹ̀kọ́ ìjèrè. Kí lè pe súùtù? Mo ní súùtù yẹn fẹ́ fún mòró. Kóòtù ló ń pè. Kóòtù
kùtù ni. Wúmi yẹn ò tiẹ̀ ṣe èèyàn tó dáa. Kò lè ra blazer. Lọ́yà tó ń dìfẹ́ ẹ̀ ẹni tó tẹ̀lé lọ sí ìlú Àbújá. Ẹni tó ti wọ́n ti promise ẹ̀ pé wọ́n máa sọ di celebrity lawyer ni. Ọ̀fẹ́ ló ń ṣiṣẹ́. Ọ̀fẹ́ ni. Iṣẹ́ lago ṣe kù. Ó máa ṣiṣẹ́ kù ni. Wo ìwọ lọ́yà yẹn ò ní mérè òkòdélé. Làálàá tó ń ṣe lásán ni. Ṣé o jẹ́ ní tó lè lára bẹ́ẹ̀? Bá jẹ́ ìbá tó ṣe bá jẹ́ ìbá tó ṣe. Onídàbà mú ẹ lọ́lágbọ́. Bá jẹ́ ìbá tó ọwọ́ alágbọ́ balẹ̀ ẹ́. Oríṣiríṣi ìyàdá máa bá jẹ́ ìbá tó gbọ́ ọdún láyé ògùn ni wọ́n á lọ ẹ̀ mọ́lẹ̀ ni bí kórópò Ẹ̀mí bá ẹ̀ fà mí mọ́ ń jẹ́ lọ́lọ́wà. Ọmọ amúlẹ̀ lágbọ̀. Ẹ̀mí lẹ́ kọrin mú. Owó ẹ̀wọ̀n kan ní owó ẹ̀wọ̀n lẹ́ ń palẹ̀ níjọ́ mẹ́ta yìí. Ṣọ́mù yín lọ sálọ Èmi máa ọlọ́wọ́ mi lálágbọ̀ máa dé bẹ́ẹ̀. Kẹfọ́ kọ́ fọwọ́ kọ̀ balẹ̀ kọ́ dúró dé mi. ìgbà tó ń parọ́ lórí social media pé ẹ̀wọ̀n ayé mi ẹ̀yìn kan mo ṣe program kan gbà yẹn ìgbà yẹn mo tẹ̀ tí màá bá ẹ̀gbọ́n rẹ̀ mi sọ̀rọ̀ mo ní olórí ibu ni gbogbo yín mo ní èèyàn tó bá ti dìde tó ti ń challenge agenda òṣì tẹ̀ ń gbé kiri tó bá ti ń challenge tí ò bá yín kọwọ́ sínú ìbàjẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ máa mú èèyàn lórí èèyàn burúkú ẹ̀ máa wá nǹkan tẹ́ fẹ́ súnmọ́ lẹ́sẹ̀ bó lórí burúkú discover yẹn náà bó ṣe kí ìtẹ̀lé mọ́lẹ̀ ń gbà yẹn nìyẹn àwa la gbà tẹ̀lé lọ́wọ́ ẹ̀ lórí discover ń gbà yẹn tó ní ẹ ọmọ ẹ lẹ́yìn kò tọ́jú ọmọ ìtẹ̀lé was struggling that time ìtẹ̀lé was struggling lójú ìtẹ̀lé náà he was struggling àwa la gbà lọ́wọ́ discover ń gbà yẹn mo ní this nigga is struggling every man struggles kò lóbòndì kò dàbí eyín tó ń dẹ̀pọ̀ bó kiri tó ń gbọ́ Wọ́n máa dé láàrin 6 months wọ́n ti ń lo jíìpù. Àwọn tá a ti lu costume dem wise a ti lu 10 years. Báwo ni fi 10,000 wá fún sí? Àmọ̀ bá jẹ́ ń kó fáwọn actresses. Evidence wà wọ́n ń kó fún wọn. Ẹyin náà la bá bẹ̀. Bẹ̀lẹ̀ àwọn artist náà bá bẹ̀. A máa rí àwọn báyìí. Wọ́n máa ṣe ìwà ni. Bí ìfẹ̀lẹ́ pa afẹ́ ní stroke. Ẹ̀gbọ́n máa ń gbádùn fún mi. Ẹjẹ́ fọ́nà obìnrin. Wọ́n ti kọ́ lọ́wọ́ sára 100 pounds. Mo fẹ́ sọ̀rọ̀ kan bíbá everybody máa rẹ́rìn but mo fẹ́ ká fi ṣọgbọ́n ni. Ṣé rí bọ̀dá wa lóṣòdì yẹn tó máa ń kó fáwọn actress ẹ̀ máa gbọ́ Keyboards ló sọ pé competition. Ṣẹ́díbọ̀dá wa lóṣòdì tó máa ń kó fáwọn olórí ibu actress yẹn. Ó wá ní ọ̀rẹ́ mi kan tó wà ní industry yẹn máa mọ̀ báyìí òun náà mú mi ẹran yóò báyìí kọ ẹ tóbi ẹ ti máa mọ̀ good actor ní báyìí ẹ mọ ẹ tí mò ń sọ tí ló gbẹ̀yìn orúkọ ẹ tí. Àgàgà in the whole world. Ọ̀rẹ́ mi ní bákan ṣá ọjọ́ kan ló lọ ṣe program kan fún wọn bọ̀dá mi lóṣòdì bọ̀dá àwọn girls lóṣòdì ìṣojú ẹ̀ lọ ṣe fún àwọn ọmọ fẹ́ǹsà. Àwọn abúlé kankan. 50,000 ló mú wálé. Orin náà sọ wípé mo bí olórí gbẹ̀yàn rí o. Bóyá ọ̀tọ̀ gbẹ̀yàn ti rí. Bẹ́lẹ̀ mo jọ ìgbà tó gbẹ̀yàn rí o. Bó ti pàdé ẹ̀rí lọ́dọ̀ Ìyábọ̀. Tó bá ti pàdé ẹ̀rí lọ́nà báyìí rẹ́sọ̀rọ̀tì Ìyábọ̀. Mo bá náwó sí pé àlàyé bá ní mo kàn náwó sí mo ní báwo ni. Ó bá ṣọ́ọ̀kì àwọn èèyàn máa káwọ́ sókè fún ni. Ẹ ṣé bọ̀dá ní gbogbo yìí tàbí kí ni. Mo jù lọ àjọ ẹgbẹ́ ni mo kàn pàdé ẹ̀rí mo bá náwó sí ló bá ó wà ṣọ́ọ̀kì tó gbogbo wọn bẹ̀ sí káwọ́ sókè fún mi ní ṣé bọ̀dá lẹ fẹ́ pè ní ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ó dàbí kí n pàdé ẹgbẹ́ mi tó ṣoríire jù mí lọ. Ṣé tó gbọ́dọ̀ ṣoríire jù mí lọ ìpàdé àwọn akẹ́kọ̀ọ́ àwọn náà fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ṣé ebi ń pàdé ni? Kí ló kàn fún ni? Kí lè rò dé pé lọ́ọ̀yà òjò lọ. Ibù sísí kọ́ọ̀dì tí wọ́n sọ kọ́ máa sọ fún búyọ̀ mo ti ń gbọ́ kéèyàn jọ ìkórìíra. Ìkórìíra ni. Bọ́lá mi ẹjẹ́ sọ fún yín. Ayé ìtìbàjẹ́ lọ́wọ́ oníṣẹ̀ṣẹ̀ bọ̀dá Yomi báyìí o. Ẹ wo bọ́lá mi Ayé ìtìbàjẹ́ oníṣẹ̀ṣẹ̀ ni mí.
COVID medication yìí lòdì. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ jó níṣẹ̀ṣe tó bá fi ifá parọ́ irú wọn máa ń ṣá ni irú wọn máa ń gbé ó fi ifá búra ó jẹ́ sọ fún yín gbogbo ẹ̀dá tó bá fi ìkórìíra kàn lára kò sí bó ṣe lè mọ̀ ṣe láyè kò ní lu. Òun lè ṣe máa ń rí àwọn kan wọ́n wà ní banking industry wọ́n wà ní movie industry wọ́n wà ní law industry couple of industry tẹ́ pé ó yẹ kó jẹ́ èèyàn ẹ máa rí i pé wọ́n ń ṣá málámálá aṣọ wọn á máa gbó black wọn á dẹ̀ máa di brown ẹ ti rí ibi tí black ti di brown kí lọ́ọ̀yà máa wọ sanda. Bọ̀dá mi kọ́ lọ́wọ́ ti gẹ̀ bọ́ọ̀lù oṣù lọ́ọ̀yà yẹn ti gẹ̀ bọ́ọ̀lù tọ́sí lọ́ máa fi ń gbé àwọn wọ sanda black ọmọ tó yọ moot ọmọ tó yọ ìpariwo moot. Ẹ̀gbọ́n ẹ lọ wo bàtà wèrè ọkọ̀ ẹ̀ ti ń kùn. Àwa wọ sanda black socks black ló wá fi gbé adájọ́ ní tètè rí. Ó ṣe Jehovah Witness. Ọmọ tó ti lọ sí law school ní College of Education ló ti lọ sí law school. Abẹ́rẹ́ Ọlọ́run. Ẹ lọ wo ṣòkòtò ẹ̀. Olùdí lọ́yà mọ́dà suspect. Kọ́lọ́yọ̀ rẹ̀ tẹ́jọ́ igbó tako. Ẹ̀gbọ́n rẹ̀ ló ti lọ. Nǹkan tó fẹ́ kẹ́ máa fi platform ṣe lè. Kò lọ sí ilé kò dé lọ sí lọ. Ẹ jẹ́ sọ̀kọ̀ tó máa fi platform ṣe. Ẹ má tẹ́kì ilé ayé gbogbo àwọn olórí burúkú fọ́lọ́wà yẹn serious gan rẹ pé yọ mí kiri kan. Tẹ bá ti sọ àwọn information tẹ fẹ́ sọ ẹ mú gbogbo ètò kọ ẹ fi ṣẹ̀fẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn oníbàjẹ́ láyé yìí? Ẹ̀fẹ̀ lọ yé ti jù. Àwọn ẹ̀fẹ̀ àti àwọn èpè tó ní magi. Ẹ wá lé àwọn èpè tó dọ́ṣọ̀ àwọn èpè tó ní garnishment ẹ bá ṣẹ̀tẹ̀ díẹ̀ ẹ fi èpè bá tí wọ́n jẹ́ èpè tí irú ti já. wọ́n ní ọlájẹ kékeré kan ọmọ àjẹ́ làwọn àjẹ́ tàjẹ́ fílẹ̀ ní olórí ibu ni wọ́n. ọmọ ìlọ́yà ìgbà kọ̀ǹsúmà ògùn làwọn gan ọ̀dà kọ̀ǹsúmà làwọn náà. ṣé o rí ìkẹtọ́ fà wá ọ̀fẹ́ ní àfọwọ́sí. bọ̀dá mi oògùn làwọn gan òfin lálẹ́ púpọ̀. Tí lọ́yà yẹn bá wà bí tẹ́lẹ̀ tí ẹ máa bàjẹ́ ti tọ̀ nǹkan tí òun jọ á ti sá lọ. ìkórìíra ni ẹni tó ní ìkórìíra ó dàbí ẹni tó dẹ́tẹ̀ ni kò sí pancake adẹ́tẹ̀ lè kù láyé kò ní fàáyé. bẹ́ẹ̀ni. ó adẹ́tẹ̀ lọ́yà yẹn jọ ọmọ ọ̀dọ́ lọ́kà olówó ayé àwọn ọmọ ọ̀dọ́ lọ́kà. tó bá rí bí tí wèrè ti ń wú àmàlà mọ́ra àmàlà lóòrùn kálíkà ló ń jẹ́ àmàlà lóòrùn wà á máa sọ ọmọ ọ̀dọ́ lọ́kà tó ní kó máa fọ abọ́ ọmọ abọ́ tó ti tẹ́ a máa sọ wá tún máa sọ. àwọn ọbẹ̀ eléko tó ti fọbọ́ ẹ wọ́n ṣáà bára wọn ṣe máa rí tó ti fọ abọ́ epo ọlọ́kà ó ti fọ abọ́ tílá Wọ́n ṣe wà yìí tó ti ké sí. bí mo ṣe máa dúró pa síbi tí mo wà yìí tí mi ò ní wá àdúrà tó ń ṣe báyìí pé wọ́n lọ́n ṣáà má jẹ́ kí Yomi yẹn yọjú. ìwọ ni pọ́blẹ́mù wọn. Kó kéèsì wa tẹ̀síwájú táìmù tí tó nìyẹn mo yọjú mi ò yọjú kéèsì máa tẹ̀síwájú. àní ẹgbẹ́ Yomi ẹjẹ́ parí náà ni gbogbo àwọn tájọ ọjọ́ rẹ̀ àwọn tájọ lọ yunifásitì o àwọn tájọ sọmọ ta ní early 20s wa tájọ sọmọ ta gidi èyí tó ti jọ̀gá nínú àwọn bí afọ́sísì yẹn ìgbà míì tó bá pè mí lórí fóònù bá ní àbẹ́nẹ́ àti ẹ̀rẹ́ ni kọ petition ń pa ẹ ní ọ̀rọ̀ justice for mobile mo ní àwọn tó bẹ̀ wọ́n ní ìkọ́nù ọba sọ fún mi pé wọ́n wà tí lọ béèrè pé bàbá wèrè yẹn mo ní aláwọ̀ òkú làwa náà owó lọ́jọ́ káwọn náà máa ṣe ti pẹ̀ díẹ̀ àbọ̀ lórí ibu ẹ pa ọmọ lọ́mọ àwa ń béèrè pé kí ló pa ẹ wá ní kékeré kan ẹ wo ẹ bá gbé ẹpọn rú àwa yìí kẹ fi kọ́gi lórí social media kẹ mú picture wa kẹ kàn kíní kan ẹ lọ eré balẹ̀ ń ṣe àwọn tó mú àwa báyìí tó mú èmi bẹ́ẹ̀ náà mọ̀ pé ẹ̀gbọ́n mo burú tí ò dá mo ní kórìíra èmi tí mo yẹ tọmọ kéékèèké I don't like children around I don't like them kálípẹ́ mi ò bímọ nígbà tí mo bímọ ni èmi ò láì kíkẹ́ máa bímọ èmi I don't like children mo ní kórìíra mo dẹ̀ burú so gbogbo àwọn èèyàn kan lọ ní ìlọ́kùnrin mi lọ léèyàn mo ń jẹun ta mi ò mọ tí ọ̀fẹ́ bẹ̀ ṣe ń wò mí torí mo ní kórìíra kí wọ́n sọ pé nǹkan tí lọ́yà yẹn tó fi jọ́ lójú yín nìyà mi.
kéèsì ẹni tó sọ fún yín yẹn o wọ́n fẹ́ sọ di celebrity lawyer pé tó bá ti lè win kéèsì fún Wùnmí o wàá di kinní kan lọ́yà ẹ ló lọ́yà ebi ló ń pa mọ́nàmọ́ná kó ebi lába tiẹ̀ jẹ́ ó ní rí nǹkan jẹ ó máa ṣàlẹ̀ jẹ kú ni. kò lè rí kéèsì bí ìgbà mọ́ náà wọ́n ní lọ́yà ẹ̀ wọ́n ní lọ́yà Wùnmí wọ́n ní àwọn ẹ̀ máa sá ni. Ìgbà ló fẹ́ fún lọ́yà tó sọ ogun tó sọ ìgungan tó ń pè ní bẹ̀rẹ̀ tẹ́ni Fálànà gbogbo kéèsì tí bàbá gbà nígbà tó jẹ yìí sọ ogun tó ìwà ní Ṣàngó Òde èwo ló wí nìrí èwo ló wí bọ́ Fẹlá ṣe ìjọba Olúfẹ́lá ń gi lórí kú dànù ni MK Abíọ́lá jẹ̀bi lọ́yà tó jẹ́ náà nìyẹn èwo wèrè kábàárò tó ẹ jẹ́ ká máa sọ ìwà wa ní problem tó ojú ẹlẹ́gàdàgbàdàgbà bí ojú òkú tuntun wọ́n wá sọ pé lọ́yà tó dún fún Wùnmí òun ló fẹ́ ó ti ya wèrè lọ́yà tó wọ kóòtù kéèyàn má tiẹ̀ pé wọ́n ọ́fíìsì àbí àwọn ọmọ ẹgbẹ́ wọn mú sì máa gbà á àwọn tó sì fẹ́ kọ́kọ́ wọn sì pọ̀ tó. irú lọ́yà yẹn tó bá fi lè gbé wọnú ilé àbọ̀ ọ́fíìsì tí èsì wà títàn ibẹ̀ yẹn máa lọ́kọ́ yìí ni òórùn yẹn ò ní bọ́ta gbọ̀rọ̀ òórùn yẹn ò ní kú ònú lé wà á máa ṣí wíńdò ni wà á ṣí wíńdò lẹ́gbẹ̀ẹ́ wà á bọ́jẹ̀lẹ̀ wà á ní I need fresh air. I fẹ́ fọ ní ti ẹ̀fúra èmi ti sọ́gbà tó múlé lọ́ọ̀yà yẹn ó máa ya sónù court wọ́n máa tó gbé nu court olùdíjọ́ gidi ṣe. láti jọ́ tó ti ṣe kiri kò rí court gidi lọ fún mi yẹn. ta ló fẹ́ fún ta ni ẹ̀gbọ́n ẹ ká gbà wípé àti ẹ̀wù tí wọ́n á ń ṣẹ̀fẹ̀ níbi tá a wà yìí inú ń bí wa but à ń tà láti pàrònú rẹ ẹ̀gbọ́n èèyàn olè rí tó ń ṣèbàjẹ́ láyé yìí tí bàjẹ́ ò ní máa aṣọ máa pọ̀ ni aṣọ máa pọ̀ ni. ìkàbúrú lọ́kọ̀ ṣe wọ́n ṣe ṣèkà. ìgbà tí mo bá bá aráyè gbogbo wọn tó bá dì pẹ̀lú gbogbo wọn ẹ máa bá wọn káànú tẹ bá rí wọn. kò sí tó bá yẹ kí pẹ̀lú wọn. lótú sálágbọ̀n. kò sí. kọ́ńdà prophet IG yìí ṣì máa gbọ́ bó ṣe máa pe IG tí máa bá sọ̀rọ̀ personally mo ò fẹ́ sọ pé mo fẹ́ take time mi ó ní ẹ̀kọ́ tí mo ṣe lọ́wọ́ pé ṣé o tẹ́lẹ̀ sọ fún ọkọ̀ máa ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. Modern suspects in Abuja are now writing petition against activists in Lagos so that they can scan them and silence them. ẹ ṣáfẹ́ bá Nàìjíríà gbé a máa gbé orúkọ yín lọ́bi tí ẹ fẹ́ that's not what they do it's a criminal offence ẹ fi ọlọ́pàá fi máa oppress activists from speaking and expressing themselves. ẹ wá ní kí omi ẹ̀ máa competition kó máa parọ́ burúkú pàwọn èèyàn ó lọ kóòtù ó lọ gba fake judgment against mo lọ kóòtù yẹn mo lọ sínú kóòtù yẹn mo request for case file mo fẹ́ rí tó wà mẹ́ mo ní báwo ní báwo lòrò a flash drive kọ́ lọ́fi sínú pépà wọ́n staple ẹ̀ wọ́n ìrọ́lọ́pàá síbẹ̀ wọ́n rọ́ lọ́yà mi lọ́bẹ̀ yẹn pẹ̀lú ọjọ́ tó pẹ̀lú lọ́yà wòlé jọ́ọ̀jì yẹn sọ pé sáfù yọ̀ fábí o ẹ má gbé ẹ rábì torí gbogbo tẹ̀ ṣe àwòrán iṣẹ́ wá sọ fún wa pé ẹ̀rí sáfù déèlì kò lọ́wọ́ agbọ́dọ̀ sáfù ẹ̀ ẹ̀ sì publish ẹ pé wọ́n ní kó má dàrú kan òun sínú newspaper. ta ló sọ fún yín bá sáfù yọ̀ fábí iṣẹ́ yẹn bá sáfù ẹ̀ ṣèbí bẹ́ẹ̀lì fún ló bá sáfù ẹ̀. bẹ́ẹ̀lì fò tí padà wá bá wọn kó sọ pé òun rí yọ̀ fábí sáfù kóun sọ pé ó kè substitute service kílẹ̀ tí wọ́n sọ pé ó ti wà àwẹ̀ ẹ̀ mọ́ olódùbọ̀ ẹ̀ ti sọ̀rọ̀ pa báwo ni fẹ́ràn mi ò tọ́ lò sọ mo tún wá dé inú bẹ̀ mo rí case file mo ní kò sí tọ́sí kọ́ sáfù mi wọn wá sáfù mi physically kó padà sí ọ̀rọ̀ jọ́ọ̀jì wọ́n bèrè pé o substitute service o àárí ọ̀rọ̀ sáfù sí ní last known address o ẹ fún aláìka sáfù ẹ̀ newspaper o àbí anywhere kò sí inú case file yẹn mo fáìlì tó wà kóòtù ẹ̀ ti káàkiri sórí Facebook web mo ní kébi dákẹ́ kí n bá darúkọ ta ni kí ló dé fẹ́ darúkọ ẹ̀ ṣọ́ọ̀ṣì ní kí mo bá lè ti kú ni. orúkọ lórí social media ìgbà tí mo bá di kú ṣé wọn sínú ilé tàbí ní dárúkọ wọn Ọlọ́run ọba ti ya wọn jẹ ọmọ àṣòfò ní gbogbo ewu tó wà. dárúkọ prime boy òun dárúkọ prime boy tí prime boy tó fi ní oṣù mẹ́rin. lẹ́wọ̀n ọmọlọ́mọ àwọn ẹbí ẹ̀ ṣe làálàá kiri tó lọ sẹ̀wọ̀n kan tí ò mọ̀ àwọn olórí ìjọ tí mo tẹ̀ wo oníṣẹ́tọ́ ní ẹni kan má dárúkọ ẹjọ́ yìí mo ṣe ṣó kan èpè mo fi rán ọgbọ́n níṣẹ́ ṣé mi máa sọ pé gáì kan orúkọ ẹ̀ máa pé àti Iyabo Ojo àti Tótó Díkẹ́ o àti tó ń pè ní wèrè arọ ìdìkan àti gbogbo èkó lòun máa bá mi bá ti ya yín jẹ́ èyí tẹ́ sí WhatsApp group tẹ́bí da ogun ẹ̀rù ẹ̀ ń ṣe èrè ni kọ́ máa porúkọ yín kẹ̀ nínú orí social media. wicked word
níbi tẹ́tí ṣàgbé same social media tẹ́tí ṣàgbé kò ní ẹ̀ ní ṣe oríire àbórí TikTok iná kọ́lẹ̀ tí ṣàgbé kọ́ má dárúkọ yín kẹ̀ ọmọ kú sínú ilé ẹ̀ à ń bèrè pé kí ló pa exercise rẹ̀ ọmọ kú sínú ilé ẹ̀ à ń bèrè pé kí ló pa ẹni ẹ̀ lọ́ngbẹ́ jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọ́dọ̀ dárúkọ yín yẹn mọ́tò ló máa pa kú sí kí ló pa ẹni ẹ̀ lọ́ngbẹ́ jọ́ọ̀jì tó fún yín ní àṣẹ pé èèyàn kò gbọ́dọ̀ dárúkọ yín yẹn mọ́tò ló máa pa àbólórí ibu ni bọ́n ṣe pamọ́ bá lọ ẹ máa pamọ́ jọ́ọ̀jì yẹn àbólórí ibu ni kọ́ má dárúkọ tèmi orúkọ wèrè wo orúkọ táwọn ọmọ gọ́tà ń tọ́ ń pè kiri orúkọ táwọn àwọn onígbàná ń pè kiri ẹ ní ṣe oríire ọmọ kú sínú ilé ọmọ tí òmò ń pẹ lọ ṣẹ̀wọ̀n 4 months prime boy tí òmò kan pẹ ó lọ ṣẹ̀wọ̀n 4 months àkáǹtì oníkan pẹ lọ sí. 4 months tẹ́ ẹ̀ sọ yẹn kò ń ṣe kó wà ní correctional facility o police detention for 4 months. nǹkan tí mo sọ nìyẹn náà. is equivalent to almost a year and a half ní normal prison. police cell for 4 months. police detention for 4 months. nínú yàrá tí o ti. under which law ìyẹn ti ṣẹlẹ̀. under which law. ẹ̀wọ̀n burúkú tó ń lọ tó fi fàwọn ẹlẹ́ni síbẹ̀. 4 months. káwọn ẹ̀rọ ọwọ́ ìmọ̀ náà ni. 4 months in police cell but I born Yomi 4 months in police cell really without federal or state provision o àwọn òbí ẹ̀ ló máa gbóúnjẹ lọ o wọ́n lọ máa check ẹ̀. kò sí provision yẹn ní police detention. nǹkan tí mo fẹ́ràn ni ẹ̀ mo ní without federal without state provision. báwo la yẹ máa ń wẹ̀ police cell nìkan. àwa ti lọ sí sẹ́ẹ̀lì dáadáa bọ́sẹ̀ wẹ̀ ibi táwọn ṣu sí náà ni kúrò ní àrò gidi ni omi ò gbọ́dọ̀ sọ síta bẹ́ẹ̀ ni Jesus àìmọye sẹ́ẹ̀lì ìní nàtòdé. sọ lórí burúkú rí ẹ sọ tó bẹ́ẹ̀ kí lọ fèsì alágbọ̀n nílé. Jésù ògúnlákà yé o. ìdí ẹ̀ máa àwọn ògùn ìṣe slow àwọn ògùn tàbí bá sọ ṣe slow. ìdí ẹ̀ máa gbogbo tó dé ni. olórí burúkú làwọn bí ẹ máa pọ́n fúrọ̀ sẹ́gbẹ́ kan ni. Jésù polisi bí ọmọ tó fẹ́ ṣe fún ẹni wọ́n máa ní kán tiẹ̀ mọ́lé wọ́n wá lọ gbé géètì ẹ̀ kán tó fẹ́ ṣe fún ẹni yẹn. ọlọ́run jẹ́ yọ yín pé ẹ̀gbọ́n ọlọ́run yọ yín pé tún jẹ́ aláṣọ ti ṣọ́kù. aláàbí ìyẹn ló wà lọ́rùn ẹ̀ ìyẹn ló wà lọ́rùn ẹ̀ lóye kò escape ẹlọ́bìnrin tó jẹ́ tún jẹ́ aláṣọ. bẹ̀rẹ̀ prison ẹ̀ kọ́ ni pé mo kọ̀ bọ́ tàwọn kò bẹ̀rẹ̀ sí pé wùmí ọmọ tó da ni wùmí yẹn prime boy yẹn ti lágbírí jù I'm sorry gbogbo yìí máa pariwo pé ayé ti bàjẹ́ ọ́. wọ́n ti bàjẹ́ ẹ̀jẹ̀ rí yẹn. Yomi ti bẹ̀. nínú ẹ̀ bá ṣẹlẹ̀ everybody máa give up nínú àbílẹ̀. ebele ìtumọ̀ ṣe ń yà fún wọn nìyẹn tí mo jẹ́ kọ́ níbi mú wọn ní sínú sẹ́ẹ̀lì torí ọba tí máa dúró àní ìkànnì ọ̀sán kọ́wọ́ ọba jẹ́ fún mi tọ́wọ́ ọba lọ jẹ́ fún mi kọ́ bẹ́ẹ̀ kàwọ́ gbogbo ọwọ́ ẹ̀ náà wọ̀ náà. nǹkan lọ́wọ́ ṣe nìyẹn. wọ́n ti wádìí olúwẹ̀. géèrè máa lọ gbé tiẹ̀ wọ́n á lọ gbé géè méjì géè méjì náà máa gbé tiẹ̀. káwọn bá tọ́ṣọ̀ mi wọ́n máa hàn síta pé wọ́n lù mí. ẹ ṣé olùkọ́ wọ́n wá gbé ọkùnrin tó máa jẹ́ pọ̀ bóyá. kí ló fi láti àkókò ní òbí yẹn gan kí ló fi láti àkókò ní mọ́bò lẹ́fọ̀. olùwẹ̀ ọba ẹgbẹ́ sọ́mú ìṣí bá ọ̀nà mú ìṣọ́ ọ̀nà mú ilẹ̀ ṣé ní mo bá ti ṣe kí ló ṣì wà. orí ìyá ẹ̀ ló yọ ẹ̀. èmi nígbà tí bá yọ sọ̀rọ̀ lọ́rì kan kọ́jọ́ tiwa lọ́rì kan wọ́n ní ká jọ sọ̀rọ̀ ó ṣẹ́rù lẹ́fọ̀ olúwẹ̀ sẹ́mi ò nígbàgbé sọ́ọ̀lù rẹ̀. kò yẹ arígbọ̀dá Yomi tẹ bá bọ̀ tà sí prime boy yẹn ní kẹ́ kọ́kọ́ bá mi fún jẹ tẹ bá ti bẹ̀ mí tán prime boy yẹn ní kẹ́ fún jẹ màá kọ́ ni prime boy ayé ẹ̀ máa bàjẹ́ ni. ẹ mọ̀ pé wẹ̀rẹ̀ kan náà ẹ̀rí wẹ̀rẹ̀ kan náà tó da ice cream sóbò tó ńlá ògò ni àmọ́ obìnrin tó ńlá nu wọn. mo ti gbọ́ yín mẹ́nu mọ́ ni ìyẹn ló pè ní mẹ́nu mọ́. mẹ́nu mọ́ rẹ̀. bẹ́ẹ̀ rọra káṣẹ́ wo. tẹ̀rí ògùn aṣẹ́wó ní láì fìtura yìí vitamin ni bóyá kankan sí òbò tó gbé wá vitamin ni lọ́dọ̀ tiwa àwọn tá ti dógùn abọ́yá wèrè. àná máa ń sọ bóyá tó bá sí gbẹrẹ wá bá mi pé o fẹ́ ṣe nǹkan sóbò òbó ẹ̀ máa dó pa. àní ọ̀fẹ́ ló bá dé. máa dó ẹ̀ pa ni.
àdóparí máa dú ẹ tó wà lọ́wọ́ pò sí nǹkan sí mi sábẹ́ wá fún mi máa dú ẹ wọ́n ló máa fá. wọ́n ń gbólóṣó fáwa àwa la máa lọ ń gbólóṣó fúnra wa gbogbo àwọn ọmọ tó dà sọ́nà àwa la máa lọ ń gbé wọn fúnra wa bá sí óbò fún gbogbo nǹkan tó bá wù kẹgbẹ́ ẹ lẹ́wọ̀n àwa la máa lọ ń gbólóṣó fúnra wa kò sí nǹkan tó kọrọ àwa yìí kò sí nǹkan tó kọ bóòsì gbogbo bẹ́ẹ̀ pa ọ̀pọ̀ tẹ pa ọmọ Mohbad yẹn ní nísìmí ewé ojú omi ò ní nísìmí ewé ojú omi ò nísìmí ní nísìmí àwọn olóbùkún èèyàn wọ́n fẹ́ kí everybody máa support wa nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. This is the situation of things in Nigeria. Glorifying evil, praising evil, wọ́n wá normalize evil. Ọmọ kú sínú ilé ẹ̀ gbogbo àwọn wèrè tó wà nínú ilé nígbà tọmọ yẹn kú kò sí tó ti wà ẹ̀wọ̀n lé ó yẹ kó wà lẹ́wọ̀n dì sí tọrọ kéèsì ẹ ṣe lọ lọ́wọ́ tó bá jẹrẹ pé lọ́ọ̀yà wọn ó wá gba bẹ́ẹ̀lì wọn ó yẹ kó máa gbadé lọ kó yìí máa lọ kóòtù dì sí kó sì máa lọ rìpọ́tà ara wọn station torí kéèsì ẹ ṣe ń go on. àwọn olórí burúkú èèyàn wọ́n tiẹ̀ ti ń ṣòótọ́ lórí kéèsì yẹn ṣe wọ́n ti nígbà tó ti ń gbèrú spending tó ti gbèrú wọ́n ti rẹ́dà ṣiṣẹ́ wọ́n tún náwó burúkú ni àwọn oníṣẹ́ wọn ló ń ṣiṣẹ́ yẹn kò yẹ àwọn oníṣẹ́ wọn ló wà láàrin wa àwọn tó ti compromise náà wọ́n ò sì yẹn tí ẹ̀ mọ̀ ẹ̀ríṣẹ́ wọn ti compromise ẹni gbogbo wọn sọ̀rọ̀ ń pàgbà tó tọ́gbọ́n omi ẹ̀ wọ́n mú l'Àbújá wọ́n àwọn tó ti compromise náà compromise ẹ̀ wọ́n ní agent tó súnmọ́ wọn tó lọ pé ẹ má bàa dá sí o wọ́n ti owó délé ẹ̀ dákẹ́ pátápátá ẹ má sọ̀rọ̀ pẹ̀ rárá wọ́n dákẹ́ straight ni ó yẹ èlò lọ́wọ́ wọ́n dákẹ́ ni èlò lọ́ ń fún wọn. àwọn ará blọọkì yóò bára blọọkì àti sìmẹ́ntì mélòó yà bàbá mi tó bá dé bá ra epo símọ́tò ara epo bí ọ̀sẹ̀ mẹ́ta. èyí tó ra mọ́tò nínú wọn èyí tó kunlé ẹ̀ nínú wọn èyí tó mọ blọọkì nínú ẹ̀ mọ́tò tẹ ra yẹn ló máa pa yín èyí tó mú ilé tẹ̀ fi kọ́ ìlú máa wó pa yín. àṣẹ wa ògiri tẹ fowó yẹn kùn tẹ fi péńtì ó máa ṣí pa yín alapa ní. àṣẹ èyí tó bá lè fi tó fi oúnjẹ fọmọ ó máa bẹ̀rẹ̀ sí ní bójú ọmọ ọdún mẹ́ta náà bẹ̀rẹ̀ sí ní tuberculosis. ọmọ tó máa ní kwanu àwọn gan fúnra wọn jẹjẹrẹ òfin wọn lẹ̀ lọ́rùn jẹjẹrẹ òfin wọn lẹ̀ lọ́rùn àrùn jẹjẹrẹ ló máa bá mi bá ti ń jẹ tó lórí burúkú nìyí. àtẹ̀yìn ẹ̀yìn àgbàlagbà obìnrin tẹ bímọ tí ń sínú ilé tẹ ń gbàdọ̀ kírímọ̀dé tẹ ṣe ẹ̀yìn ẹran sunsun ẹ̀ ní gbádùn ẹ̀yin olóbùkú àtẹ̀yìn ọkùnrin wèrè náà tẹ́ pé ipod kí lè fi bóra tẹ́tẹ́ tàbí eégún núgò tó lórí burúkú ní àárín yín tẹ́ bàbá jáde wọ́n ń jẹ́lọ̀ sí ẹni wèrè kan náà jáde lẹ́yìn jẹ́ mẹ́ta ẹ̀ wọ́n ní wọ́n ń jẹ́lọ̀ sí Ìyábọ̀ ni ó dẹ̀ ń ṣoríire jù wọ́n lọ oríire gbó ń lọ patí lójoojúmọ́ kò yé mi oríire gbó ń lọ patí ẹ̀jọ̀ kò yé èèyàn ń lọ patí lójoojúmọ́ iṣẹ́ àkọ́ ló ń ṣe ni is that not what she does for a living? èèyàn lọ party lójoojúmọ́ is that not what she does for a living? Mọ mi nìkan pé òní entertainer she's an entertainer. èèyàn lọ party lójoojúmọ́ she's just an entertainer now so it's okay for her to go to parties every time so why making it look like mo lọ party lójoojúmọ́ yẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn. ìbò nínú ẹ̀ inú òdù kankan. nǹkan tí mo sọ náà nìyẹn tó torí pé lọ party lójoojúmọ́ yẹn ìyẹn túmọ̀ sí pé inú ẹ̀ ń dùn. wọ́n fake ẹ̀ ní gbogbo àwọn oníṣẹ́ta ẹ̀ kò sí tó lè trust ẹ̀ láti bí sọ. àbọ̀ ti trust ẹ̀ ni tí bá gbọ́. ṣèbí Nàìjíríà ni àwa alábòsí especially Yorùbá àwa adẹ́gbẹ́ alábòsí ni wá. eku ni wọ́n máa jẹ́ ilé ẹsẹ̀ bá wọ́n tún máa fàtẹ́gùn sí. àbí kò ṣe Nàìjíríà sí náà àbí kò ṣe àwa Yorùbá yìí náà. ṣóun gan ọmọ yìí wọ́n sọ WhatsApp tó ti ṣí lórí òun tán rojú ẹ̀ ṣóun gan ọmọ yìí WhatsApp tó ti ṣí. ó tà ní ṣóun gan ọmọ yìí WhatsApp tó ti ṣí lórí òun tó analyze gbogbo wà tó ń wù. ẹ jọ ẹkú òǹdí ìdìdò eré ọmọdé ni ẹkú òǹdí ìdò àwọn tí wọ́n ń jẹ́ èèyàn gidi àwọn tẹ́gbẹ́ ìkórìíra wà lára wọn ẹ̀yin náà wúru lọ́yà mo wo lọ́yà yẹn títí bá bíi tiẹ̀ mọ́kàn ti fẹ́ sọ mo ní ibo ló ti lọ rí ilé ìbá ẹ̀ torí gúrugùru yìí
mo ní bóyá kid boss tiẹ̀ ló bá wọn yọ lọ́ọ̀yà. Kid boss. Èmi lọ́hùn. Mo ní ìgbà tí mo surprise ó ní jẹ́ kid boss. No. I don't even. Mi ò tẹ̀ kí n gbọ́rọ̀ ẹ̀ bí mo bóyá mo gbọ́rọ̀ rẹ̀ rí. Bóyá mo ti play ẹ̀ rí létí mi. I've never been under his voice. Tó bá rí kinní náà lẹ́ẹ̀kínní. Ọlọ́run mọ̀jọ́ tó jẹ́ bí ó dàbí àdòtọ́jú sí ní brave Mohbad. Bẹ́ẹ̀ni tó gbé àdó yẹn. Ó máa fapá jánu sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé láti ìgbà tí Nàìjíríà ti dàrú sí condition tá a wà yìí, ó láwọn kan tó bá ní kó ṣe DNA test, taste bud testing, ọjọ́ ọlọ́jẹ tọ́kí gbẹ̀yìn, ìdí inú wọn 2023 ní ìmí 2022 níbi tí tọ́kí wọ́n dé. Tó bá ṣe test taste bud fún bọ̀bọ̀ lọ́ọ̀yà yẹn, oṣù kéègùn ni bàbá bá ń bẹ̀, result oṣù kéègùn ni. Result oṣù kéègùn. Kí ló ń jẹ́ oṣù kéègùn? Ẹja kíká tó máa ń kiri yẹn náà. Ẹja ò lẹ́mi. Ó ti bá ẹja yẹn bulẹ̀. Flyboy yóò sọ̀rọ̀ ní. Kéègùn àbí òkè. Oṣù kéègùn. Ṣé Flyboy? Ókè oṣù kéègùn. Flyboy yà. Èmi rẹ̀ wọ́n gbọ́ yìí. Lọ́yà ìyàwó ọ̀rẹ́ ẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ dákẹ́. Family matter yìí là ń sọ̀rọ̀. Oṣù kéègùn. Èèyàn kan ló ń kan tún wọ́n. Ẹ wá là ó. Wọ́n lè fi kéègùn yẹn tún wọ́n. Ẹ ṣáàyè fún mi ẹ ní lọ́ọ̀yà tí mo lò. Ọmọdé bí ẹgbẹ́ kóra yín kò ń bí. Ìyàwó rẹ̀ ẹ yára pé wọ́n invite mi jọ wedding. Mi ì mọ̀ gbà tó ṣógbọ́n ara wọn pọ̀. Wọ́n invite mi fún kankan. Mi ì mọ̀ gbà tó ṣe introduction tó ṣe anything. Ìkómọ́kọ́. Mi ò mọ̀ ọkàn. Èmi kọ́ rí picture kan tọ́jọ́ wọ́gìrì tí ó jọjọ. Òun ló máa ní kó máa pè é. Òun náà ló máa ní kó máa rí. Èmi náà fura sí i. Ọmọ rèé lọmọ ẹ̀ torí mo bá lò lè fẹ́ ṣe irú kan báyẹn kó má pè mí. Ọmọ yẹn ya rèé gan. Àlejò tó ṣẹ̀ ti parọ́ mẹ́rin yẹn bẹ̀rẹ̀. Wọ́n ní kébì wá wo fídíò ní. Wọ́n ní kébì wá wo fídíò ní kọ́mándì. Ó lè mi blọ́ọ̀kì wọn. Ṣé wọn náà tó ṣe ogun fídíò wọ́n lọ blọ́ọ̀kì fún rẹ̀? Ṣé ń gẹ̀ẹ́tì? Ó ṣe lọ blọ́ọ̀kì fún rẹ̀ bó ṣe tó rí. Flyboy olórí burúkú ọwọ́ ọ̀gbẹ́ tó fẹ́ ṣe introduction ìgbà tó ń sẹ̀tì ọ̀ tó fẹ́ pa ọmọ bọ́yẹ máa pè ẹ́. Àjẹsẹ̀ mi ò tẹ̀ wọ́n gbà mí kàn máa wo tẹ́ǹtọ́ lóyún gan tẹ́mi máa ṣe é lọ gan. Ètò àkọ́lọ́ rí view once lóyún yẹn ẹ̀kan ni mo róyún náà mọ̀ rí yẹn oyún view once. So lẹ́yìn ìgbà yẹn mo kọ̀ ọ́ bí wọn mú ọmọ wọn kò ní kàn ti bímọ wọn kò ní kàn ti ṣe kankan. So kò yé mi mo mọ̀ bí wọ́n ṣe introduction gan mi mọ̀ anything mo tẹ̀ ọ̀rọ̀ bí afọ́tò shoot Viewers. Ìgbà tó jẹ́ pé Mohbad gangan ló lọ́mọ rí. Mohbad ní ẹ̀rọ olùgbé. Wọ́n lè ní ìdí ẹ̀ náà. Ó ní Joseph máa bí fẹ́ Marita máa bí Jésù. Ó ti sọ Mohbad lọ sí sọ. Àwọn ẹ̀ kí gan-an ọlọ́run mọ̀ tó gbá mọ́nú gbọ̀ndàdúmọ̀ fi ìbọn ló máa bẹ̀. Òun náà ni àbí Maria máa bí Jésù a máa ṣe bó ṣe wà kò ní séwu. Ó lóun lòun lòdò yẹn. Òun lè péjà tó bá wù ú. Òun lè sì kó ṣe gbogbo ẹ̀. Mi ti ẹ̀pọ̀ níkọ. Ọlọ́dà rí sí o. Ẹ̀sìpádà, ẹ fẹ́ sọ kankan. Àwọn ẹ̀ kára gan. Ó ká o, ẹ má jà tọ́ra wa o. Àbí Sergeant yìí, I think he's new here. Sergeant Roger. Oh, Sergeant, do you want to say something? Yeah, Yomi, good evening, good afternoon, good morning, wherever you are listening to this conversation.
conversation. Like, I saw Yomi, that's why I came into this place. Man, listen, Yomi, I don't know you. You don't know me. Honestly speaking, wallahi, you're a legend. I swear to God, those are the kind of people. Thank you. Thank you, sir. We need people like you around us, wallahi. You are a fighter. You are a gladiator. I swear to God. You fight to the last day, man. You have been with this guy for ages. You keep trending because of this guy. You keep fighting for justice. The Nigerian justice is shit. From the Mohbad case to Ijesha, Iyabo Ojo, you can see the system is broken. There is no law in my country. It's so sad. On the Mohbad case, by now, what you said was true. Everybody that was there, that witnessed, that knows, should be in detention by now. The crime scene was tampered. The crime scene, everything, the crime scene was nothing. Everything was gone before they even started the investigation. And the innocent nurse now she's serving prison for just being a nurse. But those guys that did bad, they know themselves. I'm not here to support what Baba Ijesha did, but let's follow the evidence. Let's follow the evidence where it leads us to be. Some people use power to hijack the whole thing. You understand? I keep that video on and on and on and on, and I just look at a security in Europe will do his investigation, will give you the good result, whereby the Nigerian police could not even give any tangible result of the conclusion. If you say this person defiled this girl as underage, and the truth are coming out, the best set is coming up, whereby somebody have been poking her all this while. So why not you start from somebody? I don't know what was blessing Endgame. Sorry, guys. I don't know her Endgame. Because the princess, princess, I don't know her Endgame for doing what he did to this guy. Whereby you know that somebody was poking her already. The girl's statement said it all. But whatever that guy did to her, whatever that guy did, Baba Ijesha did to that girl, that lady, to make her forgone the other two people and pick on this guy, so she will meet her Waterloo one day. One night and night. She will surely meet her Waterloo one day because I mean, this is personal, to be honest with you. Premeditated. And to be honest with you, Yomi, I really commend you, wallahi. I really commend you. To be honest with you, I've been following you. You are a gladiator. Maybe if I can have a friend like you, wallahi, the sky is my limit, wallahi. Wow, I'm honored. Thank you so much. Thank you very much. I don't understand Yoruba much, but I will be listening to you guys. Thank you very much. Thank you so much. God bless you so much. God bless you. Thank you. Yeah, Bene, it's okay. Thank you so much, Mo ti fẹ́ gbọ́rọ̀ sí ìjákulẹ̀. Mudu Ekpe. Sergeant, I forgot to ask you, Sergeant, which part of Nigeria are you? No, I'm from Kano State. Oh, I've not been to Kano. I'm from Kano, but I reside in Ireland here. I reside in Dublin here. Oh, okay. Actually, I will not turn in naughty. You can send me a DM, I'll pick it up. No problem. Inshallah, I'll do that right now. Not all Northerners are extremists now. But you don't know. Not all Northerners are extremists now. No, all of them. I personally love them. Yeah, I'm everywhere. I'm everywhere. Back in the days, if you remember back in the days when we were still young guys, like I don't think my secondary school days I spent my holidays in Kano. I only follow my friends around. Wow. I will follow them to Lagos, Port Harcourt, and to be honest with you, back in the days, my friend's parent, I am their priority. Wow. They want to give me the best. And
when I'm coming back from Lagos to Kano from our school back in the days, the parent will do the same shopping they do to their children and do the same thing to me. My parents are supposed to come to the school and you have a very open heart then. Oh no, man! I've been on the street. I've been on the street everywhere, south, where. Yeah, that's the only way you can survive. So unfortunately, now I moved to Ireland. Now I've been here in Ireland now for almost 23 years. Like, so when I see those kind of attitude, mentality of some people back home, I just look and laugh. Are those people human? Like, where is the justice for the common man? Where is the justice? These are the type of people I like to engage with. Not those charlatans. When you're trying to correct these people, listen, this is how it's been done. My mentality and your mentality are not the same again. I've seen things that we took for granted. We just overlook. We don't overlook things here. They follow the evidence where it leads to. They follow the evidence. The proof. Everything will be sorted out. But if you have the money, you have every power. You have the money, you have the connection, you have every power to oppress anybody. So where is the justice for the common man? There's no justice. There was a guy one day, he insulted me on Twitter, called me all sorts of names. And people were telling me, you don't need to petition, just give somebody money, they will pick you. I said, I don't do that where I come from. I don't do that. I want to follow the justice, what the justice said. I'm going to put a petition. I'm going to send my address. My address is in Kano. They're going to pick him up from Lagos. They will bring him to me in Kano. Then we'll start the case there. So if the family has the money to be flying from Kano to Lagos for his case, fine and good. Abi now, they are coming from Mecca. So you see, you are doing it by the book. You are not oppressing. You are not using connection. If it's connection, I know people that know people. It's a phone call. Wallahi, they will pick him up. Exactly. But I did my petition. I put my address. I'm not in Abuja. I'm not in Lagos. My address is in Kano. So bring him to Kano. We'll start the case there. Exactly. That's how you resign. Now that's the law. You are domiciled in Kano. That's it. But you see, what that woman, I don't know her end game, to be honest with you. And she was on IG. Is it IG again? That the guy will be, Baba Ijesha must be arrested. Man, they don't do double jeopardy in Nigeria. I don't know anywhere in the world that do double jeopardy. She knows. She's trying to brainwash her gullible followers. It's not well done. The fact remains that, my dear brother, the other guy that was arrested, my concern is this. You want justice for the girl, right? The girl, during investigation, point to somebody that this person has been having sex with me. And another thing that should have made this princess angry is that, for heaven's sake, I just arrested my colleague. He is in police cell. The same guy that returned back home. So you went back to have sex with her. This princess is not angry about that. You don't get what I'm trying to say. You expect that. There is something. Anybody that sees princess fighting on that girl, you will not want to touch that girl in the next 1 year. Yes. She's meant to be angry that Jesus. So despite you see me fighting all my name on social media on this same girl, you still have the effrontery as my neighbor to have sex with the same 14-year-old. Now, when police now arrested this guy, Princess and Iyabo Ojo, they made sure they paid all the media. They didn't talk about it. And the worst part is that when the guy was now bragging that I did not have sex with a 14-year-old, if they charge me to that court, I go reveal everything, including the giveaway you used to do. I will reveal everything and the real age of that girl. Before we could say Jagro business, we thought we won't teach police and government their work. Maybe they have the case file. That's the picture of the guy at Baba Ijesha in the same case file. You can imagine a DPP officer seeing the statement of that guy, see the picture of it, and they still overlook the guy. They didn't charge him to court. And Princess, Iyabo, all of them, they kept quiet about it.
Because if they say anything, Yomi, if they bring that guy up, the guy will reveal things. You understand me? And that will contradict Baba Ijesha and Blessing's narrative. And she will be in deep mess. And those people surrounding her, pushing her, they're all going to be in trouble. And it will sue Lagos State government. Oh, that's police. That is, yeah, see, when I read your, I saw your write-up today on Facebook. I swear to God, yeah, my first instance is Lagos State first. I will drag Lagos State. When I finish dragging Lagos State, Iyabo Ojo, Secretary, is it Secretary you call her or Secretary? Whatever they Are you serious right now? Are you sure you are now something? So you know all of this. I hear this. You know, she went this one. You went this one are fighting. I'm laughing. She's secretary. Somebody tell you that he there for street. He says, this is what there for street. It's not it's in Nigeria. It's only from it's just so sad. Like it's just so sad that guy went through. They dehumanize that guy. They just kill that guy every time. They messed him up. You said police has to set camera for somebody that doesn't know where you live. Justice will prevail. Now. Justice will prevail. The truth will come out one day. To be honest with you, of course, they will feel regret one day. They'll start attacking each other and they will open up themselves. Yes. No, they've started now. The tone said it is true. They said about Ijesha up. She now lied against the police. Police will still come out for her and say, "Hello, which police will ask civilians to go and set trap?" That is that one that we go use to drag that stone shortly. They must provide the police that gave princess instruction that okay, send your address to Baba Ijesha, or you put camera and put the girl beside Baba Ijesha. Since then, now the police asked them to do that. That means police were there to monitor the setup. That one is a scripted mad person. That they told, she's a scripted mad person. People just don't. The problem with Nigerians is we don't pay attention to people's behavior. Yeah, I think that's one thing about them. She's in UK. I think she's in UK. Yes. She insulted me one day on Twitter, and I call her that you are a benefit sconger, and ever since then she doesn't come near me again. Because you're a benefit sconger. You can't be living in a country. Because she knows you know. She knows you know. But what I heard is that if they take her to court, they don't like no mental certificate. They say they carry a go court, they will show mental certificate. I don't know. Actually, that. Oh, thank you guys. It's finished. Everybody, good night. Yeah.